Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tá a bá wà. Déètì èní ní 15 June 2025. 15 June 2025. A kú ọdún àwọn bàbá wa lénìí, ọdún àyàbò lágbára Ọlọ́run. Olúwa ti fi ṣorí ẹ̀ nídìrò ẹ̀yin bàbá wa. Ìkúṣẹ́ ìran wa o. Ire wọlé dé, ọlá wọlé dé, òmìnira wọlé dé, àjàwé olúborí. Ẹ̀rín ló kù sẹ́ gbogbo ọmọdé àrà, jẹ́ ká jọjọ́ ijó ló kù wá kú. Ire wọlé dé, ọlá wọlé dé, òmìnira wọlé dé, àjàwé olúborí. Ẹ̀rín ló kù sẹ́ gbogbo ọmọdé àrà, jẹ́ ká jọjọ́ ijó ló kù wá kú. Àyájọ́ ọdún kan gbàgbọ́ lórí adélé wọlé. Yorùbá nation tí a wà, ire wọlé dé, ọlá wọlé dé. Ẹbọ tí kórè dé, ire owó, ire ọmọ, àtàlàáfíà, àti jáwé olúborí. Ire wọlé dé, ọlá wọlé dé, òmìnira wọlé dé, àjàwé olúborí. Ẹ̀rín ló kù sẹ́ gbogbo ọmọdé àrà, jẹ́ ká dojú ìwà kù. Nigeria is not a nation. Ẹ káàbọ̀ máa wá ìwàlẹ̀ wà adé ẹkú iṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni o, àmàdùgbà ti ṣẹ́gun ọ̀tá. Olúborí ti kẹ́bùn Ìborí ẹ̀ka rẹ̀ káàsán kalẹ̀ ẹ̀já ká bá ṣe ètò wa, ẹ káàbọ̀ sí ètò wa. Ire ti wọlé dé bá wa wò. Bẹ́ẹ̀ ni o, ìbùkún ni fórílẹ̀-èdè wa, democratic ló kù wá. Má jẹ́ ká jọjó ijó ló kù wá kù. Dun, dun, dun. Dun, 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 dun. Ajagun àti àṣẹgun, Èmi ayọ̀. àti jàdá ṣẹ́gun àti ti ṣẹ́gun. Olúwa pẹ́ fún wa kí o ṣubú, kò sóhun tó lè borí ìyà wa. Àṣẹ́gun ni wà, ọmọdé àgbà, wà ní ṣẹ́gun, gbogbo ọmọ Yorùbá. Ọmọ ìgbìyànjú wa, Ọlọ́run dé wọn lábẹ́. Àṣẹ́gun lọ, àwọn jù àṣẹ́gun lọ. Torí pé aṣẹ́gun làwa ṣe ń yọ, pé aṣẹ́gun gbogbo ẹ̀tọ́ èyípo. Lẹ́kìrì aṣubú ní àwa ìdíje, gbogbo ọ̀rọ̀ ilẹ̀ wa yóò jẹ́ tiwa. Àṣẹ́gun ni wà, gbogbo ọmọdé àrà, wà ní ṣẹ́gun, gbogbo ọmọ Yorùbá. Gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run dé wọn ládé, àwájú àṣẹ́gun lọ. Ẹ káàbọ̀ sáà bàbá Ṣọlá Òṣùjúìgbé, ẹ káàbọ̀ orílẹ̀-èdè Yorùbá ti dúró. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká máa ṣe ètò wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ ti Elédùà. Olúwa ti ṣe ìtọ́ fún wa, tẹ́lẹ̀kọ̀ ló ṣe. Àwa ti jagun ṣẹ́gun. Ajagun ṣẹ́gun, ajagun ṣẹ́gun. Àjàgùn ṣẹ́gun, àjàgùn ṣẹ́gun. Ẹ jẹ́ máa ṣẹ́ tọ́pọ̀ kó lè go viral. Olúwa ti ṣẹ́gun fún wa náà, tẹ́lẹ̀kọ̀ ló ṣe. Bàbá ẹ̀fọ́ ẹ kú oríire.
olórí àjẹlẹ ẹ kú oríire gbogbo èèyàn Yorùbá àwa ti jagun ìdílé ṣẹ́gun tókù a kú oríire o. oríire tí ẹ wà a kú oríire gbogbo ìran Yorùbá nílùú Èkó nílùú Ìbàdàn nílùú Ọ̀yọ́ ẹ̀fàyà àkọ́jí ẹja máa ń ṣe pẹ̀lú sí wa. Èkìtì ní Oǹdó gbogbo Ọ̀yọ́ a kú oríire Nàìjíríà. Ẹ má jẹ́ àgbàgbé copy and paste tá à ń ṣe ní ọmọ Yorùbá ni mí pé ìlú ṣọ̀kan Nàìjíríà we Democratic Republic of Yorùbá a sí ní ọ̀dọ̀ wọn mọ́ o àti yọ kúrò nínú ẹ̀tàn òfegè tó gbé kalẹ̀ o sórí ilẹ̀ onílẹ̀ o àti ìlú ṣọ̀kan Nàìjíríà o àwa Democratic Republic àti láàrin wọn mọ́ o ẹ má jẹ́ àgbàgbé copy and paste tá à ń ṣe àti flyer tá à ń fi pẹ̀lú ẹ̀ sí gbogbo social media ajúṣe fún wa tẹ̀lé tún screenshot ẹ̀ padà sílé tọ́ba tó rí ẹ̀ tá tún screenshot ẹ̀dùnmọ́ra máa fún wa ṣe o ibi tí bàbá fẹ́ kó dé elédò ọbọ òkè ájú débẹ̀ o ẹ káàbọ̀ sáàrin wa today déètì ní 15 June 2025 ajúṣe fájà máa gbádùn rẹ wà lọ. Never be a nation is a colonial arrangement. Nigeria kò ní ṣèlú rárá. aṣẹ́gun ṣẹ́gun Nigeria kò ní adúpẹ́ lọ́wọ́ bàbá wa olórí Adélé Màó àti ẹ̀yìn Adélé àti gbogbo ìjàjà ìpínlẹ̀ ṣẹ́gun. Yorùbá tuntun happy Father's Day to you all. Olódùmarè ti ṣí wọn ní pọ̀kúrò. Àti aṣẹ́gun ìjàjà ṣẹ́gun ṣẹ́gun. Àti borí ọ̀tá. Àjà ṣẹ́gun. ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà ọba àìkú àìṣà àdìbàjẹ́ tó ṣe ohun ńlá fún wa tí ò jẹ́ kí ojú kó tì wá tó sọ máa wọn táwa dòfo tó gbogbo mọ àwọn níbi lórí wa òfo ló já sí Elédùà ọba òkè agbọpẹ́ wa o àìkú àìṣà àdìbàjẹ́ ọba tó lọ kọrin késekése kọrin ọba tí kò lálàfígbé obìnrin kí ọba tó pọjọ kúdà Ọlọ́run tó ṣàánú àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n tún lẹ́nu níbẹ̀ báyìí o àwọn bàbá wa tó jẹ́ pé àìmọye nǹkan ló ti sọ wọ́n dì tán ìfẹ́ kí wọ́n ṣe bí bàbá fún wa Ọlọ́run á bá àwọn ẹni bí jẹ́ lórí wa Ọlọ́run ẹ ṣé o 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 táwọn bàbá wa yìí máa jẹ́ bàbá fún wa lọ tí gbogbo agbára bàbá tí wọ́n àwọn olórí burúkú tí wọ́n ti gbà lọ́wọ́ wọn tí wọ́n Ọlọ́run ti bá wa dá padà Ẹlẹ́dàá ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé adúpẹ́ o adúpẹ́ ọjọ́ ẹ̀ní o adúpẹ́ fún àwọn bàbá wa tó wà láyé ara wọn adúpẹ́ àwọn tó ti dàgbà tó ti lọ adúpẹ́ àwọn tí kò yẹ kó lọ tó àwọn olórí burúkú bìtìkọ́ yìí tó pa nípa aṣọ Ọlọ́run Ẹlẹ́dàá adúpẹ́ kó ti bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rí Ẹlẹ́dàá adúpẹ́ pàwọn tó kù ògo tó wà lẹ́yìn àtàrúgbó wọn á tún dàgbà sí Olúwa tún mọ̀mọ́ dídì kọjú sí wọn ṣe lóore ni láìjẹ́ tó fi ọjọ́ kọjọ́ fún wọn àtàwọn ìyá wa màmá mi dúpẹ́ lórí ti dàbí gbogbo abiyamọ àtàwọn bàbá mo Bọ́lájí Aláwálé Akínọlá mo ahó á tún bá fọjọ́ kọjọ́ fún yín àwọn tó dẹ̀ tún kéré wọn ní sọ́kàn àwọn náà ọjọ́ àtúmọ̀ akọ́jọ́ fún wọn ní lágbára Ọlọ́run lágbára Adẹ́dàṣọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́ bàbá atófaratì adúpẹ́ ọjọ́ tí àwọn adélé máa wọrí kò wẹ́ṣẹ́ wa dúpẹ́ lọ màmí dúpẹ́ lórí ti Abíọ́lá ọmọ ẹkúṣẹ́ òdùmọ̀ adó ti yín o ẹ jókòó báyìí máa rí oore àdáfíà tí bẹ́ẹ̀ ṣe fẹ́ káwọn ọ̀dọ́ rí bẹ́ẹ̀ ló ṣe máa rí màmá mi náà ẹ jókòó báyìí ẹ máa rí ògùn náà lágbára Ọlọ́run màmá mi àmọ̀rẹ́ tó lọ́wọ́ àfìdí àmà lágbára sí ni màmá mi ọmọ Jésù àmà lágbára sí ni o màmá mi ẹkúṣẹ́ ìdílé Yorùbá People ti Democratic Republic àmọ́ lórí àmọ̀rẹ́ tó lọ́wọ́ àfìdí ìyá àmà lágbára sí ìyá ni wúrà bàbá ni jígí ẹkúṣẹ́ òyà mi adúpẹ́ bàbá àmọ́ Bọ́lájí Aláwálé Akínọlá ọmọkọ̀rẹ́ bàbá ẹkúṣẹ́ o ẹkúṣẹ́ dùnmọ̀ adó tí láṣẹ ti Elédùà ọba òkè o lágbọ́dọ̀ lọ́run ẹni àlànà fáwọn tó rí kọjá lọ sí gbogbo oríkọ wa nípa jáàjáà ẹ ti wọ́bẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ sí máa gbóhun rere ṣe lórí ilẹ̀ wa gbogbo àwọn ẹni bí a ti wá wọn àrí wọn mọ́ àtàwọn adélé tó kùn ìdùnnú àárọ̀ gbogbo yín lágbára ànífi kọ̀ọ̀kan tó wọ́n ṣàwátì nígbà táwọn adélé wa tẹ́ bá worí kò yín lágbọ́dọ̀ lọ́run àwa dúpẹ́ lọ́wọ́ màmá wa náà nítorí olùrànlọ́wọ́ lẹ jẹ́ ṣé o ìyá wa ìdùnnú àdó tì yín o láṣẹ ti Elédùà ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́ ẹkúṣẹ́ ànífi ń ṣàwátì nígbà táwọn adélé wa worí kò wá dúpẹ́ lọ́wọ́ kìnìún dúdú bàbá akínyìn o ẹkúṣẹ́ ẹ̀rọ wa o àjọṣe fún yín bàbá o akínyìn ẹkú ọdún ìní o ọdún àyàbọ̀ o agbọ́dọ̀ lọ́run ọmọ bíbí ni ní kí bá a tó ń bí ṣọlá ọmọ mi tí èmi lórí bí ṣọlá
lágbọ́rọ̀ lọ́gbà táwọn adé bá wù àní fi ń ṣàwátì ẹ̀ ní ṣìjẹ́ ní ṣìmẹ̀ ní ṣìlẹ̀tẹ̀ láṣẹ tí lédò ọ̀bọ̀ òkè àti gbogbo Yorùbá ní wọ́n ti sẹ́ẹ̀bù wọ́n yín bàbá àbẹ̀ Èdùmàrè adó tì yín o wà ní fi ń ṣàwátì bàtà adé ló bá orí kò àtàwọn ìyá wa náà wọn ní fọkànnù wa ṣàwátì o lágbọ́rọ̀ lọ́wọ́ gbogbo tá à ń pín náà copy and paste náà ibi tí wọn bá fẹ́ kó dé elédò ọ̀bọ̀ òkè á fẹ́ ẹ̀rọ àfi débẹ̀ lágbọ́rọ̀ lọ́rọ̀ Olúwa ti bá wa ṣàṣeyege yìí náà gbogbo ẹni tó bá nínú òun dùn kó forí sẹlẹ̀ kó kú tuẹ́tuẹ́ Ọlọ́run ẹlẹ́dàá tó fara tì jẹjẹrẹ tó pupa wá dúpẹ́ lọ́wọ́ gbogbo kan ní ó ṣe ń sọ fetí ọmọ aráyé fó tó jẹ́ ìdíná Yorùbá bíi ti democratic Yorùbá ti gbogbo àgbà Ọlọ́run mi wọn olùjẹ́ olùgbọ́ nìkan bí kò ṣe olùṣe rere ẹ̀tọ́ ènìyàn láti dúró pa sí pèpè dandan sẹ́ẹ̀ wọ́n ti ń ṣiṣẹ́ bí kò síṣẹ́ bí mọ́ láti ti lédò bòkè o ìdùnnú afagbára kún agbára fún wa kò ní rẹwà kò ní sú wa o àwa dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá wa gbogbo kan ní lọ́mọ máa wà ṣé àwọn bàbá wa ìwàlẹ́wà dé ni bàbá wa Ṣọlá Ògúnjùgbè àbáwọn bàbá wa ìwàlẹ́wà ìwà àwọn mi ti gbọ́ wọn Láìwọlá Òdúwẹ̀mímọ́ ẹ kú iṣẹ́ o àti àwọn tó yìnbọn lọ́nà àtàwọn silence watcher Èdùmàrè dó tí yín obìnrin tí ó dẹ̀ tẹ́lẹ̀ tà kò ní tán bẹ̀ láṣẹ tí Olódùmarè ọba òkè o àtàwọn tó yìn máa bò wò ájúṣe fún gbogbo wa o nínú ọkọ̀ tó ka tó rí mi o díẹ̀ ló kún màmá ní ọ̀nà ọdún yìí ní 2025 kò ní yẹ má jẹ̀mọ́ Ọlọ́run ní kò lè yẹ lórí wa gbogbo àwọn táwọn aláma wá tà nírí wọn mọ̀ Èdùmàrè túbọ̀ bá dúró ti gbogbo yín lágbọ́rọ̀ Ọlọ́run ibi ò ní wọlé tọ̀yìn nígbà tó gbé bá dé ànífi kankan ní wa ṣàwátì láì fi kíní ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò bàbá gba òwe àwọn bàbá ńlá wa kówe jẹ́ àwọn bàbá ńlá wa wọ́n ní láì fi ọ̀pá kọ̀lọ̀kọ̀lọ̀ péjò so ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá olórí adélé wa bàbá wa Bọ́lájí Ọláwálé Akínọlá tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ nípa ti àwọn ọdún àwọn bàbá wa àwọn bàbá lálùbáríkà kan nínú ilé tó lọ́wọ́ ti bá dá padà fún wọn sí gbogbo àwọn olórí burúkú yìí tó wọ́n fẹ́ jẹ́ káwọn bàbá wa kó wá dàbí pé wọ́n ń ṣe bàbá fún wa tójú ti tì wọ́n báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹja gbóhùn bàbá wa Adélé kólúwa kó bùkún fún bàbá wa Bọ́lájí Ọláwálé àti gbogbo Adélé tó kù àti democratic republic Yorùbá ní àṣetí Elédùà ọba òkè ẹ jẹ́ ká gbọ́rọ̀ àdúrà ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ìran wa ẹ jẹ́ àwọn oníṣẹ́ mi ti fi sí bíbá ẹ̀dá mi ti fi sílẹ̀ síbí má bínú o bí ọ̀bí mi ti fi sílẹ̀ síbí sílẹ̀ bí ó dẹ̀ ti kúrò ẹ jẹ́ tó ṣe ń gbà yẹn. àjùṣe fún wa ẹ jẹ́ ká máa pètò yìí kò ní sú wa o kò ní rẹ̀ wá láṣẹ ti Elédùà gbà táwọn Adélé bá wọrí kò ní fi ẹnì kọ́kọ́ báyìí ní fi wá ṣàwátì ò lágbọ́dọ̀ ló máa júṣe fún wa lódà fún lélẹ̀ torí ẹ̀ ni mi anthem ti wà bẹ́ẹ̀ torí ẹ̀ ni mo bẹ̀ láti anthem lẹ́nu today's date is 15/6/2025 tó wá bọ́ sí ọjọ́ àwọn ọdún àwọn bàbá wa. Ìṣọ̀kan àti òmìnira, ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọgbọ́n òwúrọ̀dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo fi ọpẹ́ àti ìyìn fún Elédùmarè, ọba adẹ́dàá àwọn aṣẹ̀dá tí ó dá gbogbo wa sí di ọjọ́ òní, tó sì ṣe ọmọ Yorùbá lógo pẹ̀lú ààbò rẹ̀ tó péye àti àánú rẹ̀ tó wà títí láéláé, tó sì fi ṣe àtìlẹ́yìn fún gbogbo àwa ọmọ IYPDRY tó sì yọ wá kúrò nínú oko ẹrú ayérayé
títí a fi di olómìnira ní tòótọ́ láàrin gbogbo ìran aláwọ̀ dúdú tó kù, èyí tí a fi di orílẹ̀-èdè ní tòótọ́, orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Kí Ọlọ́run Olódùmarè kó gba gbogbo ògo rẹ̀ pẹ̀lú àṣẹ tèdùmarè. Mo kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYPDRY káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ bá wà wípé ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá. Ẹ sì kú ìdúróṣinṣin fún orílẹ̀-èdè àwọn baba ńlá wa. Yorùbá bọ̀ wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ àfi ẹni tó bá ṣe é dópin. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìfọkànsìn orílẹ̀-èdè àwọn baba ńlá wa. Gbogbo yín, gbogbo wa la máa rere ń bẹ́ẹ̀ láṣẹ tèdùmarè. Mo wá kí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún gbogbo iṣẹ́ akíkanjú tí wọ́n ń gbé ṣe àti ìtàn ti ṣe sẹ́yìn, tí wọ́n sì dúró gẹ́gẹ́ bí irinṣẹ́ ọwọ́ Elédùmarè láti darí gbogbo ìran ọmọ aládé káàkiri gbogbo àgbáyé, tí iṣẹ́ wọn sì ń tẹ̀síwájú, tí wọ́n sì ti ṣe àṣeyọrí iṣẹ́ fún gbogbo ìran ọmọ aládé. Mo kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun. Kí ààbò Ọlọ́run kó péye lórí yín, ẹ̀yin àti gbogbo ohun tó ti ara ṣe ti Èdùmàrè. Ọjọ́ òní yìí jẹ́ ọjọ́ àìkú, ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025. Ọjọ́ òní yìí jẹ́ ọjọ́ tí a ń ṣe àjọ̀dún ọjọ́ àwọn bàbá káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo bàbá ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá nílé lóko àti káàkiri gbogbo àgbáyé wípé ẹ kú àjọ̀dún ọdún àwọn bàbá, nítorí wípé ẹ̀yin bàbá jẹ́ òjìji Olódùmarè ní ayé àwọn ọmọ. Bàbá ni òpó tó múlérò, bàbá ló ní ọkọ̀ tó wà wá sílé ayé, ìyẹn awakọ̀ tó wà wá sílé ayé. Láìsí bàbá kò lè sí olórí. Gẹ́gẹ́ bí ọkùnrin, bàbá ni olùpèsè, olùgbèjà, ẹni tó ń ṣe aláàbò fún ìdílé. Bàbá jẹ́ ẹnìkan pàtó tí a máa fi ń júwe ilé ara ẹni, tí a dẹ̀ máa fi ń mọ ìran tí olúkálùkù ẹ̀dá ti wá láyé yìí. Bàbá ni jíkí fún gbogbo ọmọ, tí wọ́n sì dúró gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún gbogbo ọmọ àti gẹ́gẹ́ bí aṣáájú. Mo wá ń jọyọ̀ lónìí pẹ̀lú gbogbo bàbá ní orílẹ̀-èdè mi Democratic Republic of the Yorùbá wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀ láyé níbikíbi tí ẹ bá wà lágbàáyé. Kí ọdún èyí kó san yín sówó, kó san yín sọ́mọ, kí ó sì san yín sí àlàáfíà. Bàbá àìkú, mo kí gbogbo ẹ̀yin bàbá lẹ́ẹ̀kan sí wípé ẹ ò ní kú, ẹ ò ní nù ọ́, ṣùgbọ́n ẹ máa gbélé ayé ṣe rere. Wọn kò sì ní fi ire ẹnikẹ́ni yín ṣe àpélé o láṣẹ ti Èdùmàrè. Ẹ kò ní pàdánù ọmọ, ẹ kò sì ní pàdánù aya, ẹ kò sì ní pàdánù dúkìá kankan bó ti o kó kéré mọ́. Gbogbo làálàá tí ẹ ti ń ṣe láyé kò ní já sásán o láṣẹ ti Èdùmàrè. Kí Ọlọ́run túbọ̀ fún gbogbo ẹ̀yin bàbá ní Democratic Republic of the Yorùbá ní okun àti agbára tí ẹ máa fi lo ilé ayé yín. Ọwọ́ yín kò sì ní kọ ìsàlẹ̀ àpò. Ẹ máa rí ná, ẹ máa rí lò. Gbogbo àdáwọ́lé yín ó máa yọrí sí rere o pẹ̀lú àṣẹ ti Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ àfi ẹni tó bá ṣe dópin. Mo máa túbọ̀ máa rọ gbogbo àwa ọmọ IYPDRY wípé kò jìnnà mọ́ tí a máa wá ṣe àjọyọ̀ wa, tí gbogbo ayé máa wá wò wá, máa wá rí wa wò bí ìran, nítorí pé oore tí Ọlọ́run ṣe àwa ọmọ aládé kò ṣe fẹnu sọ. Kí a kàn máa jó, kí a sì máa yọ̀, ká máa dunnú lókù báyìí. Irinṣẹ́ Olódùmarè, màmá wa mú wa, wọ́n ti mú wa débùté ayọ̀ wa, tí a sì ti di aṣẹ́gun báyìí. Gẹ́gẹ́ bí màmá wa mú wa ti ṣe sọ tẹ́lẹ̀ wípé àwọn kan wọ́n fẹ́ máa yẹṣẹ́ Olúwa wò, wípé àwọn lè dí wa lọ́wọ́ iṣẹ́ wa, ṣùgbọ́n òfútù fẹ́ tẹ̀ ọjọ́ kejì ọjà òfo. Wọ́n kàn ń ṣe lásán ni. Ta ni ẹni náà tó lè dáṣẹ́ Ọlọ́run dúró láyé àwa IYPDRY èyí tí ó ti di orílẹ̀-èdè tí gbogbo ayé ń dúró dè? Kí a bọ́ sínú sẹkẹtíríàtì wa, kí a sì bẹ̀rẹ̀ iṣẹ́ wa lóníràbájì gan. Nítorí náà,
mo fẹ́ kí ẹ jẹ́ á dúró wa ṣinṣin kí a túbọ̀ máa fi ọkàn wa sin orílẹ̀-èdè baba ńlá wa lọ nítorí wípé ní sáà tí a dé yìí mo fẹ́ kí ẹ jẹ́ á máa ṣe ìpalẹ̀mọ́ wa lọ nítorí pé ọjọ́ àjọyọ̀ wa máa lárinrin tí gbogbo ayé á gbọ́ tí ọ̀run á mọ̀ gbogbo àwa tí a dúró ṣinṣin nínú Ọlọ́run nínú ìmọ́lẹ̀ Olúwa Ọlọ́run Elédùmarè tí a ti gba òmìnira jáde nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ Ọlọ́run Olódùmarè tí a sì dúró lórí ìpilẹ̀ṣẹ̀ mímọ́ blue template tí Ọlọ́run gbé fún màmá wa Mua ìyẹn blueprint wa mo wá gba gbogbo ẹ̀yin ọmọ IYPDDR wa orí gbogbo wẹ́bsáìtì wa méjèèjì www.democraticrepublicoftheyoruba www.democraticrepublicoftheyoruba.iyp.com kí ẹ lọ fi orúkọ yín sí kalẹ̀ tó wà lórí rẹ̀ gbogbo iṣẹ́ tí ẹnikẹ́ni bá yàn láàyò ó wà níbẹ̀ tó sì wà nípele ìwọlé dé kí ẹnikẹ́ni má ṣe jáfara bí ẹ bá ṣe kọ́kọ́ wọlé síbẹ̀ ni a ṣe máa dá yín lóhùn nígbà tí a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ wa ní oníràbájì gan tí a bá ti wọ sẹkẹtírìà à ń kì í à ń sà wọ́n ní ọ̀mẹ́ni tó kú gbogbo àwọn tó ń jẹ̀gàba lórílẹ̀‐èdè wa Democratic Republic of the Yorùbá pátápátá ní kò lè ṣe wa lọ nítorí náà ẹ kú faradà ìgbà kí ń báyìí díẹ̀ ló kù tí a máa wá jẹ́wọ́ tí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá àtàtà jẹ́ tí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yìí máa fi tán tí àwọn tó ń jẹ̀gàba máa fi di àfihẹ́yìn tí egun fi aṣọ tí a ò lò wọ́n mọ́ títí láéláé gbogbo ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá àtàtà ẹ lọ máa ṣe ìgbáradì tó le gan sílẹ̀ nítorí àkókò ò sí mọ́ láti máa wújọ́ kankan mọ́ ní gbogbo ilẹ̀ adúláwọ̀ èyí tí a mọ̀ sí Áfíríkà ilẹ̀ Yorùbá ló máa kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ tó gba òmìnira ní tòótọ́ nítorí náà Yorùbá lákọ̀ọ́kọ́ lẹ́yìn Ọlọ́run Elédùmarè bí a bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé sí oríkọ̀ iléeṣẹ́ wa kó tó tó ọ̀sẹ̀ mẹ́ta oúnjẹ máa wọlé ní tabua pẹ̀lú ààbò tó péye ní gbogbo ibodè wa nítorí náà ẹ lè máa fọkàn yín balẹ̀ gbogbo ẹ̀yin ọmọ IYPDDRY tí ẹ wà nídàálẹ̀ lókè òkun àti ibikíbi lágbàáyé ẹ lọ máa di ẹrù yín sílẹ̀ ìpè máa dún láìpẹ́ yìí ẹ kàn máa sùn ẹ kàn máa jí ẹ ó sì gbọ́ wípé a ti wà lóríkọ̀ iléeṣẹ́ wa pátápátá nítorí náà kí ẹnikẹ́ni wa má ṣe fi bíbọ́ṣọ aláìbọ̀ bí olè lóru ni o ẹ jẹ́ kí a máa ṣe ìgbáradì sílẹ̀ láàárín ọdún péréte sí àkókò wa yìí orílẹ̀-èdè Yorùbá máa di orílẹ̀-èdè láàárín gbogbo orílẹ̀-èdè lágbàáyé tí ògo ẹ̀ tàn kárí gbogbo ayé màmá wa Mua wọ́n ti ṣe àṣekágbá iṣẹ́ tí mímì kan ò sì lè mì iṣẹ́ ọwọ́ wọn Ọlọ́run Olódùmarè ó ti dé iṣẹ́ wọn ládé ṣé àánú ni àrígbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ màmá wa Mua lẹ́yìn ìgbà tá a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán ní òrèkóòrè nítorí wípé láìsí màmá Mua kò sí ìran ọmọ aládé mọ́ o nítorí nǹkan tí àwọn ọ̀tá fẹ́ gbé ṣe tí Ọlọ́run sì sọ wípé àwọn ọmọ aládé a kò ní parun tí Ọlọ́run sì fi ipasẹ̀ màmá Mua gba gbogbo ìran ọmọ aládé là ẹ jẹ́ kí a máa kún fáyọ̀ kí a sì máa dunnú nítorí a ti di orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá mo fẹ́ tún rán wa létí lẹ́ẹ̀kan sí wípé iṣẹ́ pọ̀ fún gbogbo àwa IYPDRY gbogbo ohun tí a bá dẹ̀ máa gbé ṣe ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ó máa jẹ́ àrà ọ̀tọ̀ èyí tó máa yàtọ̀ sí ti bí àwọn yòókù ṣe àwa kò ní gba ara láràdá bí kò ṣe ara tiwantiwa ara tó máa dáńtọ́ tí gbogbo àgbáyé máa fẹ́ jíwò òun ni ara tí orílẹ̀-èdè Yorùbá máa dá o nítorí náà iṣẹ́ wà fún gbogbo wa o ọmọ ọ̀lẹ nìkan òun ni kò ráyé wá ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá mo sọ eléyìí mo dúró ná mo wá tún kí àwọn bàbá lẹ́ẹ̀kan sí wípé Happy Father's Day ẹ kú àjọ̀dún ọdún àwọn bàbá tí ó bá máa fi di ọdún tó ń bọ̀ ó máa lárinrin jù báyìí lọ lórílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá kí Ọlọ́run kí ó bùkún
màmá wa mua kí Ọlọ́run kí ó sì bùkún IYP ti DRY Democratic Republic of the Yorùbá lẹ́yìn Ọlọ́run. Ògo adúláwọ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, a fi bàbá wa Akíọlá Ọmọkọrẹ́, a fi kí gbogbo bàbá Èdùmàrè tó ti ṣe yín lórí. Àwọn ẹni bí wọn tún ní san yín di ìròmọ́ láṣẹ ti Elédùà. Bàbá wa gbóhùn wọn tó sọ̀rọ̀ fún wa pé iṣẹ́ pọ̀ ní yanturu pé ká máa lọ múra sílẹ̀. Gbogbo àwa tẹ́ pé wọ́n ti sọ fún wa pé ká lọ forúkọ lẹ̀ àti ti lọ ṣe iṣẹ́ ìran wa ní ká lè dúró tán fún ìran wa. Káwọn òyìnbó pé ṣé òyìnbó kó má máa rò pé àwọn ni àwọn làwọn nǹkan tó kọ́ lọ́dọ̀ wa tó wá lò lé wa lórí. Jẹ́rí bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká gbárùn pé ọ̀nà kété táwọn ẹni bá worí kó oúnjẹ yanturu ni. Jẹ́ pé ààbò tó péye ó wà pẹ̀lú wa. Ṣe rí nǹkan. So ẹ jẹ́ ká dúró tán fún ìran wa. Á jù ṣe fún wa o lágbára Ọlọ́run. Gbogbo àwọn bàbá wa Èdùmàrè á bá wa dúró tì yín o. Ẹ̀ní nọ́kọ̀tọ́kẹ́ tó rìn mí o. Láyọ̀ àtàlàáfíà la máa fi ṣe ọdún tó ń bọ̀ lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ẹ jẹ́ ká wá ká ti màmá wa alálùbáríkà ìyá ni wúrà bàbá ni jígí. Ẹ jẹ́ ká ká ti màmá mi alálùbáríkà ìyá ìwé ìrọ̀rùn ló bá dé. Lẹ́yìn Ọlọ́run Elédùmarè Yorùbá ní àkọ́kọ́. Màmá ìran Yorùbá ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá mua kí gbogbo àwọn bàbá tí wọ́n jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of Yorùbá ní òní ọjọ́ àwọn bàbá ọjọ́ àìkú 15/06/2025. Ẹ ti rí màmá náà kí wa o lágbára Ọlọ́run. Ìyá ni wúrà bàbá ni jígí. Màmá wa ẹ pẹ́ fún wa o, inú wa dùn, ayọ̀ wa kún o, ìdí náà Yorùbá people àmọ́ lóore o. So bàbá wa dẹ̀ jẹ́ kó yé wa àwọn ọ̀dọ́ ká sáré lọ síbẹ̀ àtàwọn bàbá wa pé ká lọ ṣe kí ni, ká lọ forúkọ lẹ̀, ká lọ ṣe kí ni, ká lọ fi orúkọ wa sílẹ̀, details wa ká lọ ṣe kí ni, ká lọ fi sílẹ̀ o fún iṣẹ́ ayọ̀ t'Olúwa ti tó fún wa o, ká ṣiṣẹ́ fún ìran wa o. Òun ni kókó o. Kò sẹ́ni máa bá wa ṣe o. Káwọn òyìnbó rérò bíá láìsí wọn a lè ṣe wàhálà sí ọ̀nà ló ń lò fún gbogbo kínní. So ẹ jẹ́ ká lọ ṣe o. Ẹ jẹ́ ká lọ ṣe nǹkan tí wọ́n ní ká ṣe o. Ẹ rí pé bàbá Mobọ́lájí Ọláwálé náà tún rán wa létí pé ká lọ ṣe Think Yoruba First, Indigenous Yoruba Builders, Investors, Other Talents. Go to +44 79 39 26 9900 to provide your details. www.democraticrepublicofyoruba
DRY.com wọ́n kàn fi website wa síbẹ̀ ni so ibi tẹ́ máa ẹni tẹ́ máa pè ó ní màmá wa ta ti sọ nọ́mbà wọn síbẹ̀ yẹn o ẹ jẹ́ ká pe our contractors ẹ ṣáà mọ̀ ẹ̀wọ̀n nǹkan tí màmá sọ fún wa kò di dandan kó jẹ́ pé kó wò pé ìwọ òṣìṣẹ́ ni ẹ́ wípé bí àwọn oní ọ̀gá ẹ káàbọ̀ bàbá màmá Bọ́lá Fálétí Ògúnnáìkè ẹ káàbọ̀ ẹ kúṣẹ́ rán wa o a kú ọdún èní o ọdún àyàbò fún wa nígbà táwọn adé bá worí kọ àní fi wá ṣàwátì o ẹ káàbọ̀ màmá Bọ́lá Fálétí Ògúnnáìkè o a kú ọdún àwọn bàbá wa léni o lágbára Ọlọ́run ti fi wọ́n ṣe orí wọn ní dìrò mọ́ wa lọ́wọ́ wọn so ẹ jẹ́ ká lọ forúkọ sílẹ̀ o our contractors ẹ̀rúkọ tí wọ́n máa ń sọ mọ́ ní easy ni kò dídá kó sọ pé ọ̀gá mi ni ọ̀gá mi ló ní company name o ṣáà ti wà màmá ṣe o màmá wò pé àwọn ti fìyà jẹ àwọn èèyàn àwọn fìyà jẹ àwọn ìran Ọlọ́run lórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ ti torí pé ẹ fẹ́ aráàta ẹ̀dá èèyàn yín nù ọ̀gá o àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí burúkú kiri tẹ́ ń pera yín ní ìdínà ìbámu ti democratic of Benin tẹ́ ìdẹ̀ kì í ṣe tẹ́ fi ń parọ́ tẹ́ fi ń ṣe bí torí pé ẹ ti kó gbogbo ohun ní wa sí gbáyà yín àwọn wa mú gbogbo yín o tẹ́ ń takò wá o ẹ jẹ́ ká lọ fi orúkọ ká lọ fi details wa sílẹ̀ kẹ́pẹ́ wọn kíákíá kò di dandan kó jẹ́ pé bàbá kan ló wà nísàlẹ̀ bàbá òkè òun ní ó ní company orúkọ ṣàlọ wá orúkọ ẹ̀ yà ló borúkọ kọkọ lọ ṣe Ọlọ́run ṣe o lórúkọ ẹni o má lórúkọ Ìgbò má lórúkọ Fúlàní o má ṣe mistake orúkọ tiẹ̀ ní kó lo Ọlọ́run fún wa kọ Ọlọ́run mú ojú wa lọ sí ìta máa ṣe ní gbogbo dá ti mọ̀ torí kò sí ìdá àti ìtọ́jú tá àti ṣe torí ibi tán kó wa sí bá ṣe ń ṣe eléyìí báyìí tó wó bá ṣe àtúmọ̀ pé ìwọ ló máa dá báyìí gbogbo ẹ̀ láti gbéwò èyí tá a bá rí i pé ó mọ́ wa lọ́wọ́ dáadáa tó jẹ́ pé tá a bá ń sùn lójú oorun gan àtúntí ń ṣiṣẹ́ lọ tòun ni ká lọ sọ sílẹ̀ ọ̀pá yìí ṣe tó máa darí yín síbi tó máa ṣe tó máa bá divine blueprint mú ní kété táwọn adélébá orí kò láṣẹ tí elédùn àwọn investors ẹni báyọ̀ wá ti dé ẹ̀rọ àwọn olórí burúkú tó pẹ̀lú àwọn lámúnisìn lọ́wọ́ nǹkan tó ń fẹ́ nílé rẹ̀ pé àwọn ní invest àwọn nílé ṣe kọ́kọ́ wípé raw materials yẹn gan àwọn ò ní sanwó tí ẹ kọ́ sọ fún wa àfi low price tẹ́ pé wọ́n ṣàfẹ́ jẹ́ ká wà nínú káwọn ẹbí wọn wà nínú ìṣẹ́ láì ṣàwá wọ́n mọ̀mọ́ dálẹ̀ ìlú tó ń ṣe fún wàrà tó yìn ṣe ti rí bẹ́ẹ̀ wọ́n ní pé wọ́n ní fẹ́ káwọn yẹn ká máa yẹn fẹ́ ká máa manufacture ṣe rí pé tiwa ti dé bá we will produce what you use àwọn ta lè ṣe mọ́rúwá ni ta lè ṣe plane ta lè ṣe laptop ta lè ṣe gbogbo nǹkan lóríṣiríṣi torí tiwantiwa ni fún ara wa láwọn lọ́pọ̀lọpọ̀ báyìí Ìdùmarè á dúró tiwa o gbogbo nǹkan táwọn baba ńlá wa egbògi gbogbo ẹ̀ pátá máa padà sí Ìdùmarè á fún wa ṣe o láṣẹ ti elédùn ọbọ òkè àmàlú alágbára sí lọ́wọ́ àkó ọdún wọn bàbá àti ìyá wa ẹ jẹ́ ká wá lọ síbi tí àkọ́kọ́ ń lọ lénìí ṣé kankan gbọ́ ti màmá mi ẹ jẹ́ ká gbọ́ ti màmá ẹyọ̀kan la máa gbọ́ mẹ́ kò ní pé méjì lénìí 5 ló kù ẹ jẹ́ ká gbọ́ 5 létí a máa gbé ètò kù ẹ jẹ́ ká gbọ́ 5 lénìí a lè bá òbí kó so lọ pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ lénìí. Má bínú. Bluetooth. A sọ̀rọ̀ lórí June 12. Ṣe àyájọ́ ẹ̀ ní èní. Wọ́n fẹ́ ká sọ̀rọ̀ lórí June 12. Tá à ń ṣe àyájọ́ ẹ̀ ní èní. Ṣé rí June 12? Àwọn èèyàn púpọ̀ wọ́n máa ń sọ wípé torí Monday 10k kan dá Monday 10k torí òní icon June 12 òun ni Ọlọ́run lò wípé kan dá Monday tẹ̀ padà fún kan dá Monday tẹ̀ padà fún wọ́n rò pé ìyẹn gangan nìkan ni ó jù bẹ́ẹ̀ lọ mo fẹ́ kẹ́ farabalẹ̀ mo fẹ́ connect àwọn kankan mo fẹ́ join ẹ̀ mo fẹ́ kẹ́ rí dáadáa kẹ́ rí fọ́tò yẹn IYP ọdẹ wa ni mo bá sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ rí ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́ June 12 kí ló bí June 12 MK Abiola ló ní ó bọ́ síta lóun fẹ́ contest as president Ọlọ́run dẹ̀ ṣe yanu ìbò tí wọn ò rí rí wọn rí wọn ò ní ìbò yẹn rí wọn lè rí táyé máa fi parẹ́ mọ́ ní North Nation kò ṣẹlẹ̀ rí kò ní ṣẹlẹ̀ mọ́ láíláí clear ni kò dàrú ó free ó fẹ̀ ó wà ó clean ó dẹ̀ wà peaceful. Gbọ́n ibi tí mo ń lọ ni pé ó wá jẹ́ ìyàlẹ́nu fáwọn èèyàn pé ẹ wà. Ṣé bí gbogbo wa ní àdìbò tá sọ pé a fẹ́?
àti mùsùlùmí o àti christian òun tiẹ̀ tún dá àṣà tí ẹnikẹ́ni ò dáńgbà náà ó lọ gbé muslim àwọn christian ò mà bínú Ọlọ́run ṣèyanu gbogbo àwa christian pátá ṣe wá rí irony of it ní pé ńgbà tí problem bẹ̀rẹ̀ àwọn christian dúró ti MK ju muslim lọ mo lè fi gbogbo ẹnu sọ torí tí mo gbà kọjá ni mo mọ̀ dáadáa christians wọ́n dúró ti MK ju àwọn muslims lọ mo lè sọ yẹn fún yín dáadáa gbogbo ẹnu mo fi sọ wọn ṣe anything gbogbo ìlú igun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí wọ́n ń pè ní northern nation táwọn amúnisìn kó jọ pátá wọn wò pé bóyá ẹ̀yà wọn àbẹ́ ẹ̀yà wọn kọ́ gbogbo ọ̀nà dìde fún kò ṣẹlẹ̀ rí kò tún ní ṣẹlẹ̀ mọ́ láíláí bẹ̀ torí jọ́nà Ọlọ́run tí mo sọ fún ẹ pé last opportunity tẹ ní fún unity ẹ ti pa kò lè ṣẹlẹ̀ táyé máa fi parẹ́ mọ́ ẹ lè rí unity mọ́ ló bá tán bọ̀tí ibi tí mo lọ ní pé MK Abiola tó bọ́ta nígbà yẹn wípé òun fẹ́ contest kí ló lò farewell to poverty ni Hope 93 ó ní farewell to poverty nǹkan tó lò nìyẹn irony tó wá wà ńbẹ̀ ni pé farewell to poverty tó sọ yẹn ní ìgbà yẹn kò mà tíì sí poverty wà o ṣùgbọ́n àmọ́ orúkọ tá a tún máa pè mọ́ sí torí nígbà yẹn according to report wọn fún mi mo gbọ́ wọ́n send ẹ̀ sí mi kì í ṣe pé mi mo lọ ṣe survey fúnra mi wọ́n send ẹ̀ sí mi according to the report wọn fún mi wọ́n ní 1993 which is ìgbà tá a di ìbò June 12 wọ́n ní 50 kg bag of rice 750 naira ni 50 kg bag of rice ní 2025 wọ́n ní 65,000 mi ò sure tó fún mi ni mo sọ ọ́ mo dẹ̀ fi pé bóyá ó accurate anyway ọ̀sán àwọn tó mọ̀ ń pa ẹ̀ ni wọ́n fún mi wọ́n ní 50 kg bag of garri ní 1993 nígbà June 12 nígbà yẹn lọ́hùn 40 naira ní 2025 50 kg bag of garri 60,000 naira wọ́n ní 50 kg bag of cement ní ìgbà yẹn ní June 12 ìgbà yẹn wọ́n ní 38 naira ni but bag of cement 50 kg ń sìn wọ́n ní 10,000 ni ṣé ẹ ti rí wọ́n ní àti wọ wọ́n fún mi níyẹn náà wọ́n fún mi ní àti wọ mọ́tò láti ibìkan sí ibìkan mi ò wá rántí ṣá àkọsórí mi yìí ẹrù tá à ń gbé sórí mà pọ̀ Ọlọ́run kó ṣàánú mo ń bọ̀ láti Èkó lọ sí Ìbàdàn àyẹn tẹ bá wọ bus wọ́n ní 3 naira ni wọ́n sì tẹ bá wọ bus wọ́n ní 5,000 but tẹ bá wọ luxurious àbí kí wọ́n ní commercial bus ọ̀tọ̀ wọ́n tún náà ní commercial bus wọ́n nìyẹn 20,000 láti Èkó sí Ìbàdàn okay ó dà pé luxurious bus ní 20,000 tẹ bá wọ car mo sure mo rò pé mo gbé sórí dáadáa wọ́n yẹ sọ fún mi nìyẹn wọ́n ní 8,000 ní 2025 o láti Èkó sí Ìbàdàn tó bá wọ car tó bá wọ luxurious bus 20,000 tó bá wọ commercial vehicle commercial bus ìyẹn jẹ́ 5,000 meanwhile nígbà yẹn tó bá wọ bus 3 naira tó bá wọ car 3 naira 50 kobo nígbà yẹn in fact wọ́n ní 50 kg àpò ẹ̀wà 740 naira ni which is 70,000 ní 2025 ṣe ti rí ìgbà yẹn tán sọ wípé ìṣẹ́ wà ìyà ń jà àwọn èèyàn òun lẹ́nu kì í ṣe bọ́ta torí poverty ibi tí mo fẹ́ kẹ́ mú dání nìyẹn poverty ìṣẹ́ ní ìgbà yẹn àwọn èèyàn sì ń ríṣẹ́ ṣe díẹ̀díẹ̀ owó sì ń wà díẹ̀díẹ̀ so ṣé ẹ lè compare nǹkan tí mo ń sọ yìí ṣé ti rí differences nínú àwọn prices yìí ìgbà tí wọ́n tó jẹ́ bíi 70 or something naira 3 naira whatever it is ìgbà yẹn àwọn èèyàn sì ń ríṣẹ́ ṣe díẹ̀díẹ̀ owó sì ń wà díẹ̀díẹ̀ ṣé ti rí nígbà tí ò wá sí owó tí ò síṣẹ́
ṣe rí price tó wà ẹ mú dání o ẹ gbọ́ àárín yẹn dáadáa o ṣó ti yé yín ẹ mú yẹn dání nígbà tí iṣẹ́ sì wà díẹ̀díẹ̀ owó iye tó ń tà ni mo kà fún yẹn nígbà tí ò sí iṣẹ́ tí ò sówó iye tó jẹ́ lélẹ̀ ṣe ti rí tí mo sọ fún yín kábíyèsí Ọlọ́run ṣe ti rí ìyà tí wọ́n gbé sílẹ̀ òṣì tán gbé sílẹ̀ ṣe ti rí díẹ̀díẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣe mọ ìdí tí June 12 ṣe jáde láti lé òṣì wọlé kó máa lọ sínú kòtò náà kó má sòṣì kó má sí ìṣẹ́ òun ni farewell to poverty ṣó ti yé yín kábíyèsí Ọlọ́run ṣe rí nítorí pé àníyàn ìbò yẹn òun ló kó bá ìbò June 12 àníyàn ìbò June 12 ní pé kí òṣì kó má sì mọ́ farewell to poverty hope 93 ṣe rí àníyàn yẹn òun ló kó bá àwọn amúnisìn wọn ní láyé eléyìí ò lè wá sáyé kò ní ṣẹlẹ̀ nítorí weapon gidi gangan táwọn ń lò nìyẹn weapon tí wọ́n ń lò gangan lórí gbogbo dúdú òun nìyẹn ìwọ wá ní o fẹ́ gbé kúrò ṣe rí pé bí ẹni tó fẹ́ kọjú ìjà sí wọn pé táwọn gbélé ó fẹ́ yí padà ni tẹ́ ṣe mọ̀ pé déédéé ìgbà déédéé àsìkò tí Ọlọ́run ṣe Ọlọ́run fúnra ẹ̀ ló ṣe èèyàn kankan lè ṣe kò sẹ́ni tó tà yẹ tán jẹ́ kó ṣeé ṣe fún wọn mọ̀ pé ilé Ọlọ́run ló ṣe wọ́n dẹ̀ gbà fọ́nà àwọn ti gbà fọ́nà àwọn orí nǹkan yìí àwọn arẹnjí wọn àwọn náà ń ṣe ìrèwéré dẹ̀ máa ṣe wọ́n pa ó kù díẹ̀ mo rò kàn fẹ́ wọnú ìwé ìtàn ni bí mo ṣe ń sọ irú ìwé ìtàn táwọn Fẹ́rò wọ̀ àwọn Fáráò gbogbo ẹ̀ tán wọ̀ yẹn Goliath gbogbo wọn fẹ́ wọnú ìwé ìtàn wọn á ríran wò wọ́n dá wọn á rí mo sọ jù bẹ́ẹ̀ lọ at least wọ́n fi ti ara wọn gbọ́ nǹkan táwọn ọ̀gá wọn sọ statement ìtàn issue ní un títàn ìyẹn ti wà documented wà ń bẹ̀ wọ́n ti sọ náà so nǹkan tó fa June 12 gbọngbọngbọn òun lẹgbọn yẹn àṣírí ẹ̀ lẹgbọn yẹn àníyàn ẹ̀ bóun fẹ́ tákùlù sí táwọn dẹ̀ ń wò pé tákù òṣì bá wò kí ni tiẹ̀ ṣé adébọ́n ṣe ń léyà òṣì kí adébọ́n ṣe ń gbé ẹ wo price ìgbà sísìn ìgbà tí iṣẹ́ wà tí ò sí iṣẹ́ ṣé adébọ́n ṣe ń gbé léyà wọn ò dẹ̀ lè rí ṣe táyé máa fi parẹ́ torí àwọn tó gbé kalẹ̀ wọn ò gbé kalẹ̀ pé kó dáa wọn ò gbé kalẹ̀ pé kó má sóṣì kó má sí yà wọn gbé kalẹ̀ pé kí òṣì yà kó máa continue ni táwọn máa fi wipe out tán agenda ni mo máa ń sọ all the time pé wọ́n mọ̀ ọ́ mọ̀ ní ẹ̀rọ àwọn tí wọ́n ń lò tó ń bá wọn jíṣẹ́ kíṣẹ́ social imagine irú ẹ̀sùn ṣé à ń rí lẹ́yà nǹkan tó ń ṣe àwọn wèrè kan tó ní orí àwọn dàrú àwọn ń tako nǹkan tó ta ni wọ́n gan tako kí ni wọ́n ṣe wèrè orí ara wọn wọ́n ń gbẹ́ kòtò ara wọn sílẹ̀ ẹ̀ ń tako kí ni àbẹ́ ń dìgì ibi tẹ́ fẹ́ parun sí ẹ̀ ń dìgì ẹ̀ sílẹ̀ fúnra yín ẹ̀yin àti tani tani yín ẹ̀yin àti tani Ọlọ́run lòun ṣe nǹkan Ọlọ́run sọ yẹ́sẹ̀ lẹ́fẹ́ sọ nù níbo lẹ ti rẹ́nu tẹ́ fẹ́ fi sọ. So àníyàn June 12 òun ló kó bá poverty yóò fẹ́ ṣe kí ni sẹ́ weapon àwọn ni kò fẹ́ gbà lọ́wọ́ àwọn wọ́n dẹ̀ ní ìdánilójú kan tó máa ń jọra àwọn lójú gan wípé anything tó bá fẹ́ ṣe ọ̀dọ̀ àwọn ló ṣì máa padà wá because àwọn làwọn kó gbogbo ẹ̀ sílẹ̀ fún yín kíní kan policy kíní kan gbogbo structure gbogbo àwọn làwọn gbélẹ̀ so báwo ló ṣe fẹ́ mọ ọ̀nà tó fẹ́ gbà tó bá padà wá bá wọn tó bá ti halẹ̀ pé ayé sọ̀rọ̀ sentence irọ́ àwọn òṣèré mọ́ àṣẹ kíní kan wọ́n ń wò wọ́n rẹ́rìn sínú pé àwọn ará bí yóò tiẹ̀ mọ bó ṣe ń lọ àwọn táwọn ti tò gbogbo ẹ̀ pa ó dẹ̀ máa lọ ẹgbẹ́ independence wọ́n dẹ̀ ṣùgbọ́n gbogbo nǹkan tó kù ọwọ́ wọn ní ṣe bẹ́ẹ̀ padà lọ bá wọn ẹjọ́ kí lẹ fẹ́ jẹ kí lẹ fẹ́ mu kí lẹ fẹ́ wọ̀ ṣe é padà lọ bá wọn ṣe báwọn náà sì ń ṣe gbogbo ètò òfin tẹ̀ ń lo àwọn ni gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀ ń ṣe àwọn ni ṣọ́ọ̀ṣọ̀ yín àwọn ni ìwé tẹ̀ ń ká àwọn ni ìníkan hospital àwọn gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátá ọ̀dọ̀ wọn ló ti wá so àwọn náà ti tò fún àǹfààní ara wọn bó ṣe jẹ́ pé colonial arrangement brainwashing arrangement illusion scheme òun ní níbi tó ń pè Nàìjíríà òun ni so ibi àkọ́kọ́ àṣírí àkọ́kọ́ lẹ́gbọ́ yẹn
wọn ò jẹ́ kí torí ó yẹ kẹ́yìn náà wò náà pé kí ló dé ẹni tí gbogbo wa dìbò fún tí ó gbá lọ́hùn láfẹ́ ẹ ṣe tí wọ́n sọ pé ẹ gbé agbára fún ẹ ní fún mandate ẹ kí ló ṣẹlẹ̀ ibi tíjà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn ó fẹ́ eradicate poverty weapon ńlá dẹ̀ ni fún àwọn amúnisìn weapon ńlá gidi kì í ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lò ó sí àti ìgbà tán ti bẹ̀rẹ̀ ojú kòkòrò olè wọn ni wọ́n ti ń lò tó tí ò bá jẹ́ àbí kí náà máa pè ó lè kọ́ ni nígbà tó bá gbé ọkọ̀ látọ̀dọ̀ ẹ tó wà tó lọ sílùú onílùú tó dẹ̀ wo bẹ̀ àyíká abẹ̀ tó rí pé ìlú ẹ̀kọ́ àyíká abẹ̀ ó rí pé ẹ̀yà ẹ̀kọ́ lọ náà ń dá síbẹ̀ ó dẹ̀ jẹ́ olóhùn kẹrin ó tẹ̀ tó máa ya wèrè padà tó wá ló da gbogbo ilẹ̀ yìí gan ìwọ́dùwọ́ ní láti bo síbo ṣé wọ́n lọ́lọ́run tó dá ẹ̀dá síbẹ̀ tó fún wọn nílẹ̀ wọn síbẹ̀ ní. pé ẹ̀rà yẹn nǹkan burúkú náà ṣe tọ́dẹ̀ ti ṣe weapon àwọn ni wọ́n lò wọ́n fẹ́ gbà òun ni wọ́n fi sọ slogan ní Hope 93 àbí farewell to poverty àbí ọ̀dà ó dìgbà náà so bó ṣe ìpínlẹ̀ gbọ̀ngàn nìyẹn ilé gidi òun lẹ́gbọ́n yẹn tẹ́ bá dẹ̀ wò ó ẹ rí i pé gbogbo nǹkan yẹn arrangement tó ń ṣe gbogbo nǹkan pátá láti make sure wípé poverty weapon àwọn yẹn kò parun àwọn sì ń rí lò tẹ́ bá rántí nígbà tí mo máa ń kọ́kọ́ bá wa sọ̀rọ̀ ẹ mọ̀ pé mo kọ́kọ́ ṣe àwọn àlàyé kan wípé nítorí resources náà ṣe wá nǹkan wá fún gbọ̀ngàn yẹn resources ni dọ́là ẹkún tó ṣe ń sùn nìyẹn resources ni ẹ ṣé kò yẹ kán bẹ̀rù Ọlọ́run kò yẹ kán bẹ̀rù Ọlọ́run pé látijọ́ táwọn ti ń kó táwọn fìyà jà wọn tó ní àwọn máa ṣe rí kókò mà tán bẹ́ẹ̀ Ọlọ́run o ẹ mú dání dáadáa so wọ́n ti mọ̀ọ́mọ̀ tó gbogbo ẹ̀ sílẹ̀ láti gbà ẹni because ìgbà resources náà wá àwọn dẹ̀kọ́ náà ní so wọ́n dẹ̀ rí i pé báwọn ṣe ń wá yìí tó bá di pé àwọn ará bíi lọ lajú kò máa ní dà òun náà ṣe yá tètè gbà àwọn láti ṣagbára lé wọn lórí o òun náà fi gbé slavery wọlé òun mo ṣe sọ fún yín pé weapon tí wọ́n lọ wọ táwọn amúnisìn lọ wọ àwọn àbàyéjẹ́ náà ti bá ṣe báwọn náà tẹrú ṣe báwọn náà ṣòwò ẹrú àwọn náà dẹ̀ ya bá wọn ṣòwò ẹrú ìgbà tó yá wọ́n mú àwọn fúnra wọn lẹ́rú wọ́n mú àwọn fúnra wọn lẹ́rú ẹ̀yin tẹ́ ń ṣòwò ẹrú tẹ́ lówó ẹ ṣe gbogbo ẹ̀ wọ́n wá dẹrú fúnra wọn àwọn amúnisìn wá mú wọn lẹ́rú bọ́tà àwọn kankan ni mo fẹ́ ká fi sọ́kàn a máa rìnrìn àjò yẹn ká lè mọ orú nǹkan tá a wà nú ẹ̀ ká lè máa dúró oore tọ́lọ̀ ń ṣe fún wa ní déédéé ìgbà ìdéédéé àsìkò yìí ká lè mọ̀ pé àní gbà láyéláyé àwọn olórí burúkú wèrè kan wọ́n bá láwọn fẹ́ ba nǹkan jẹ́ àwọn fẹ́ dàrú kò ní ṣeé ṣe táyé máa fi parẹ́ ó ti di dandan ká mú lọ́kàn ká kó fi sọ kó wà lọ́kàn wa so ẹ jẹ́ ká gbọ́ dáadáa kó lè yé wa ṣé ẹ tí mo sọ ó yé wa débi tá a sọ dé yìí ẹ ti máa ṣírí June 12 tó fà gangan òun nìyẹn weapon àwọn amúnisìn ìwọ ni ìwọ fẹ́ gbà ó fẹ́ mú kúrò kó má sí bẹ́ẹ̀ mọ́ táwọn dẹ̀ ti tó ètò yẹn Ọlọ́run ló mọ iye ọdún tó tiẹ̀ tó ètò yẹn táwọn rò páwọn ti tó dà pé till end of time táwọn ọmọ ọ̀pọ̀ náà máa dé ní déédéé ìgbà déédéé àsìkò torí tẹ́lẹ̀ fi yàtọ̀ nìyẹn kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú wọn àbí wọn ní kankan ẹjọ báà la ṣe fẹ́ jẹ báà la ṣe Ọlọ́run ò jẹ́ fún ara Ọlọ́run ló tó fún rẹ̀ ló ṣe ìyẹn lẹ̀rù fi ń bà wọ́n pé káì Ọlọ́run ló dé lóòótọ́ nǹkan fi mọ̀ dáadáa tó dá wọn lójú ní déédéé ìgbà déédéé àsìkò Ọlọ́run ló dé fúnran Yorùbá wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó dé fúnran Yorùbá ń tàn kiri ṣé báwọn gan fúnra wọn tún lò ó wọ́n fún ara wọn lò ó báwọn gan òrírí gba iná fi mọ̀ pé yes Ọlọ́run ló dé tó tẹ bá ń parọ́ ẹ fẹ́ kúrò ẹ fẹ́ ṣe independence ẹ fẹ́ ṣe wọ́n máa wò yín wọ́n mọ̀ pé àṣebẹ tún padà bọ̀ ó yá ẹ já lọ káwọn wò ẹ tún máa já padà bọtẹlẹ wọ́n rí pé kí ló jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ló gbé kalẹ̀ ìbẹ̀rù gangan kọ́kọ́ wọlé pé yes Ọlọ́run dé wọ́n dẹ̀ máa ń kọ́kọ́ mọ̀ Ọlọ́run bá dé àwọn náà máa ń kọ́ dàmọ̀ àwọn dàmọ̀ dáadáa àwọn náà máa ń kọ́ rè àwọn náà máa ń kọ́ rè àbígbà tó olùgbàlà ta ló kọ́kọ́ ń sọ son of the living God ṣe báwọn demons ni àwọn ọkọ̀ identify ẹ táwọn ọmọlẹ́yìn ẹ̀gbọ́n tó identify àwọn demons immediately àwọn tí ń sọ the kai son of the living God ó ti padà dé ó ti dé ó finally dé the same thing náà ni wọ́n ti rí i pé kai IYP oh God wọ́n ti dé
wọ́n ti dé Ọlọ́run ló ṣe léèkì ṣe yẹn ló ṣe jẹ́ pé divine blueprint yẹn yéé a máa defend ẹ̀ gidi a máa protect ẹ̀ gbogbo IYP torí oore tó wà ń bẹ ó láti wà till end of time kò gbọdọ̀ sí ọ̀nà a gbọdọ̀ fàyélẹ̀ láíláí ohunkóhun láti bàjẹ́ ṣẹ́tírí ìgbékalẹ̀ ṣáwọn ẹ̀pẹ́ ńgbà tí wọ́n ṣe June 12 ṣe mọ́ná ní independence tàbí ṣẹ́tírí ètò wọ́n ṣe bó sì ṣe ń ṣiṣẹ́ lọ tí ò dúró ètò amúnisìn tó ń ṣe sílẹ̀ ṣé wọ́n wá resources wa ni wọ́n dẹ̀ ṣe slave trade wọ́n dẹ̀ sọ di slavery báwọn ọba yìí jẹ́ lọ́wọ́ gbà tí wọ́n dẹ̀ ti ṣe slave kí ló kù wọ́n bẹ̀rẹ̀ sí gbé system wọn wọlé the greatest weapon wọn òun ni poverty òun náà máa ń lò òun náà máa fi ń ṣe gbogbo nǹkan náà máa fi ń to gbogbo nǹkan ibẹ̀ náà ti gbé enslavement ibẹ̀ náà ti gbé domination and control gbogbo oríṣiríṣi kan tó bá fẹ́ ṣe ọ̀ndẹ̀ ẹ̀ ni àgbà tó bá ti ju ìṣẹ́ sílẹ̀ kí ló kù tó bá fẹ́ wipe out area kan tí òṣì bá ti wà kí n kò sí nǹkan tó nílò tán tó bá fẹ́ wipe out ibì kan gbogbo nǹkan tó bá lọ wọn ni tó ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ̀yin rádaràda tẹ̀ ń bá wọn dáṣàkáṣà ẹ̀ ń lọ mu drug kí lẹ mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ kí lẹ mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ kí lẹ mọ̀ tó fi ń ṣe kí lẹ mọ̀ tó fi ń ba ayé yín jẹ́ tó fi ń bògo yín jẹ́ ẹ rò pa ìwọ kan ọba yìí jẹ́ fúnra náà kú sọ fún mi léè tó pọ̀ jù ní drug addict nìyí ṣẹ́yìn mọ̀ nǹkan tó ń lò fún ẹ̀yin kan tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín rádaràda ẹ wá rí Ọlọ́run ṣoore fún yín tó yẹ ẹ̀yin tó lè kẹ́kọ̀ọ́ bẹ́ síwájú kínú yín máa dùn pé eléyìí tọ́lọ̀ ń gbédè yìí ẹ máa defend opportunity tẹ̀ fún yín ni láti rárá yín padà pẹ̀lú nǹkan táwọn ìrandíran yìí ti ṣe ẹ tún sì wà lẹ́nu ìṣe àti iṣẹ́ àtìlára ṣẹ̀bọ́n ṣíṣe revelation náà sọ pé àwọn ọba oríṣiríṣi nǹkan tó náà ṣe tó ń ṣe ní fún àwọn èèyàn àwọn ọba yìí jẹ́ rádaràdà ṣé bí mo sọ pé ọba yìí jẹ́ ni èèyàn kan èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ́n kọ́ mi ni o èèyàn kan ló sọ Yorùbá yẹn fún mi ìgbà tí mo ní mi ò fẹ́ máa pè wọ́n lọ́ba ó ní òkè mo lè máa pè wọ́n lọ́ba yìí jẹ́ náà ṣé kò rí bẹ́ẹ̀ ṣọ́ba yìí jẹ́ kọ́ nìyí gbogbo tí wọ́n lò pátá wọ́n fi ba gbogbo ẹ̀jẹ̀ ọwọ́ yín náà ti bá so one of the greatest weapon in poverty so ìwọ tó bá sọ pé o fẹ́ change ẹ̀ o fẹ́ yí padà kábíyèsí o ṣé bẹ́ẹ̀ gbọ́ wọ́n máa ń sọ ni pé ẹ wo gbogbo nǹkan tó bá gbà ni o àwọn ò ní gbà o àwọn dúdú yìí láti wà nù ìṣẹ́ ni o ibi tí wọ́n wá ya òrèlè gbogbo ibi tí wọ́n ti rí dúdú náà ti ń ṣe o kì í ṣe ní Áfíríkà nìkan o gbogbo ibi tí wọ́n ti rí dúdú wọ́n ti ń tako dúdú Ọlọ́run kó ṣàánú pé kí dúdú ṣàwà pọ̀ ni òṣèlú ìṣẹ́ kó pa wọ́n run Ọlọ́run ò dẹ̀ fòṣìṣẹ́ pa wá run ó ti ṣàánú ó ti dáríjì wá kí wá ló dé lẹ́yìn kan wá ní ẹ̀ta lè dá gbogbo ìpè kò tó yín lẹ̀ ń dì bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò tó yín gangan ìparun yín òun lẹ́ ń ṣe Ọlọ́run ṣe nǹkan ẹlẹ́fẹ́ ta pẹ̀lú nítorí tá lẹ́yìn so ṣẹ́rí originally wọ́n ti tó gbogbo ẹ̀ sílẹ̀ òun náà ní not a nation o ibi tí wọ́n pè Nàìjíríà wọ́n á dẹ̀ máa purọ́ fún àmà ní a nation ṣé bí gbogbo èèyàn ló mọ definition orílẹ̀-èdè náà sórílẹ̀-èdè ní ibi tí wọ́n pè Nàìjíríà ní èdè wo náà sọ ń bẹ̀ a dẹ̀ máa sọ fún yẹn ṣe ìdánwò ẹ ṣe test fúnra yín just ìjọ kan péré ẹ try ẹ ní assembly yín ẹ sọ ń bẹ̀ pé òkè ẹni o ẹ sọ òyìnbó ó yá ẹ bẹ̀rẹ̀ procedure yín kí lẹ fẹ́ ṣe ẹ máa túká ni ẹ̀yin ò bá dánwò kẹ́ wò bóyá ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ kẹ́ wò bóyá nation ní àbí nation kan ní kẹ́ wò bóyá ní unity àbí ẹ̀ unity ẹ try ẹ alámúnisìn kó nǹkan jọ ẹ̀yin wá ṣe bẹ́ẹ̀ pé tí yìí di ẹ̀gbọ́n àlàyé tán sọ òbúrò máa tó yé yín ó máa tó yé yín torí iṣẹ́ rí dímọ̀ tó ń gbé kalẹ̀ tó ń pè Nàìjíríà yẹn kò exist mọ́ mo sọ ẹ lọ kanú Bíbélì ẹ lọ kàtàn Daniel ẹ ka ìkan tó ń pè ní Prince of Persia dímọ̀ tó ń pè bẹ́ẹ̀ òun náà Nàìjíríà yẹn náà fi dominate Africa òun náà fi ń control Africa pẹ̀lú irọ́ gbogbo ẹ̀ deception wọ́n fi wọ́n kójọ wọ́n gbèsè lára tọ́dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà káwọn lè maintain nǹkan táwọn sọ ní pé Áfíríkà ò ní gbérí pé dúdú ò ní gbérí àwọn ò ní gbà torí àwọn láti máa ní access sí resources yẹn ni làwọn máa gbà wọ́n ṣe physical wọ́n ṣe spiritual but spiritual wọ́n mọ̀ pé ó ti jóná ó ti parun káìkáìkáì ogun ọ̀run ti parun bẹ́ẹ̀ ni mo sọ ó ti parun ikú àìmọye ìran àìmọye ẹ̀yà àìmọye ẹ̀dá ní àìmọye ọdún ẹ fi wọ́n sínú iṣẹ́ àtòṣe ẹ̀dẹ̀ ń pa wọ́n systematically
ẹ̀ ń pa wọn ẹ̀ ń gba nǹkan wọn ẹ̀ ń take over nǹkan wọn wọn róore wọn wọn rógo wọn lórí gbogbo resources wọn lẹ ń gbé wọn rí lò kò já àǹfààní fáwọn tọ́lọ̀ ń gbé fún kò jóore fún wọn. àwọn kan wá ní ìyẹn ni ètò yẹn arrangement irú yẹn àwọn fẹ́ ìtọ́lọ̀ ń gbé kalẹ̀ tó jẹ́ oore fún everybody tó jẹ́ àǹfààní fún everybody àwọn ò fẹ́. èwo lọ́lọ́run ní ká sọ tó jẹ́ àǹfààní táwọn kan lò tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rí lò tó tí ò bẹ̀rẹ̀ sí jẹ́ fún un. ṣé bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta wọ́n sì sọ̀rọ̀ ìlú tó lóun náà fẹ́ máa ṣe ewé àtẹ̀gbò òun fẹ́ gbé lárugẹ. ọdún wo ni ọlọ́run ti gbẹnu mi sọ? ẹ̀yin tẹ́ ẹ̀ mú orí ọlọ́run yín rádaràdà ẹ wá rò pé ẹ máa jọ fún irọ́ lẹ́pa ṣé ẹ̀yin ẹni tó bá tó bẹ̀ ní kó bọ́ta kó wá sọ yá òun bá kan lòun ṣe jẹ́ o kó wá vọ̀ mí ṣe trash bóyá kò ní kó jẹ kò ní parun ó yá ẹ tá àyè ẹ bọ́ta ẹ̀yin rádaràdà ṣe wọ́n ti ń tu yín sílẹ̀ wọ́n ti yín sílẹ̀ níbo lẹ́ni fẹ́ ṣe ẹ̀ lè ṣe kò sí divide and rule kò sí disunity kò sí gbogbo rádaràdà òṣì tó wó àkọ́kọ́ àti kejì táwọn amúnisìn tán fi wo dànù wípé nítorí ètò tàwọn kó lè dúró ẹ rò pé ẹ máa tún ṣe nísìn ẹ ti parun àwọn gan ti yẹ ẹsẹ̀ fún yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín wọ́n ti yẹ bẹ̀rẹ̀ fún yín pé ẹ má kó bá wọn mo ń bá aṣọ díẹ̀ fún yín ẹ rí ìran wò sẹ́yìn àní mo sọ fún yín pé Ọlọ́run ṣoore yẹn fún mi sẹ pé mo máa sọ yín lẹ́nu bẹ́ẹ̀ ni mo sọ mo máa sọ yín lẹ́nu mo máa pariwo yín fáyé ọ̀rọ̀ yín ti wá débẹ̀ ìdáhùn wípé yes wọ́n ti gbọ́ ariwo tí mo pa máa sọ fún yín nínú ẹ̀ díẹ̀ ẹ rí ìran wò ẹlẹ́sìn ẹlẹ́yà wèrè so wọ́n ti determine pé dúdú ó ń láti remain poor Africa ó ń láti remain poor wọ́n ti ṣe arrangement yẹn ni apart from èyí tó ń ṣe ní tó ń pè ní not the nation Nigeria o illusion scheme pátápátá tiẹ̀ nìyẹn ìyẹn ó terrible bàbá brainwashing arrangement ni bàbá illusion ni illusion scheme wọ́n to ìtòkùtò wọ́n dẹ̀ gbé kalẹ̀ wọ́n dẹ̀ da orí anybody rú lórí irọ́ yẹn tán gbélẹ̀ ẹ̀yin kan wá ń àtìlé lórí jẹ́ mú ẹ̀sùn kan tẹ̀ ń ṣe ṣá kábíyèsí o orí irọ́ lẹ gbẹ́sẹ̀ lé lórí òfò àtòfó lẹ́wà o bẹ́ẹ̀ ni mo sọ fún yín gbogbo action tẹ̀ ń take nínú ibi tí à ń pè Nàìjíríà yẹn irọ́ àti irọ́ ni ṣe wá rí action ti Nàìjíríà tẹ wá rò pé lè overflow ẹ̀ sínú DIY tá à ń sọ fún yín pé ẹ kúrò ṣe gbogbo document tẹ̀ ń sign contract kan ẹ sign policy kan ẹ sign kinní kan ẹ rí against ara yín ni o torí nǹkan tẹ kọ́kọ́ sign bí tẹ ti ń gbé bọ̀ irọ́ ni lórí irọ́ níbi tẹ ti ń gbé bọ̀ gbọngbọngbọngbọn ẹ wá fẹ́ impose sórí ní tó jẹ́ òótọ́ which is sovereignty ẹ lọ wádìí ní tó jẹ́ ẹ rí adúrú ẹ̀sùn tó wà lórí yín ní ẹyọ kọ̀ọ̀kan right ẹyọ kan tí bá mú fún yín ó ní ẹ̀sùn tó wà lórí ẹ̀ kí tó mú right mi pé Ọlọ́run ló ṣe tí ò ṣe èèyàn ó ti mọrú ẹ̀yà yín ó ti mọrú tẹ́ máa ṣe òun ló ṣètò gbogbo right nílẹ̀ fáwọn ìran Yorùbá tẹ́lẹ̀ ya wèrè máa ṣe yín kú ẹ jọ̀ọ́ media team wa ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe iṣẹ́ kan ẹ bá mi wá fídíò man tó sọ̀rọ̀ lórí Africa yẹn wípé àwọn láti make sure pé Africa ò gbérí o torí àǹfààní táwọn káwọn lè máa ga ẹ jọ̀ọ́ ẹ bá mi wá ẹ jẹ́ káwọn èèyàn wá túbọ̀ wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ o ẹ jẹ́ kan túbọ̀ again ẹ jẹ́ kan bọ̀ ẹ dẹ̀ fún ẹni tó bá ní source yẹn fún ní credit ẹ jọ̀ọ́ ẹ bá mi lò láti tún ṣàlàyé káwọn èèyàn gbọ́ dáadáa kán lè relate ẹ̀ mọ́ nǹkan tí mò ń sọ yìí kẹ́ ẹ lè mọ̀ pé ìpínlẹ̀ June 12 ó ṣe pẹ̀lú nǹkan tọkùnrin yẹn sọ ẹ wá èyí tí wọ́n fi sọ̀rọ̀ èyí tó sọ̀rọ̀ lórí Kissinger tó sọ̀rọ̀ lórí policy tán ní wípé Africa kò gbọ́dọ̀ wọ́n gbọ́ láti wipe out wọn gbọ́dọ̀ gbérí o torí káwọn lè máa kó resources wọn ibi fúnra ara wọn ni which is nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́ àti lódodo àbí ṣé èèyàn máa lóhùn orí òṣì àtìṣe tán jù káàkiri ni ṣoṣo máa sọ pé rọ́nà pa ni nǹkan míì tán determine láti ṣe gbogbo policy tán bá ń ṣe tó ẹ̀ mo ṣe máa sọ pé àwọn ò jẹ gbèsè torí tó bá jẹ gbèsè oko ẹrú ni o ti kó bá rẹ̀ kú bẹ́ẹ̀ ni mo sọ fún yín ó ní arrangement tó lọ lórí ọ̀rọ̀ gbèsè ó ní arrangement tó lọ lórí ọ̀rọ̀ population wàá máa gbọ́n máa ní wọ́n fún ọ ní contraceptives wọ́n máa polówó ká má bímọ jù ó ká má bímọ kán so ilé ọmọ wọn àbí àná ṣe máa ń sọ bóyá kán ní kán gbé dànù ni àbí kán so ní mi ò mọ bó ṣe ń sọ ẹnu tẹ bá ṣàfẹ́ fi bímọ wọn fẹ́ parun oríṣiríṣi ọ̀tọ̀ ni tó jẹ́ o ọ̀tọ̀ nìkan tó ṣàtìrí àwọn scheme tó ń ṣe ṣẹlẹ̀ arrangement tó ń ṣe ṣàtìrí ọ̀tọ̀ ni tó ń pè fáwọn èèyàn o tó ráwọn èèyàn ti ní lọ́pọlọ wípé òótọ́ ni ẹ̀tọ́ mọ́ bá pọ̀ kí ló kàn yín sẹ́yìn lẹ dá wọn ni Ọlọ́run tó dá wọn ti mọ bóun ṣe máa ṣètò ṣe bóun ló ṣe kó resources fún oníkálukú
ló ṣe fún oníkálukú pé òkè nǹkan tẹ́ ní rèé ẹ lò ó láàrin ara yín láti fi ṣe ìgbéga yín, láti fi ṣe ètò ayé yín. Àwọn kan wá kó lọ, ẹ̀yin ò rí lò, wọ́n máa ń pè yín lólòṣì, wọ́n wá ní ẹ má bímọ, wọ́n ní ẹ má ní gbéga. Àbá kí ló dé? Wọ́n wá ń sọ àwọn tí wọ́n ń lò, àwọn collaborators táwọn yẹn ń pera wọn ní elite, àwọn ẹlẹ́tẹ̀ wèrè, àwọn tó ń lò wá tún máa pera wọn oríṣiríṣi orúkọ náà ń lò, oríṣiríṣi orúkọ náà máa ń fi wọ́n sí. Èmi ò lè jẹ́ pastor, èmi ò lè jẹ́ àfà, èmi ò lè jẹ́ professor, èmi ò lè jẹ́ kí lẹ́ ń pè CEO. Oríṣiríṣi orúkọ náà máa ń fún wọn, tó máa ń lò wọn, ó ní bọ́n ṣe ń lo gbogbo wọn, ó wà ní arrangement wọn. Ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi play ẹ̀ fún. Ẹ gbọ́ nǹkan tó ń sọ pé gbogbo economic structure, gbogbo global institution, gbogbo economy sáwọn nǹkan yín pátá ká lè wá níbi táwọn fi yín sí ni o, kẹ má kú ọbẹ̀ o, kẹ má lajú o, kẹ má lajú, kẹ má kú ọbẹ̀. So ẹ lè imagine ẹ tó bá dojúkọ wọn, gbogbo tó kó sílẹ̀ láì mọye ọdún. So ìwọ tó sọ pé kò rí bẹ́ẹ̀, ẹjọ́ kò ṣeé ṣe mọ́. Ṣé ẹ mọ rí ogun téèyàn face? Ṣé ẹ rí pọ́nà nìkan ló lè ṣe? Ṣó ti yé yín? Ọlọ́run nìkan ni. Ṣé wàá rí pé déédéé gba déédéé àsìkò tọ́lọ̀ ní yes, táwọn gan ti dáhùn, àwọn gan dáhùn, wọn ò ní choice, wọ́n ti dáhùn, wọ́n ti sọ yes ni, wọ́n sọ loudly ni. Wọ́n mọ̀ pọ́nà ló dé, tọ́lọ̀ ń ṣe ni. Ṣọ́tán ṣẹ́rí, ṣé àti rí bó ṣe rí? Bẹ́ẹ̀ kí ni ìpínlẹ̀ olórí burúkú ni, Macaulay ni, òun ló rọ̀yọ̀ tó rí Ìbàdàn, tó rí gbogbo ibi pátápátá, tó rí Amẹ́ríkà, tó rí Canada, òun ni o. Òun ló lòun wá Áfíríkà o, Ọlọ́run má jẹ́ aṣàlejò gbà o. Tóun rí gbà òun ráwò, ọ̀rọ̀ yìí pọ̀, owó yìí pọ̀, gbogbo ẹ̀ pọ̀, ó ṣàrí gbogbo ẹ̀ dáadáa tọ́lọ̀ ń ṣe. Ṣé ò lè ròyìn tán? Ló bá ní àwọn gan ò máa lò, táwọn bá pa àwọn ará bí àwọn ò ní bá wọn táyé máa fi parẹ́ o. Ẹ̀yà ajẹ́ káwọn bẹ̀rẹ̀ replace bàbá wèrè, replace bàbá replacement, olórí burúkú. Ṣáàtìrí kò burú. Ẹ máa tẹ̀lé, ẹ mú dání o, ẹ jẹ́ kó yé yín dáadáa, ẹ tuntun gbọ́ kẹ máa gbọ́ àlàyé yìí, kó lè yé yín ìpìlẹ̀ àwọn nǹkan kan, kẹ́ lè mọ ibi tó ti ń bọ̀, kẹ́ lè mọ ètò tí wọ́n ti ṣe sílẹ̀ pé àwọn máa mú dání till end of time, kọ́nà tó wá jù wọn lọ. Ṣé ó yẹ kí olórí burúkú kan tó bá ń pèrè wèrè tó lóun òun pèrè àwọn ní Yorùbá, torí ò lè já ìwà ìpinnu, ó dẹ̀ ń ṣe Yorùbá anyway, tó ń pèrè ẹ̀ bẹ́ẹ̀ kó wá máa vomit trash, kó máa lóun ní àìdíà ìwèrè wo ló níta ló fún ẹ. Yíyan rádaràda yín ò fún. Irọ́ lẹ́pa ò ṣe rí gbogbo ẹni tẹ́ ń ṣe wèrè, mo lè bá yín, mo lè aṣọ yín ni. Gbogbo tẹ́ rò pé nítorí ẹ̀ gbàbọ̀dè, ṣán fún yín ló ń fún yín nípò, gbogbo tó bá fún yín pátá pé kẹ́ fi tako àwọn ọ̀ràn yín, mo lè aṣọ yín pé ìbànújẹ́ ló máa jẹ́ inú ayé yín. Ìbànújẹ́ ni ẹ̀ní ráyọ̀ táyé máa fi parẹ́. Ìbànújẹ́ ìnira, gbogbo bó ṣe ní àwọn èèyàn lára, àwọn tí wọn ò rí jẹ tán rí mu, bára ṣe ni wọ́n, tí wọ́n ń sunkún, táàrùn ṣe wọ́n, gbogbo ẹ̀ máa wọnú ayé yín 1 million fold. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ní collaborator enemies with it, gbogbo ẹ̀ máa wọnú ayé yín, ẹ̀ ní ilé iṣẹ́ táyé máa fi parẹ́. Èèyàn játijàti olófò. Ọ̀rọ̀ rẹ o, ẹ dákun ẹgbẹ́ yẹ̀wò, akí àwọn bàbá àti ìyá wa tó ṣe ń wọlé, bàbá Òṣórìndé, Kọ́láwọlé, Kamorudeen àti màmá mi, ẹ káàbọ̀ màmá mi Àlàbádé ṣìkún àtúnṣe fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, èní ní 15 June 2025, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti kí lọ̀rọ̀ tá a fẹ́ sọ gbéyàwó lénìí. Lílo ìríjú tí à ń pè ní Nàìjíríà láti tan orílẹ̀-èdè jẹ kò ṣiṣẹ́ ní Democratic Republic of Yorùbá mọ́. Òfegè yín ìríjú tẹ́ fi ṣe fún ilẹ̀ wa, ìlú ṣọ̀kan Nàìjíríà kò rújú mọ́. Ẹgbẹ́ gbogbo àlàyé tí màmá ṣe fún wa, kí gbogbo wa ká tẹ silence fún just seconds, kí lè dúró bo òkè kó bá fọ̀run, kó bá fi kẹ́ bàbá MKO Abíọ́lá lédùn, bá wa tẹ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àdúpẹ́ pé èyí tó fi sílẹ̀, àdùn ti jáde bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ Yorùbá. Bàbá ó dùn wá gan. Ìdùnnú bá a dún tí pẹ̀lú àwọn tẹ́ fi sílẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ yẹn ìran mi? Bàbá wa MKO Abíọ́lá, ẹ wo gbà yẹn, MKO PDP Abíọ́lá progress, ta ló máa wà? Ọmọ kékeré gbogbo èèyàn pátá la mọ̀ wọn pé ire ni.
tí nǹkan bá wọn bá mọ́ máa ní àkíní ti wálẹ̀ o bàbá Abíọ́lá wọ́n ti ṣe báyìí o ní mo máa dùn ni. Ó ṣe jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe rere Bọ́lá Ìgè, àwọn bàbá MKO, àwọn bàbá Awólọ́wọ̀, gbogbo nǹkan tó jẹ́ àwọn èèyàn wa tó bá fẹ́ jẹ́ pé wà lókè láti tún orí ilẹ̀ wa ṣe, ẹ máa mú wọn balẹ̀. Òun ni màmá sọ yìí. Bàbá ní MKO Abíọ́lá, bàbá mi tí mo tọ̀tọ̀ dárúkọ, wọ́n ní wípé kó má so ṣì mọ́, poverty ti pọ̀ jù, pé kò sí, pé kó má sí mọ́ lórí ilẹ̀ wa mọ́. Even gbogbo àgbègbè tó ń pè ní ilẹ̀ yẹn, first unit tí ó bá ṣẹlẹ̀ tọ́lẹ̀ náà ò fẹ́ dẹni kí ló tí wọ́n ń pa ìlú papọ̀ mọ́ lù fún. Ta ló dẹ̀ ń ṣe ibò ṣe bìí tìkó, àwọn UK amúnisìn, àwọn Euro tó lọ́wọ́ máa mú yín. Okùn tẹ́ fi ń dé àwọn èèyàn ọ̀run máa dá padà fún yín, abẹ́sí máa so yín lọ́rùn tọmọtọmọ tẹ́ bá jáwọ́ náà lọ. Democratic Republic Yorùbá. Farewell to poverty. MKO. Nǹkan tí wọ́n bàbá sọ nìyẹn o. Wọ́n dẹ̀ màmá sọ fún weapon amúnisìn wọn ní poverty. Tẹ́ bá rojú ráyè tẹ́ ń wá bẹ́ẹ̀ ṣe máa làálàá tẹ́ ń ṣe lè rojú ráyè pa kí ló ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ mi. Nígbà tẹ́ni tó bá lọ sí hospital tí yàn ò lálàáfíà, tí ibi ìṣẹ̀lẹ̀ séèyàn lọ́tùn lósì, báwo ló ṣe fẹ́ ronú pé nǹkan kan ń ṣe òun? Kò lè ronú. Báwo ló ṣe fẹ́ ronú pé ilẹ̀ wa ni kí ló ní tàdéjì ṣe wá fẹ́ máa control wa nígbà tó ti kó ìdààmú síwájú wa tẹ́ pé nǹkan mi là ń lọ àwa nǹkan mi pé kí ló fa problem yìí, kò rí báyìí tẹ́lẹ̀, ká lè tako ẹ̀. Tábàtọ̀ tí wọ́n tako ẹ̀, ibi tábà tó tako ẹ̀, àwọn ọba tó rí pé wọ́n gbàgbà lọ́wọ́ yín, ẹ tún bá wọn lọ sowọ́pọ̀ láti máa jẹ́ kó rìn yín lò. Tó bá ti wà tí wàá lò yín àtẹ́lẹ̀tẹ̀ tó ti lò yín, nígbà tí wàá rí ayọ̀ yìí tó wá dé pé ẹ̀ lè máa dúpẹ́ pé Olúwa mo ti kúrò nínú ẹ̀ṣẹ̀ o, because ẹ̀ṣẹ̀ burúkú lẹ wà. Ẹ mọ̀ pé tẹ́ bá tẹ̀jẹ̀ sílẹ̀, bẹ́ẹ̀ bá mú èèyàn, bẹ́ẹ̀ bá mú gbó, bẹ́ẹ̀ bá mú kíní, bẹ́ẹ̀ bá mú oríṣiríṣi tó fi ń fún yín tẹ̀lé bí ẹ̀ ń ṣayé pẹ̀lú èyìnbó, ọ̀rẹ́ mi lè èyìnbó pẹpẹ, ẹ lè ní lárí. Ọlọ́run wá ṣe ńlá fún yín tó pé ohun ilẹ̀ wa ni ẹ ti jẹ nínú ìṣọ̀kẹ́ tún jẹ padà ká máa gbádùn ká máa ṣe yọ̀tọ̀ mi lọ. Ẹni ayé yín fẹ́ parun ẹ̀yin ni o, ẹ̀yin lẹ́yìn bí o, torí pé orílẹ̀-èdè ni wá. Orílẹ̀-èdè ni èdè ni wọ́n sọ lórí ilẹ̀ yẹn. Tí ó bá sí èdè, kò sí nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè. Orílẹ̀-èdè, màmá dẹ̀ tí wọ́n sọ ọmọlúàbí òun lè jẹ́, because ọmọlúàbí yẹn nínú ara wa tó jáde wá, àwọn baba ńlá wa dẹ̀ build ẹ̀, ó dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ rìn ní gbogbo igun mẹ́rin ilẹ̀ wa, gbogbo ìpínlẹ̀ méjèèjì ni wà yẹn ló ṣiṣẹ́ ọmọlúàbí, gbogbo ẹ̀ ló so wá pọ̀, àyàtọ̀, no disunity, no divide and rule, kò sí, because nǹkan kan tó fi kọ́ wá pọ̀ kò ṣeé yọ. O lè yọ oúnjẹ tá à ń jẹ, o lè sọ pé ó fẹ́ gbé wá kó yọ kúrò pátápátá, kò sí bẹ́ẹ̀ ṣe lè try tó. Àwọn èèyàn tó ń jẹ oúnjẹ wa wọ́n yìí jẹ, bẹ́ẹ̀ ṣe gbìyànjú láti bá gbogbo ìgbógi wa dé, àwọn èèyàn tó yìí mọ̀ pẹ̀ wọ́n yìí ń lò, èyí dẹ̀ ń lò lábẹ́lẹ̀. Ewúro màmá sọ iye tán ta mẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe gbìyànjú láti má jẹ́ ká wọṣọ wa mọ́, àwọn èèyàn yìí ń bú ẹ ti gbìyànjú títí ẹ ti gbàgbé pé ọmọ Ọlọ́run kò ṣeé mú, ẹ ti gbàgbé pé ọmọ Ọlọ́run kò ṣeé mú o. Gbogbo ọ̀nà lè fi bá wa jà, gbogbo nǹkan tó náà dá mọ́ wa, gbogbo wa pátá ikán náà ni wá. So kò sí disunity, kò sí kankan, kò sí láàrin wa, kò sí ìpínyà. Ẹ̀yin lẹ dry, lẹ form, lẹ gbé nǹkan oríṣiríṣi wọ̀ láti fi kò ṣeé ṣe. Olúwa bá wa ṣe tán, màmá ti bá wa stamp ẹ̀, ó ti bá wa fi lọ síbi tó ga láti máa jẹ́ kó yọ olórí burúkú láti Yorùbá kí ní Yorùbá ní ṣe Yorùbá lẹ́bàá country kẹ́ bá tún wọ àárín wa mọ́. Ìyẹn olórí burúkú àwáyé má ṣàǹfààní. Ìran mi ọ̀rọ̀ màmá rẹ̀ tó tún ṣe láti ẹni pé ó kí síbẹ̀. Bàbá MKO pé kí gbogbo poverty kí ló dé, gbogbo nǹkan ìyẹn ò bọ́lọ̀ mú lórí bíbá yìí, ilẹ̀ tó ń ṣọ̀fún wàrà tó yin, níbo ni ìyẹn ti wá? Ká má rí, kò yẹ kó le tó, kí ló dé tẹ̀yẹ̀ ń jẹ gbogbo ibi tí tó ń pè ní ìlú tó papọ̀ mọ́ tó sọ di ìlú sọ yìí tó jẹ́ Nàìjíríà yìí tó sọ di ìlú tó ń ṣèlú burúkú tẹ́ ń ṣe olórí burúkú bí ara ṣẹ́wó. Wọ́n ní tẹnitẹni tàkísà ń ta àtọ̀. Ẹ jẹ́ ká dúró tán fúnra wa, ìran mi. Ẹ jẹ́ ká dúró tán fúnra wa. Níbẹ̀ ni a ti wá rí ìkejì title tàbí think Yorùbá first. Ní àkọ́kọ́, gbogbo nǹkan tá bá fẹ́ máa ṣe a ti rí gbogbo nǹkan tó ti fojú wa mọ́, gbogbo nǹkan tó fẹ́ ṣe báyìí bó ṣe máa rọrùn fúnra wa ni. Mo ní wọ́n fi sọ síwájú ẹ̀ sí pé ìrújú tí à ń pè òun náà ló tún wá sálẹ̀, kò ṣiṣẹ́ mọ́. Wá Father's Day, our father, our mother has come to stay. Britiko ẹ mélòó ni mo pè ẹ́ àtàwọn amúnisìn Fúlàní tó lọ rẹ́ǹtì wa láti lu ìlú tó ti wá ìmọ̀ tó ti wá,
tó wá fi Ọlọ́run ló mọ àwọn Haúsá tẹ̀tàn Ọlọ́run mọ ibi tẹ̀ tó bá wọn dé kórí burúkú ẹ kúrò lórí kó gba àwọn irinṣẹ́ ẹ tó kó sórí ilẹ̀ democratic of Yorùbá lọ kó wọn kúrò lórúkọ bàbá lọ kó wọn kúrò lórúkọ ọmọ ló kó kúrò rẹ̀ mímọ́ àìkó wọn kúrò ibi lọ́tún lọ́sì ló máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ sí ní ẹ̀ní ní ìsinmi sẹ́ áńgẹ́lì apanu ìdùn márùn sí ni bí ọba ń wáyé ó ní ìsinmi ni àti àwọn tẹ kó síbẹ̀ kẹ lọ bá wọn sọ̀rọ̀ kẹ kó wọn because tẹ bá jáwọ́ náà ẹ lọ jẹ́sẹ̀ o kẹ yọ gbogbo àwọn olórí burúkú tẹ kó síbẹ̀ kẹ jẹ́ kó mọ̀ pé ìlú ṣàn gidi ni tó kò sí sáyìn tó lè sáyìn pépà tó lè sáyìn tó lè win to indigenous Yorùbá people ni wá ọmọ bíbí abínibí ni kò ń ṣe ability kò ń ṣe ability ni akí bàbá God forever God love me rí dáadáa God bless Fẹ́mi ẹ káàbọ̀ ẹ kú iṣẹ́ ìrànwọ́ nígbà táwọn adébáyọ̀ ní fúnmáṣà àti àwọn aláìwọlá Odúmẹ̀mí ẹ káàbọ̀ abínibí ni ó yàtọ̀ sí ability ṣẹ gbọ́ bírítíkó wọn àhẹ́fà torí reason ẹ máa gbọ́ nǹkan tá a fẹ́ play sí o kẹ wá wo plan wọn kẹ wá wo nǹkan ìburúkú tí wọ́n ṣe ṣùgbọ́n kí n tó play àkọ́kọ́ play ti bàbá wa náà MK Abíọ́lá kẹ wo ọjọ́ náà tí wọ́n dá àwọn èèyàn wá lóró makọmakọ lórí ẹ̀kọ́ wọn tó lóun ò bá jẹ́ kó yọ wá kó bí àìmọye èèyàn tó ń kú tálẹ̀ tó ń pa wọ́n silently àìmọye èèyàn tó ń pa tẹ̀dẹ̀ onímọ̀ ẹ̀nígbọ̀n kankan ẹ mọ dé ara àwọn ọmọ tó pera wọn lọ́ba tó ti gbowó ẹ̀mí ẹni ẹlẹ́ni nígbà tó bá jẹ́ kó pé èèyàn ẹ òun ni màmá sọ lánàá ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe business because àwọn òyìnbó sọ pé ẹ̀bọ̀lọ̀ manufacture ẹ̀bọ̀lọ̀ charity báwo ló ṣe wá fẹ́ leave nígbà tó bá sọ pé wọ́n nìkan ló dá sí ó ga ọ àdúgbò pé Ọlọ́run ti kó wa yọ ẹwú gbogbo ọ̀rọ̀ tí màmá bá sọ ẹwú adúrú ẹwú nǹkan tó ń tà màmá sọ fún wa hope 1993 farewell to poverty bàbá MK Abíọ́lá láti má jẹ́ kí ló fà kò bọ́lọ̀ nǹkan báyìí ò bọ́lọ̀ sí nǹkan tó ń pè ní nǹkan kò yẹ mandate yẹn kò ń ṣe pé nítorí pé mandate nìkan ni wọ́n ṣe ṣe irúkà tó ṣe ìka burúkú tó ṣe fún èèyàn yín kí ló wá dé tẹ wá sọ pé àwọn tó ṣe nǹkan burúkú fún èèyàn yín ẹ̀dẹ̀ wá mú wọn lẹ tí wọ́n lọ pàdé àpòpọ̀ wọn tẹ́bà tí ẹ̀ wá rí pé ẹ lè rí àná àbáyọ ẹ wá rọ́nà àbáyọ tí wọ́n ń ṣorí burúkú torí ìjẹkújẹ tẹ́ ń jẹ ẹ káàbọ̀ torí ìjẹkújẹ tẹ́ ń jẹ kò ń ṣe nítorí mandate yẹn nìkan bó ń torí pé wọ́n rò pé ó fẹ́ kó nǹkan tó ń jẹ́ property sílẹ̀ òun mo láà fi mú yín láti máa jí rúdù sọ́sìsì yín a lè ti tò gbogbo system yìí gbogbo school yín àjẹ́ kó work bó ṣe yẹ kó work ẹ̀kọ́ nǹkan tó yẹ kẹ́kọ́ ní school títí yìí ò dá gbogbo nǹkan tá fẹ́ nìyẹn káwọn wá gbà káwọn mọ nǹkan tó wọ́n ṣe wọ́n fẹ́ pa wọn system tó fi ń pa ìlú run náà àìmọye ìrún tó ti parun wọ́n ṣe dojúkọ wọ́n ní pé kò ń ṣe ọ̀dọ̀ wa Áfíríkà nìkan wọ́n ṣe káàkiri gbogbo ibi tí aláwọ̀ dúdú bá wà ní wọ́n fìtínà wọn Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí fìtínà yín èyí olórí burúkú tẹ́bà yọ kúrò lọ́rọ̀ àwọn aláwọ̀ dúdú àgàgà democratic of Yorùbá ẹ̀dẹ̀ ilẹ̀ wa we don't want you now lórí ilẹ̀ wa wà fẹ́ ìgbà tẹ́ẹ̀sì tí máa tólì tó dé àfi ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́ là ń bó oúnjẹ síta tí ń jẹun àwọn bàbá ńlá ò bu oúnjẹ sílẹ̀ òyìnbó mu tíì bàbá mi mu ẹ̀kọ òyìnbó wọ ṣù bàbá mi wọ kẹ̀m̀bẹ́ so ẹ má bọ kẹtẹ tó wọ ṣù yẹn gan ẹ̀gún ẹ̀ wọ́ orí igi lẹ̀ ń sùn àwa gangan ní ẹ bá gbogbo style tẹ̀dẹ̀ ṣe tẹ̀dẹ̀ so ẹ stop ṣe bẹ́ẹ̀ o tẹ́ bá fẹ́ kí Elédùmarè kó tún gbé àdánwò kún àdánwò fún yín o so òun ni wọ́n sọ fún wa yẹn ẹ bá wò wọ́n ní pé 1993 bag of rice ó jẹ́ 50 kg ó jẹ́ 750 now àwọn àgbẹ̀ gbogbo wọn ti fẹ́ pàtó wọn ti gé owó mi kí ló wà fi gbogbo ilé wa báyìí kò síbi tó gbé nǹkan sí tó wù ibi tó jẹ́ pé nǹkan tó ti jẹ́ pé bíi sáìdì bíi odò mẹ́rin tó ti jẹ́ pé àti tí ò lè wù nǹkan 65,000 50 kg rice gàrí tó jẹ́ pé 50 kg wọ́n ló jẹ gàrí 2015 kí mọ́mí ọ ní pé 40 naira ní ìsìn 60,000. bẹ́ẹ̀ pákí tó máa gbìn tẹ́ pé ó máa pò lóríṣiríṣi wọ́n dá iyàn wọ́n mọ̀ dálẹ̀ sórí ilẹ̀ ṣáwa wá sílẹ̀ yìí ká wá máa gbogbo ẹnikẹ́ni tó ń pin dán ibi lórí ilẹ̀ ni Olúwa bá mi pa wọ́n rẹ́ o mo fẹ́ rí wọn mọ́ àní jì líle sẹ́ẹ̀ gbogbo nǹkan tó ń kó sílẹ̀ tó fi ń ṣe kà yẹn jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa fi para wọn sẹ́ẹ̀ bàjẹ́ àwọn ẹ̀kẹ́lẹ́ kó àwọn olórí burúkú tẹ̀ tó máa pẹ́ ọ́ Nàìjíríà lè kẹ́ máa pọ́n wọn ní ìlú ṣọ́kọ Nàìjíríà tó ń ṣèlú ẹ má gbé orí burúkú yín wá sórí ilẹ̀ wa mọ́ o ní tẹ́ ṣe orí burúkú tẹ́ ṣe ó tó gẹ́ o wọ́n ní màmá sọ 50 kg cement wọn ló jẹ́
nígbà yẹn ní táìmù June 12 50 kg cement 28 naira now 10,000 ni 10,000. báwo lè ṣe fẹ́ kọ́lé wọn ò fẹ́ kẹrí lé kọ́ àwọn dèrè lọ síbi sáàdì wa níbi ojú omi màmá sọ́njà àwọn orí wọnú plane àwọn orí wọ ẹ̀gbìn níbo ni gbogbo àwọn funfun yìí ń lọ báyìí wọ́n dẹ̀ lọ kọ́ nice mansion sí gbogbo ẹ̀ gbogbo kí ló fi kọ́ ṣé kò ṣe resources wa èèyàn kan tó ń ta kinní tó ń ta cement ẹ pé níta cement wọn tó àwọn tó ní cement tó ń tà ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ìran mi ẹjọ́ ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ àmì ṣe mọ̀ múnà mọ́tò wọ́n ní pé láti Ìbàdàn 3 rand ní kò yẹ kí gbogbo ní ó ní agbára ẹ lórí àwọn olóyìnbó fẹ́ẹ́ kiri lọ èlé làwọn olóyìnbó ń gbà wọn bá yé bá kọ́ máa fi hàn wọ́n fi hàn wọ́n bá yá sí abẹ́rẹ́ ọkọ̀ tó láyọ̀ wọ́n mọ̀ dálé sí ẹ̀ ìyàn tó dálé sí ẹ̀ ẹ wá fi ata tó sẹ́yìn sí Atarodo tí wàá gangan nílé ìyá rí ẹ̀rí tí wọn ò fi kẹ́míkà gbìn 3,500 naira ṣe ti rí. Ẹ wo tomato 1,500 ọ̀ní 1,000 ni. ẹ wo tomato 1,000 ẹ fẹ́ lọ ra 1,000 how nílé many 1,500. ṣẹ́tìrì Tomati 1,500 ẹ wo bó ṣe bówó yẹn jẹ́ 500 naira nílé ẹ ti rí ẹ ti rí. Ìlú náà ni o. ṣẹ́tìrì gbogbo nǹkan lọ́ fi táìtì bí kò fún ọlọ́run ní Europe wọ́n rope ṣé wọ́n rope kó tó di pé ọlọ́run ṣàánú fún ogun màmá pàdé ọba àti òkun yẹn kíákíá ẹlòmíì ibi tó lọ́ọ́ fi hàn tó fi ṣe àánú tó fi ṣàánú fún wa dé ó dàbí pé omi ni òun ti máa ń sọ bọ́lá ṣe sọ wọ́n wá tú wọ́n mú ẹja ni wọ́n wá mọ́ ọ́ sún sí ibi tó mi wà ní o tó yẹ kẹja ẹ máa sùn kó máa kára ẹ máa fresh kó máa ṣe kó máa lúwẹ̀ẹ́ nínú omi wọ́n wá sun wọ́n kọ́ lọ́nà méjì ókè nígbà tí wọ́n sun wọ́n kọ́ ókè wọ́n wá tún kan kí ló dé tẹ̀yìn tó kù tẹ̀ tú ara yín ẹ̀yin ni òjẹ̀lú yìí tẹ̀ fẹ́ tú ara yín kí gbogbo ìgbé ayé rere kó lè dé bá yín kẹ́ lè máa gbádùn tí ò ní ṣe pé ẹ lè máa mu drugs kẹ́ tó lè sùn ẹni rà àfilá ẹ̀yin lè máa parun o ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn gbogbo ọ̀rọ̀ tí màmá bá wa sọ pé mandate bàbá Abíọ́lá nìkan kò nìkan kọ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ sẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ torí pé láti wáìpù àwọn tó wà ń bẹ̀ láti wáìpù àwọn ìwé ni wọ́n ti lọ rẹ́ǹtì Fúlàní wá bẹ́ẹ̀ lọ ṣe ń pariwo ẹgbẹ́ wọn bá ti ń pariwo Fúlàní Boko Haram ẹ bá ti rí olórí burúkú tó pariwo ẹ fọ́ọ̀kù mọ́ orí ẹ̀ àbíkẹ́ fún ní èpè àyájọ́ burúkú tó bá pariwo Fúlàní ló ń yọ wálẹ̀ Fúlàní yìí wà á ṣàpilẹ̀ fún ìlànà Fúlàní náà ọba ló ní káwọn wá wọ́n dẹ̀ tún máa fún wọn táwọn bá fẹ́ lo 3 months àwọn fún wọn lówó wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn kan tó lọ wọ́n tún jẹ oko wọn kò sí nǹkan tẹ́wọ́n tó fẹ́ ṣe kò sẹ́ni bọ̀ tó máa mú ọlọ́wọ́ kò ẹ̀rí nǹkan tí wọ́n sọ last time sí màmá náà tó sọ nígbà lákùnrin kan sọ bí ọlọ́pàá ní pé kò sí mandate àbí pé kò sí kinní kò sí ìṣe mandate náà ló pè pé kò sí nǹkan tóun lè fi ṣe fún Fúlàní tó bá pààyàn òun ò ní agbára láti ṣe anything fún Fúlàní tó bá pààyàn lórí ilẹ̀ yìí ṣé bẹ̀rẹ̀ fẹ́ jókòó sí wọ́n ní system àwọn àjèjì ló wà tó sórí ilẹ̀ yín ló wà tó tòkútò
ẹ wá lọ́nà àbáyọ ẹ̀dẹ̀ wá ń ṣe orí burúkú kọ́nà bá wa kó bá dó ti UN tí wọ́n ṣe arrangement gbogbo ìlú kó má ti dáhùn kí indigenous kó ráyé wá ẹ ṣàgbọ́ ọmọ tó ń sọ fún wa máa play yẹn tó bá ti yá kàbà kọ́kọ́ sọ gbogbo orí burúkú táwọn ló ṣì tó ṣe wọ́n mọ̀ jẹ́ kí wọ́n mọ̀ gbé system yẹn lẹ́ educational system náà dábàá pàṣẹ English o lè move wọ́n rántí teacher kan ó jẹ́ pé ó lọ mú ó ní bá à ń jẹ ṣingọ́ọ̀mù nínú class ló bá kó gbogbo wa síta o àwọn rẹ̀ ti gbàgbéra ó ti sọ pé tó bá ń ṣe kíní ká má máa jẹ ṣe ṣọ́pìsì èèyàn kan máa ṣe bẹ́ẹ̀ bí ló bá pín ṣọ́pìsì fún wa kò pẹ́ ló wọlé àti gbàgbéra kí ló ṣẹlẹ̀ ní ló bá yọ nínú máàkì wa ló bá ń yọ ló yọ bóyá ní ó bá dijọ́ tó fẹ́ gba rìsọ́ọ̀tì àmì ṣáà rí táwọn èèyàn ń gbé míìkì tó ń gbé bọ́ǹfìtà tó ń gbé lọ fún jíjà mọ́ ní kí ló dé wọ́n ní ṣé ò rántí ni àwa tó ń yọ máàkì lára wa nìyí torí pé òun máa fẹ́ẹ̀lì wa pé ó yọ máàkì pé àwọn tí ń fún míìkì látijọ́ ọjọ́ ẹ̀ torí gbọ́dọ̀ méjì ni pé torí ẹ̀ ni wọ́n ti ẹ̀ ń fún jíjà míìkì àti bọ́ǹfìtà torí pé ó yọ máàkì nítorí ẹ̀jẹ̀ ṣọ́pìsì tó tọ́ ló fi ṣe ni kí ló dé tó bá sọ pé tó ti wá yọ tó bá pass English ò lọ sẹ́niwẹ̀ àwọn àlọ́gbẹ́ míìkì àti bọ́ǹfìtà fún bọ́ kò sí ẹni democracy wọn fi Yorùbá ọ̀làdàràdà tó gbìn sórí ilẹ̀ wa nìyẹn o ṣe ni bẹ́ẹ̀ yẹn kò sẹ́ni mẹ́rin tó máa wọn ìyẹ̀wọ̀n lọ́wọ́ wọn pọ̀ oníkálukú kàn ṣe rádaràdà rédèrèdè ni wọn bá ṣe bẹ educational system yẹn ẹ ti ń kọ́ location fún wa náà illusion kí ló máa fà á àwọn ni wọ́n fi showcase ẹ máa gbọ́ ìtàn máa gbọ́ sí ẹ má jẹ́ kí n sọ síbẹ̀ ẹ̀wọ̀n kan tó dálẹ̀ sórí ilẹ̀ wa healthcare àwọn lọ́kọ́kọ́ sáyẹn kọ́ máa best organs yín kọ́ máa mú gbogbo ẹ̀yà ara yín láti máa fi tún ayé títí wọ́n ṣe èèyàn ò ráyé wá ní mission wọ̀dẹ̀ ni pé láti wá ìpè yéèwé kò sí another solution mímọ́ opportunity tó kù fún wa lélẹ̀ níṣẹ́ ká kí ni wá dùn káyọ̀ wá kún pé Olúwa ṣe ńlá fún wa orí òjò orí lélẹ̀ gbogbo wa ikú ọ̀ ní àparò kan ò ní ga jù kan lọ so that kò ní sí èèyàn kan tó máa sọ pé àwọn ilé ló máa ń dàbí pé àwọn ló wà lókè ẹ jẹ́ ká ló bá wọn sọ̀rọ̀ àyè fẹ́ máa kó resources wọn kò ní sí mọ́ nígbà tí oníkálukú bá rí gbogbo ìgbẹ́ tó ń dún tí gbogbo ẹ̀ ń dá gbogbo ẹ̀ tó ń yọ̀tọ̀ mi èèyàn kan máa jẹ́ kó lórí ibùkún wa tó sì ẹni tójú fẹ́ dìbò tí ò sí pé ẹ wá dúró owó tí tó fi ń dìbò máa play fún yín sìn tí ò sí irú ẹ jẹ́ ń play wà very important jẹ́ ń play tí máa ṣe play tó a máa lọ sí tìbí ẹ jẹ́ awówó tó fi ń dìbò ká wá lọ sí ti èyí tá a fẹ́ play yẹn ẹ jẹ́ ká lọ sí ìwò bí ká kọ́ lọ sí ká lọ sí owó tó fi ń dìbò àbí ká lọ sílẹ̀ náà ẹ jẹ́ lọ sílẹ̀ náà ẹ jẹ́ ká lọ a máa sọ owó tó fi ń dìbò ẹ jẹ́ kọ́kọ́ lọ ká kọ́ ro corruption system political tó gbé sórí tó ń jẹ́ Nàìjíríà ìlú ṣọ̀kan Nàìjíríà tí kò kì í ṣèlú ẹ jẹ́ ká kọ́kọ́ wo ara tí wọ́n fi ayé ara wọn dá láìṣá tó dẹ̀ máa padà sí wọn lórí kò sígbà tí wọ́n ní jẹ̀yà wọn àtàwọn tó gbà láàyè torí position kò sí nǹkan tẹ́ lè ṣe Olúwa ti ṣètò fún wa tẹ́lẹ́gbọ̀n oníṣòwò. The Europeans, are not stupid. We are watching what's going on in Nigeria, and something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected. Kí ni màmá sọ? Of democracy to all Africa. Wọ́n fi showcase, wọ́n fi dẹ́rù bà àwọn èèyàn. Pípé ìlú ni wàhálà kò kí ń ṣèlú. Wọ́n design ẹ̀ to extent pé tó bá ń ṣe nǹkan báyìí wọ́n rò bí wọ́n wà lókè ni wàhálà wọn sí lókè. Wọ́n bà ayé àwọn èèyàn jẹ́, wọ́n fẹ́ pa àwọn èèyàn run. Democracy wo lẹ ṣe? Ẹ máa gbọ́rọ̀. That the nationalist leaders would win through, but actually, when the election results were announced by the Governor General, before the vote was even in, didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. British cannot be trusted because they look after their friends. Who is their friends? Àwọn Fúlàní ni. Their mission is to come and destroy that place. Láti gba gbogbo resources àwọn ènìyàn, láti pa wọ́n tó máa pa wọ́n tó máa ṣe. Ẹ ṣáà àdìbọn ṣe ń ṣe ní Boko Haram àwọn lọ fọ́ọ̀mù ẹ̀ láti máa pa àwọn yẹn. A máa fi kọ́kọ́ tá ó pọ̀. Àwọn fídíò kẹ́ máa wo nǹkan táwọn ilé burúkú ṣe sórí ilẹ̀ wa.
olórí burúkú wọn bá sọ pé wọn máa gbọ́rọ̀ sílé lẹ́nu àbí máa sọ pé kó sọ pé unity Nàìjíríà ò ní gbá tó bá pẹ́ ẹ̀yin bàbá wa tẹ̀yìn ní àyájọ́ yẹn lọ́wọ́ tọ́lọ́run fi fún yín tẹ́ pé ẹ̀ lò ẹ́ tó lọ lò fún àwọn tí wọ́n ń lò lẹ́rú tí ẹ kẹ́ wá àyájọ́ fẹ́lẹ̀ yìí báyìí kó délé àti gbogbo ọkọ má lè dìde mọ́ ẹ̀ rí yẹn ṣe ìranù lẹ́ ń ṣe kiri àbẹ́ ẹ̀gbọ́n kan tó sọ wọ́n ní gbogbo ìbàjẹ́ tó ṣe sórí ibẹ̀ yẹn náà ṣe nítorí friends wọn ṣé friends Fúlàní jẹ́ àpapọ̀ tó ṣe Nàìjíríà ṣé Fúlàní jẹ́ ẹ̀yà abẹ níbo ló ti wá àwọn ló lọ rẹ́ǹtì ọ̀wà àwọn tó dẹ̀ jọ deceive tó jẹ́ Haúsá tó náà wọ́n ń tọ́jú àwọn ṣe gbogbo àwọn dàlẹ́nì tí bá gbogbo wọn Fúlàní ló wá dìlẹ̀ onílẹ̀mù nínú tí ẹ̀ ń bí mi bó ṣe jẹ́ pé wọ́n ti fẹ́ ní ẹ̀wà àwọn èèyàn burúkú tó ń pààyàn rẹ̀ bẹ́ẹ̀ wọ́n sọ pé torí friends yẹn ní àbò submission ní burúkú to kill and destroy. Loyalty is a big thing for the British, and we were friends with the emirs of the north. We looked on people like... So because you are friends with emir of north, because you are fair or friends to them, tó jẹ́ pé àwọn tẹ̀ mú wá friends wo tí wọ́n lè nǹkan tẹ́ bá sọ wọn kọ́ ṣe náà kan ló máa ṣe so torí ẹ̀ gbogbo nǹkan tó jẹ́ pé ìlú tẹ́ lọ papọ̀ àwọn tó ń ṣe Nàìjíríà tẹ́ wá fún lórúkọ ṣé nítorí títí ẹ̀ lè fi ń pa àwọn èèyàn ọ̀nà àbẹ́ ń tanra yín torí poverty tí màmá sọ fún wa tó dálẹ̀ láti wipe èèyàn away that is a mission kò lórúkọ méjì ẹ má jà tọra wájú pé ká dédé tán fún blueprint wa láti ká èdè ní kété táwọn àdéhùn àwòrí kù. Like in Aharo and Awolowo, there's rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. Another Savior, holy, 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 holy. Àwọn tó gbé jáde nìyẹn. Má wọrí nǹkan tẹ́ ń gbé yẹn. Welcome to the Africa News Channel, where we bring you bold analysis rooted in truth, history, and Africa's liberation. If you're new here, don't forget to like, share, and subscribe for more critical updates that mainstream platforms avoid. Today's report examines a chilling confession that may change how we view Nigeria's independence forever. Former British colonial... Point of correction. You can never change Nigeria. Never. Nigeria is not a nation. It can never be a nation because you people have a stupid brain to twist people. Enough is enough. Ẹ kórè burúkú yìí lọ. Gbogbo ẹni tẹ́ jọ ń ṣe orí burúkú mídíà kiri. Gbogbo ẹni lè máa parun láì ṣàtúnṣe. Lórí burúkú yìí. Àwa àti Yorùbá kí ni Yorùbá ní ṣe Yorùbá lábá country. Láti di Democratic Republic Yorùbá tí màmá ti bá fún tẹ̀ lò. Anybody tó bá fẹ́ ṣe ìdókòṣe fún wa náà, ó máa move to Britain, Europe, àbí kó move to ìlú tí àwọn Fúlàní ti gbà yẹn. Friends èyìnbó pẹpẹ tó fẹ́ pa yín run. Ẹ fẹ́ pa ẹni tí a fẹ́ pa tó ń pe epo para. Wọ́n máa ṣe máa twist nìyẹn. They will start tó máa fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n máa start you people are so stupid. Officer Harold Smith made a stunning revelation. He was recruited by the British government and sent to Nigeria with a mission, not to observe democracy, but to sabotage it. According to Smith, Nigeria's first democratic election was never intended to be fair. It was rigged before the ballots were... It was rigged. First election níbẹ̀ yẹn ní ìlú ṣọ́kọ Nàìjíríà ìlú tí ò ń ṣe èlò tán fún lórúkọ yìí wọ́n ní wọ́n ring election first one tó máa wọ́n náà ring torí pé just because they are friends. Is it because there is a friend or is it because of someone resources to steal and destroy? Ẹ jẹ́ ká gbọ́ wọn àwọn intention Yorùbá people kí ni ìwà ń bẹ̀ ẹ jẹ́ ká àwọn olórí burúkú yìí kí ló dé àyájọ́ burúkú àrà àwọn pásítọ̀ tó máa fún wọn lépè àrí wọn àwọn máàmù tó máa fún wọn lépè àrí wọn gbogbo wọn náà ti wà nínú Illuminati látòrí Adébóyè ga iná lọ́jọ́ yẹn ẹgbẹ́ ìbò lẹ́wà ẹ fi ń yangàn ẹgbẹ́kẹgbẹ́ èdè náà ń pera yẹn fi kìrìsìtẹ́nì bójú California ń bẹ̀yẹ ni Adébóyè gbogbo àṣírí ẹ lọ́mọ ọ̀run adé tú yín síta gbogbo ẹ̀yin kẹtẹ́ ń pariwo orí burúkú restructuring kò ní yẹ yín yọmọ yín ní olórí burúkú àdàbí
tó bá jẹ́ pé wọ́n máa pa àwọn èèyàn lórí ilẹ̀ democratic Yorùbá kó tó di pé Ọlọ́run ṣàánú fún wa báyìí kọ́lọ́ bá wa ọjọ́ táwọn adélé máa worí kò tó ló wá ti bá wa ṣe lọ́jọ́ ayé. Àdàbí tó bá jẹ́ pé gbogbo resources wa wọn ò máa jí kó lọ ní gbogbo ìyà tó wà lórí àwọn èèyàn tó náà níṣẹ̀lẹ̀ sórí ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin bàbá òfò yìí, ẹ̀yin olórí burúkú àwáyé máa ń ṣàǹfààní. Ẹ ṣé bàbá Gideon Ọláríọlá, happy Father's Day, Moaho, Black Lion, Father Governors, long life Moa, Nigerian Republic Democratic 2025, láṣẹ Elédùmarè mi. Káàbọ̀ sórí ètò tó máa fún gbogbo alágbára long life nígbà táwọn adé bá wúra ní fún wa ṣàwátì. Abẹ́rẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ìran mi. Ẹ káàbọ̀ dádì mi, àbí ṣáwọn ni nǹkan tó tún gbé wọlé ìyàtọ̀ ṣáwọn ni já ṣúwẹ́ mi mọ Elizabeth ẹ káàbọ̀ akíyàn àti bí wọn ní fún ọkọ ní wa ṣàwátì nígbà táwọn adé bá wúra. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó ń sọ ń sìn, ẹ wo nǹkan tó rí burúkú yìí sọ, wọ́n máa kọ̀ bá twist àwọn èèyàn, ẹ máa rò bí ẹ fẹ́ gbọ́rọ̀ gidi, wàhálà sí ibi tó ń ṣe lọ́nṣe. So nígbà tó ti ṣe orí burúkú yìí sìn, ẹ ń tọrọ ìdáríjẹ tó ẹ lẹ́nu láti wá sọ̀rọ̀, ẹnu yíyẹ òde lè kò lè wó dànù. Yẹ kẹ wá àyájọ́ burúkú, yẹ kẹ wọ́n lù lórí burúkú, you ring election nílùú onílùú. Ọba bèèrè lọ́wọ́ ẹ̀ sì pé why tó fi lọ ring election nílùú onílùú, àbí why tí máàlù kan tó sọ pé ó kówó jẹ, kí ló dé tí wọ́n bá wí tán lẹ̀, kí ló ń ṣe lù onílùú. Even cast. Mr. Arrowsmith, you were featured in a program recently by BBC Radio 4, titled Document, and that was hosted by Mr. Mike Thompson. You were alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well. And I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme, as I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned three important. Is there any particular name given to your office while you were there? I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours, and I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to... Stay and work for government. I don't know. Are you talking about PT code, BT? I don't understand. In someone's country, tó ti wá ń ṣe rádaràda yìí. Ẹ̀rí nǹkan tí màmá sọ fún wa lẹ́ǹkan yẹn. Bàbá MK Abiola, mandate wọn. Kò dẹ̀ ń ṣe ìyẹn nìkan. Kí ni reason? Nǹkan tí bàbá Abiola fẹ́ mú kúrò, òun ló ní weapon wọn tó strong láti eradicate àbí láti wipe àwọn ìran, láti wipe àwọn èèyàn, láti máa kó resources wọn kán wá sọ bẹ́ẹ̀ délé. Wọ́n ṣe máa ṣe Canada, Australia, òwò bẹ́ẹ̀. Kò dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ nìkan ní gbogbo ibi tí black wà lónìí wá lára láti ṣàrí pé kán wipe wọn ìwé. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rí ìgbà tó ti bẹ̀rẹ̀ which means foundation tó fi nǹkan tó gbé kalẹ̀ lórí ilẹ̀ yẹn, which means
kí ló ń wá kí lẹ̀ ń wá kiri kí lẹ̀ ń wá kiri nílùú tó bá so ìlú nílùú pọ̀ tẹ́ di save wọn whereas ẹni mission láti wipe away ẹ wá gbé foundation òfegè sílẹ̀ ẹni kan someone is your friend so do election ring election is it true kò ṣe friends wọn àwọn ló mú ọ wá wọn ò sí lápapọ̀ tó ń pè ní nàìjíríà yìí illusion yìí wọn sí foundation tó ti lay down which mean mama sọ fún wa sí pé anybody tó bá even to 1940 immigration before 2014 anybody tó bá ta fèlèfèlè ọmọ wipe òun gan individual ìwé talkless of nation rí wọn tó ti plan pé 1960 immigration kẹ gba independent wo gbogbo àwọn gbogbo church wa tó jẹ́ ti school ṣé kò ń ṣàwọn náà la ṣe ni èdè wọn náà kọlẹ̀ ṣé fi ń kàwé ṣé wá ti kúrò nínú oko ẹrú nìyẹn ṣé bọ́lá ń ṣe dá yín sí orí ilẹ̀ yẹn nìyẹn kẹ máa sọ èdè lédè kí ló dé téje títí yín ṣe wá ní yín lára báyìí ẹ jẹ́ ká gbọ́n báwo lè yan kó máa pẹ́rẹ́ ní kíní kan ṣé wàá da jù yín lọ ni. State secrets. I learned, and the Governor General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Even in 1956, the Northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections, they might not join Nigeria, they might leave. And we all thought, well, how would they survive? There were no industries, there's not a great deal of agriculture, some groundnuts in the north. This wasn't very practical at all. And then it was, the Governor General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South wouldn't stand for that. So there had to be a partner, either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the... To team up with what? With North. Whereas they are just saying it. Their mission is come and wipe someone away, and they bring wọ́n ti gbé àwọn náà ti wà láti wá lò wọ́n fún iṣẹ́ láti wá wipe àwọn èèyàn wọ́n ṣe máa lò wọ́n kiri kọ́ máa di Boko Haram ṣe wọ́n lé wọn kúrò níbo ló ń lé wọn kiri àwọn olórí burúkú ìrankíran Fúlàní we team up to destroy people's life. So àwọn ìtẹ́yìn pé nípa èyìnbó pẹpẹ yín rè tó ń team up láti pa yín run lẹ́yìn pé lẹ́yìn depend lórí wọn ẹ lè ṣú ẹ lè tọ̀ tẹ́bà tí rí wọn tọ́ba tí sọ̀rọ̀ ẹ tí gba èèyàn gbọ́ tẹ́bà tí sọ̀rọ̀ wọn ẹ tí gba èèyàn gbọ́ ẹ káàbọ̀ bàbá màmá wa Anna Adébíyì ó ṣèrànwọ́ jẹ́ ká máa gbọ́ lórí lọ. Two southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government because he believed the North wouldn't tolerate that and talked about leaving the federation. So as I learned, in a small way at first, but very rapidly I learned about the election fixing. And as I say, this was confirmed to me by the Governor General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics. You were collecting figures. Is that for labor and unemployed people only, or general? Primarily, but obviously my interest was in the population of Nigeria. Yes, and Awolowo, the Yoruba leader of the action group, and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, And we see all these, thousands of miles of not very developed countryside, and yet the northerners are claiming that their voting registration figures are larger than in the south, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, Ibadan teeming with millions of people. But we didn't actually see many northerners, and obviously not many northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, what does this mean for Africa's most populous nation?
If the foundation of Nigeria's democracy was deliberately corrupted, can we still call what followed a legitimate system? Have we been building a nation on a lie told before we ever had the chance to speak for ourselves? Smith's confession goes further. He claims the election was rigged specifically to favor the North, not out of justice or merit, but out of strategic colonial design. Strategic colonial design. Ṣé ti gbọ́? Colonial, kí ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ colonial. Colonial design. Colonial design. Strategic colonial design. Òun ló sọ fún yín, gbogbo wọn tí màmá sọ fún wa o. Mission wọn o. Láti mú yín lẹ́rù. Kò ní ṣe láti mú yín lẹ́rù nìkan o. Láti wipe yín away ni. Ìyẹn kò ṣe pé kíní. Ẹni tó sọ dẹrú tó fún gbogbo agbára ẹ̀, kí ló kún fún? Ìran mi. Kí ló ti ń bọ́ lọ́ ti bá gbogbo kíní tí wọ́n ò mọ̀ pẹ̀? Àwọn ọba, ọwọ́ àwọn ọba ni ó ṣe orí burúkú tí wọ́n ń ṣe trade, tó ń ta àwọn ènìyàn wọn bí ẹni ń tẹran. Wọ́n dẹ̀ padà gbàgbára lọ́wọ́ ọba náà. Ọba ò dẹ̀ lè pé méjì láàfin. Ìgbà tó ń gbà lọ́gbé sọ́wọ́ àwọn tó ń di pé wọ́n ṣe gọ́ọ̀mẹ̀ntì àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń ṣe àwọn ẹlẹ́tẹ̀ yìí, tó ń gba agbára lọ́wọ́ wọn. Ṣé ní ìsìn òun ni màmá sọ pé ṣé ọba kó sọ pé kí ọba kúrò ní káwọn tí wọ́n gbé sí oyè ìsìn system tó ń lò ń sìn nínú kò ṣe fún wọn illusion yẹn pé kán stop ẹ̀ pé àwọn tó máa di ìjọba lọ tó ń lẹ́nu ní gbogbo ìgbà yẹn dìde jókòó bẹ̀rẹ̀ lóṣù tó ń kúlẹ̀ kiri fún gbogbo àwọn gómìnà. Ta ló ń ba kọ́ṣọ̀ jẹ́ tí kò ń ṣe àwọn olórí burúkú tó ní kẹ́ mójútó gbogbo nǹkan tó lọ́run dá tó ń dá mọ́ orí ilẹ̀ wa ẹ ṣe orí burúkú ẹgbẹ́ òun ní yín tà abẹ́ rí nǹkan ìran mi. Èyí pọ̀. So olórí burúkú yín tẹ́ bá sọ̀rọ̀ tẹ́ jẹ́wọ́ ìṣẹ́ yín sìn ẹ wá máa tún ẹ máa bẹ̀rẹ̀ sí ní twist. Olúwa ọlọ́run ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́, ọlọ́run wákàtí àdúrà, ọlọ́run tó ní gbogbo ọjọ́ lọ́wọ́, ọlọ́run àwọn baba ńlá wa, ọlọ́run tó ṣàánú fún wa léni ọjọ́ àwọn baba wa tó ti dá ògo àwọn olórí ilé padà fún wọn. Ọlọ́run onímájẹ̀mú tí ò gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run tó bá wa ṣe ní dédé ìgbà dédé àsìkò yìí, ọlọ́run mú wa ọmọ Jésù. Tá a bá tún rí ẹ̀dá kan tá a gbé jáde nínú obìnrin àbí tá a bá gbé jáde àbí tá a tó ní ògo, Mẹ̀sáyà tó bá tún sọ wípé sẹ́ẹ̀ ó ń pe democratic bọ́ọ̀bù Yorùbá mọ́ Nàìjíríà, Olúwa ò ìparun òjijì kó máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ sí wọn. Bó ṣe bí àwọn Fáráò ṣe parun. Ọlọ́run mi ò gbogbo ẹ̀dá tá a bá gbé jáde nínú obìnrin tó bá tún pe democratic bọ́ọ̀bù Yorùbá tó bá pe mọ́ Nàìjíríà, Ọlọ́run mi ò ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ ìdájọ́ kó máa dàlú tọmọtọmọ. Ká tún sí wọ́n ní pé colonial kí ló ń pè system design colonial ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nǹkan tó design sórí ilẹ̀ tí ò ń ṣe ìlú ṣọ̀ òfégè káàbọ̀ mọ́ máa wà yín rè òfégè tó gbé síbẹ̀ nìyẹn o. Ìran mi ògùn tó lówá ti ṣẹ́ kò tún gbére mọ́ ẹni tó bá tún fẹ́ gbé dìde bó ṣe ń fà kàn bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ó máa fàbílí ẹ̀ parí ẹ̀ ni. The idea wasn't to create balance, it was to preserve control. By propping up one region, the British ensured dependency, division, and internal conflict. They did do a deal with Zik, Dr. Azikiwe, from the East. Dr. Azikiwe, there was this big problem in Nigeria. It's the same big problem in America and in Britain. How do you get funds to fight elections? The candidates in Nigeria had no money, but they did have marketing boards, which are a kind of semi-nationalized industry. And they borrowed money from the marketing boards. But there was a suspicion that Dr. Azikiwe, who has formed his own bank, the African Continental Bank, was actually bankrupt. But he was borrowing very large sums of money from the marketing boards and not necessarily repaying the loans. We knew this. We had a great secret service. All the politicians' phones were tapped. All the politicians' mail was opened. Everything
that any major politician did in Nigeria, we knew in hours. We watched. We knew all that was going on. Are you saying, in essence, that Dr. We knew Azikiwe, all this gang up, you see, olórí burúkú wọn, took money? He was blackmailed by the British to do our bidding. We told Dr. Azikiwe that he could go to prison if an inquiry was carried out into his bank and his financial circumstances. However, we would not want to be vindictive if Dr. Azikiwe was cooperative in helping forward the plans that we had made in the best interests of Nigeria. Ṣẹ́sírí nǹkan tó sọ fún wa ń gbà yẹn ni òun náà tí wọ́n sọ síta yìí o. Tó jẹ́ pé kẹ́ ẹ dúró ti ràn yín tán pé gbogbo ìranù òfégè tán gbé sí ṣé kò ń ṣòfégè rèé. Èèyàn kan wá láti ìlú ẹ̀ lọ́hùn-lọ́hùn. Adúrú máìs tó ti wá. Ó wá lọ gbé ẹnjìnírìn wá Fúlàní. Nígbà tó gbé wá wọ́n wá jọ sọ pé àwọn team up ọ̀rẹ́ wọn ni friends wọn ni emir. Wọ́n wá team up mọ́ yín. Azikiwe Dr. Azikiwe yìí tó ń sọ yìí tó ló jalè yìí tó jówó market board àbí pípẹ́ lójì yìí tí wọ́n kọ́ lọ sọ fún wa ń gbà yẹn náà ṣe bá sọ fún àwọn náà kọ́ ló padà jáde tó ní pé nítorí ẹ gbọ́dọ̀ corporate tó bá ṣe ọmọ agbáṣírí ẹ̀ jáde. Àìmọye tẹ́yìn olórí burúkú Ṣèyí Mákindé Sanwó-Olú Abdulrasaq Abdulrahman Ayédáadé ti òdodo Dàpọ̀ Abíọ́dún Adélékè tẹ́jú orí burúkú kiri. Àìmọye fraud tí gbogbo yìí ti ṣe báyìí kò yé mi o. Torí màmá ò ti ara kò tí ẹ̀ sí ètò kan wọn ni wọ́n ti mọ̀ pé ẹ ti sọ ọ̀nù sínú ẹ̀ṣẹ̀ kẹ́dẹ̀ rí padà kẹ́ṣeré fún ọyìn ẹni ẹ máa parun pẹ̀lú ẹ̀ ní it's fine. Torí mi mọ̀ nǹkan tí gbogbo nǹkan tẹ́ ti ṣe ń sìn inú ìlú ṣàn lẹ́ ti ṣe màmá ò yan yín lẹ́nu ju pé all block offer gbogbo nǹkan tẹ́ ti kó tẹ́ kó wúlò fún millions of people tẹ́ ti kó sáyà kò bọ́ lọ́jọ́ ṣùgbọ́n tí gbogbo ẹ̀ bá ti wà level nǹkan tó bá fẹ́ ní oníkálukú á ṣe. Tó bá rò bí wọ́n torí pé o ti ba ayé jẹ́ o ti bọ̀rún jẹ́ àbọ̀ kọ́bi tó ti ń gé ọmọ kan lórí lọ́rùn láti máa mọ ẹ̀jẹ̀ àbí láti máa gẹrun ẹ̀ ìsín rè wọ́n máa ń kọ́ni wọ́n ní ẹ wá mi ẹ̀yin ẹni tèmi ẹ wá mi ẹ̀yin ẹni tèmi èmi lọ́ba olùsàsè títa tí ń gbòòwò ẹ wá mi ẹ̀yin ẹni tèmi ẹ wá jẹ ẹ̀yin ẹni tèmi. Bó ṣe pé ẹ kì í ṣe ìran wa nìyẹn o. Tẹ́ bá lè fi sọ pé ẹ lè dìde kẹ́ sọ fọ́lọ́run pé Ọlọ́run tó tún sọ pé ẹ tún wá mi. Ó ní àgọ́ ara wa yìí pé gbogbo wa a lè ṣẹ̀ tó lé ẹran ara ni wá. A ti ṣẹ̀ kí ló dẹ̀ fa ṣíṣe yìí tó fa wàhálà ẹ̀ bá wa àwa gan mọ àwọn èèyàn ló kórí burúkú wá nígbà tí máa kọ́lé wa kò sólè kò sátọrọ jẹ nǹkan tó gbé lẹ́nu ló túlẹ̀ yìí ṣùgbọ́n wà tó lówó wá ṣàánú fún wa tó ní ẹ wá jẹ ohun tó ti dé Democratic Republic Yorùbá ti dé Divine Blueprint láti gáàdì ti dé ó ní ẹ wá jẹ ẹ̀yin ẹni tèmi ẹ wá jẹ ẹ wá túlẹ̀ iṣẹ́ ẹ̀yin ẹni tèmi. Èmi lọ́ba olùsàsè títa kì í gbòòwò ẹ wá mi ẹ̀yin ẹni tèmi. Tí kò ṣe pé ìfẹ́ Ọlọ́run la fẹ́ wá ṣe lórí ilẹ̀ wa Democratic Republic Yorùbá ṣùgbọ́n because wọ́n jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run gbogbo àwọn tó pẹ̀lú àwọn pásítọ̀ wọn fi ń bojú ni àwọn bàbá àwọn Adébóyè gbogbo wọn àti gbogbo oríṣiríṣi mountain of fire gbogbo yín pápá ibẹ̀ ń parọ́ kiri pẹ̀lú àwọn èèyàn mọ̀rọ́bìnrin kan tó náà ṣe kínní tó ní bẹ́ẹ̀ ló ń parọ́ pé òun sùn lóru orí òun bá yí sẹ́yìn lòun bá pariwo kínní kan Olúkọ̀yà àbí kí ló lòun pariwo lòun bá pariwo lórí bá wá síwájú ó sọ pé ó pariwo Ọlọ́run nírọ́ wọ́n wá ń parọ́ wọ́n ti fi gbogbo àwọn èèyàn sínú òkùnkùn ìmọ́lẹ̀ wá dé wá ń yẹrí ẹ má parọ́ ni ẹni tá a bá ń bá wí nǹkan tó lọ sọ fún yín ni because àwọn àjèjì náà ti pẹ̀lú yín tẹ̀wọ̀n pé rọ́ṣẹ̀ ẹ̀fẹ́ gbà ẹ má parọ́ ni
nǹkan tó ń yẹn jáde fún ẹni tó bá ń báwí tó bá ń wá lókè yóò parun láì ṣàtúnṣe bó lè ṣe máa rí nìyẹn tẹ́ bá change ẹ tètè hand over. Dádì mi ẹ káàbọ̀ àtúnṣe fún wa o, wọ́n kí gbogbo wa o, àtúnṣe fún bàbá mi o. Nígbà táwọn adé bá wọlé kó yí bàbá mi àní fi ń ṣàwátì o, a kú ọdún èní o, ọdún ayabo bàbá o, ẹ̀ dàgbà ẹ̀ dògbò o. Nígbà táwọn adé bá wọlé kó àní fi ń ṣàwátì o lágbọ̀rọ̀ lọ́ọ̀ èmi máa tún fi ọjọ́ kún ọjọ́ yìí sin bàbá mi. Ṣe ìbánijígí. Dr. Ezekwe has nothing in common with the northern politicians. He loathed the northern politicians. Ẹ̀rí bẹ́ẹ̀ kò ní nǹkan tó ń wà kọ́mọ̀ pẹ̀lú kínní bọ̀ kí ló fà ojú kòkòrò wàhálà ṣe ń rí owó níbi tẹwà yìí àmọ́ owó tẹ̀ ní ojú owó oṣooṣù ní ó san báyìí bó ti jẹ́ pé nílùú ìṣọ́ ni èyí ibo bẹ́ẹ̀ ni ojú kòkòrò yìí máa fi kínní wọ̀nyí sí ní ìsìn ẹ ti ń pe Lagos ibo Delta ibo lẹ́ ń pè sí ní ìsìn ẹ ti ń pe Lagos ibo ibi ojú kòkèrè ojú kòkòrò tẹ bá lè rí àwọn kí tẹ̀tún mú lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ yìí tẹ bá rí àwọn tó wà nínú ní ọ̀ndà wọn wọ́n born again o ní born again tó tọ́ o wọ́n born again pé ìwọ ò ní vigilator máa wá tó bá jẹ́ pé born again ní vigilator wá sọ pé ó fẹ́ gbégún wọ́n bí ẹ dání ibi tí wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run yẹn mú gbogbo àyà ni ṣùgbọ́n ọmọ pa àwọn pásítọ̀ ti di illuminati ní California àbí kí wọ́n pè ibẹ̀ ni wọ́n wà ṣẹ́ríìsì ẹja àṣírí gbogbo tí pòsítọ̀ bá wà ẹ lọ́ra ni wà tẹ bá ti rí ẹ̀mí burúkú tó wá sọ́kàn yẹn máa rìpó kétété léyìn ò ṣe tèmi kẹ máa rí pé kẹkọ wo gbogbo òlu jẹ problem níní ìdójútì tó ju bẹ́ẹ̀ lọ sí ọlọ́mọdé àṣìṣe ní ayé wa ẹ̀wọ̀n nǹkan tó ṣe ń sìn ó ti torí ẹ̀ ó lọ jọyìn gánkọ̀jà apanu àwọn náà dẹ̀ lọ dáwọ́ sílẹ̀. Went north, did as he was told, and what he was promised was this: the real power, effective power, would be in the hands of the northern emirs. However, it would look great if the president was Dr. Ezekwe and he was given a field marshal's uniform and an admiral's uniform. He asked, please, could he have a row of medals? But they said, well, no, that was a bit difficult, to get the medals. So when the ambassadors started arriving, he was known to be asking people from foreign countries, perhaps they had a medal for his uniform. We thought this was terrible, but it was said that this happened. He was very vain. And for a time, he functioned as first the Governor General, and then when Nigeria became a republic, as the president. But he has no power. And when he did try to tell the army, he said, I'm the field marshal. The army has got to do this. They said, hey, you're just a ceremonial figure. You have no power. Tí màmá mi dúpọ̀ lóní ti rẹ̀ abẹ́lò sọ fún wa ceremonial figure. Àsìkò kò ṣe òun ló ń darí àwọn bìtìkó àti Fúlàní ọjọ́ ń jẹ ayé aláyé máyé. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Kí ló wá ṣe wá? Tó lórí burúkú ọba kọ́ máa dìde ń sìn, àbọ̀ lórí burúkú ẹlẹ́tẹ̀ kan máa dìde ń sìn, àbọ̀ bá sọjọ́ lórí burúkú tó ta gbogbo ilẹ̀ ọmọ Yíbò. Tó máa sọ fún pé kẹ́ dìde kẹ́ máa lọ against ìlú yín kẹ́ máa pariwo Fúlàní ló sọ káwọn àgbáyé wá sọ pé ó kéwẹ́ lọ yanjú ẹ̀ fúnra yín gbogbo ète oríṣiríṣi ló máa sọ pé fẹ́ dìde. Ó jẹ́ gbá rẹ̀ ṣé ò ráyé wá ni tẹ́nitẹ́ni takísà ń ta àtọ̀ àbí àlejò sọ. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ kí la wá bímọ fún kí la wá ọmọ wa ń kọ́. Ẹ wo àdúrà bàbá wa tó ti ṣe lọ́ṣẹ́. Ẹ wo àdúrà bàbá wa tó ti ṣe lọ́ṣẹ́. Tó tún ṣe ojúkorojú Abíọ́lá ojúkorojú báyìí tí gbogbo èèyàn máa play fún yín ẹ jẹ́ ká play lè tọ́ ẹ jẹ́ ká play ti bàbá mi ó yẹ kí n play lẹ́yìn kò bí bàbá tí mo fẹ́ kí lè gbọ́ àná pẹ̀lú kẹrí gbogbo tí mo máa sọ ceremonial. Prime Minister Balewa gives us our orders. So there was a feeling then that there was going to be trouble. And then it was because the Awolowo and the Action Group had become the official opposition. What we British wondered, how could they win another election without the British counting the votes? There could not be another proper run election without
without us there. We knew what we were doing. We were just helping things along. We were doing what the British do, favouring our friends and looking after our... ayé èèyàn bàbá àtìyá mi ṣé ó favour friends ẹ ni àbí mission lọ ní láti wá èèyàn ìwé àbí kí lálẹ́ rò ẹjọ́ bá wa sọ ṣé ó favour friends ẹ ní ibo lọ́n ti mọ́ra wọn ṣé fúlàní àti bìtìkó hero ṣé ẹ̀gbẹ́lé wọn ṣé window ó fi ẹ̀gbẹ́ ti hero friends for what? Friends for GPT, friends to kill and destroy, friends from where to where? Ìran mi gbogbo ibi tí oníkálukú wa bá wà ọ̀rọ̀ màmá tó ń ṣe ìyanu lójú wa á túbọ̀ máa tún máa kọ́ wa sí ni. Ta ló fẹ́ kọ́ wa lélẹ̀? Kò sí. Gbogbo àwọn tó ń pera wọn ní olórí burúkú afẹ́nifẹ́bi afẹ́nifọ́ṣì gbogbo wọn á fi ìbò ó pọnú wọn. Ìkan ló jáde láìpẹ́ tó pé á fi ìbò lò wọn ìyàwó òun Yíbò ni ṣùgbọ́n òun mọ̀ pé Yorùbá lòun ọmọ òun dẹ̀kẹ̀rẹ̀ Yorùbá ni pé Yíbò ni ìyá ẹ̀ ó lẹ́jẹ̀ Yíbò ṣùgbọ́n Yorùbá ni. Báwo la ṣe fẹ́ ṣe sí because èyí tó lẹ́jẹ̀ Yíbò tó jẹ́ Ọbásanjọ́ òun ló ta gbogbo ohun ìní wa. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀yìn báyìí? Because nǹkan tó ti àǹfààní tí wàá ní pé lórí ilẹ̀ wa màmá sọ pé gbogbo àwọn tó bá gbórí ilẹ̀ ni gbogbo ìgbádùn máa ṣẹlẹ̀ sí tó jẹ́ DRY gbogbo apáta kò sẹ́ni tí ìyà máa jẹ tó bá ṣàtìlẹ̀ tẹ̀ lófin ṣùgbọ́n kò sí kan tá a lọ ṣe sí o torí pé a ti rí wò pé èyí tó jẹ́ àfi ìbò ó pa wá run tán so kò sí kan tó fẹ́ ṣe pé àwa lọ àìmọye ṣáwọn àwa náà léèyàn tẹ́ pé ó ń dúró àwa náà pé ṣé illusion tó kó bá tó fi kó bá àwọn èèyàn wa báyìí táwọn náà lọ fẹ́ àwọn ẹlòmíì ṣùgbọ́n a dúpẹ́ pé aláàánú ni ìran wa tiwa ní pé kò kàn ní kógèrè wa lanu kálàgbá tí wọ́n bẹ̀ mọ́ ló kàn tí àwa dé ara ìbọ̀lọ̀ dúró tán fún ẹ̀rí bẹ́ẹ̀ yẹn so kò lè sí because ẹ̀ńtà tó àtẹ̀ tí ṣe kí ni ẹ wo pé ó ṣe sọ láyé dà ó ta gbogbo ohun ilé wa ó gbé fáwọn Fúlàní àtàwùsá bàbá yẹn náà wá bí tẹ́pẹ́ ayé láyé ẹ̀gbọ́n bàbá yẹn báyìí máa sọ̀rọ̀ nípa bàbá yẹn máa ṣiṣẹ́ lórí ẹ̀ wọ́n ti kọ́kọ́ bá sọ fún tẹ́lẹ̀ wọ́n ti sọ̀rọ̀ sọ bàbá tún máa tún ṣe kẹ́ni nǹkan tí wọ́n bá sọjọ́ dálẹ̀ sórí ilẹ̀ wa á fi ìbò ṣe rí bí nǹkan tó ṣẹlẹ̀ pé problem ní káyà bá ká mú bí àtàbàdẹ̀ bá wẹ́lò míì ní ká wá bá ṣe máa fẹ́yàn míì sí yà ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ Fúlàní ẹwẹ́yàn míì kẹfẹ́ kó jẹ́ ọmọ Yorùbá yìí because mi ì ríran tó dáa tó ìran wa o kò ṣe pé wọn àwọn èèyàn náà bọ̀ tí kí lẹ fẹ́ ṣe báyìí kí lẹ fẹ́ ṣe báyìí àwọn ọ̀ràn kíran tó lọ bí ìsìnmọ́ yín báyìí tí wọn lè ní mission ju pé kọ́ pa irun ìyẹn la ti ń gbọ́ pé Delta Lagos Igbo báyìí Delta Igbo là ń gbọ́ tẹ náà Lagos Igbo máa fi kíní yẹn wọ̀nyí tó bá yá ẹ jẹ́ ká gbọ́ àwọn ọ̀rọ̀ bí ká lọ rí ipò díẹ̀ ẹ má bínú. And repaying favours, we don't call that corruption. Right. The Europeans, not stupid, we are watching what's going on in Nigeria. And we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected that the national... ṣé wọ́n showcase nǹkan tó ń jẹ́ democracy, power to the people? Wọ́n showcase ẹ̀ ló jẹ́ pé wọ́n dìbò, wọ́n ẹni ẹlẹ́ni dìbò gbogbo èèyàn pátá, gbogbo ìlú tó ń pè ní gbogbo wọn ló dìbò fún bàbá Ahmed Abiola. Kábà ti sọ pé nǹkan tẹ́tẹ́ pé foundation tẹ́ fi lélẹ̀ gan ẹ ti ṣe corruption lórí ìbò first election tó máa ṣe ẹ ṣe gègé lórí irọ́ lẹ́pa. So ìgbà tí nǹkan tẹ́ fi ṣe foundation to election tó rí bẹ́ẹ̀ yẹn báwo ni tó kùn ṣe bẹ́ẹ̀ rí? Ṣé gbogbo ṣe kátìkàtì ní gbogbo ẹ̀ náà máa rí? Kí lẹ wá ń ṣe lórí ilẹ̀ wa? Kí ló yẹ ń pe ní unity Nàìjíríà? Àníwọ̀ kó bá bí ẹ̀ dá kó pe ìlú mi mọ́ ìlú ẹ̀ ó máa parẹ́ ni. Lórí burúkú somebody. Nationalist leaders would win through, but actually, when the election results were announced by the Governor General, before the vote was even in, didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. Hey, when you say they look after their friends,
àbí just your mission tẹ ní láti destroy ilẹ̀ onílẹ̀ láti kó material wọ́n ṣe gbẹnu sọ́hun bàbá ẹ̀ níbo lẹ ti jọjọ́ rẹ̀. You look after your friend every time you look after your friend. Friends will be your mission. Please, Baba, stop saying that. Undo me. Big thing for the British. And we were friends with the emirs of the north. We looked on people like Inaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. But this was a sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that we were hoping for. If one region was handed power at the expense of others, is it any surprise that distrust still defines Nigeria's politics today? How much of today's ethnic and regional tension is the result of a game played decades ago? Was Nigeria ever united, or just temporarily glued together by imperial convenience? Perhaps the most shocking part is Smith's admission that northern leaders at the time were not only aware of this manipulation, but proud of it. Now, if you recall what you said about the role of the Governor General and the attitude of the British government in particular, regarding the fear that... Sisi? Hello, Sisi? Sisi, media and broadcast please, Sisi, ethnic group. We are not okay with it. And against you, we are not together. Even though let's agbára wa tètè lọ kó àpọ̀ nígbà ẹ̀mọ́ ojú ti là orí ti ṣẹ́jú. Ethnic group, Yorùbá kingdom, Yorùbá nation, Yorùbá Laba country. We are not Democratic Republic of the Yoruba. Yeah, ṣùgbọ́n bí Sisi. Kí bàbá yín tó bá sọ̀rọ̀. Awolowo, Okutiebo, and a lot of them from the south are dangerous. Is there a particular reason? Why the fear from the British government? Is it that they don't want to release or relinquish Nigeria? They still want to control Nigeria? They knew that the North would do as they said after independence. If it had any, the North would just, because it was their habit, they liked the British, whereas the nationalists were an unknown factor. Actually, when they took the flag down and hoisted the Nigerian flag, not one of the major nationalist politicians was there. They weren't even on the platform. This was incredible. These were the people who had sought independence. The people in the North didn't want independence. They didn't want the British to leave. So this was a farce. A ní láti máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ayé lè gbọ́njọ́ mi tá máa gbọ́ fún bẹ́ẹ̀. North don't want independence. This is not your secret agenda. You see that they want fair independent. Then if they don't want independent, please, Britico. Please, ẹ lè lọ sí Britain. Ẹ lè lọ sí Fulani place north tó jẹ́ pé ilẹ̀ Haúsá ti sọ di Fulani place emir. Please, Baba, Britico, you can go there and control them. Not anymore in Democratic Republic of Yoruba. Not anymore. Your scope. So you come out now. Olórí burúkú àlùbọ́sà níjọ́ òru náà dé. Èyí náà lẹ fún ní scope kó wá máa kà. Nǹkan tó ti ṣe àbí èyí náà fẹ́ kà tí ẹjọ́ máa parun ni. And for most Europeans who were very close and watching this, we were disgusted. We thought this really had been manipulated, this election. It was unworthy. It was unworthy of the British people, this was no honest, straightforward thing that you would expect Britain, the mother of parliaments, to do. This was cheap and low and criminal. And I opposed it. This cheap and criminal. Ofegi, location 419, brainwashing arrangement. This is criminal. Then you still want the criminal to continue. So you have repented now.
Whether you want to stop controlling Nigeria or not, we are less concerned. We democratic people Yoruba, just má ever wá sórí ilẹ̀ wa. Democratic people don't want you, please. And I opposed it then, and I've opposed it ever since. And I'm telling you the truth. And I was warned, if I told you this state secret, my life could be forfeit. If true, this points to willing collaboration, not passive benefit. It begs the question, were some leaders more interested in personal gain than national unity? Should history judge those who accepted colonial favors the same way we honor those who resisted? And if the early elite celebrated their unfair advantage, did they ever truly represent the will of the people, or only the will of the empire? According to Smith, this foundational betrayal seeded decades of instability. Warned, if I told you this state secret, my life could be forfeit. If true, this points to willing collaboration, not passive benefit. It begs the question, were some leaders more interested in personal gain than national unity? Should history judge those who accepted colonial favors the same way we honor those who resisted? And if the early elite celebrated their unfair advantage, did they ever truly represent the will of the people, or only the will of the empire? Should I represent the will of the people? Republic of Location 419, power to the people. Should I represent the will of the people? Personal gain ìyẹn ṣe tẹ̀lé pé illusion ni kò lè sí nǹkan tó because Ọlọ́run kọ́ ló gbé kalẹ̀. Tẹ bá fẹ́ change ẹ̀mí burúkú devil tẹ̀ ń pé képe kẹlẹ̀ máa kó resources òní resources kò ní jẹ́. It's better má ẹ̀ bá wa sórí ilẹ̀ democratic people Yorùbá please padà lọ sí north your friends north mission is your friend ọmọdé ló ń bá sọ̀rọ̀ àbí tìró kò tí ì yẹ lójú òkú lóró màmá wa ti fi kọ́ wa o kọ́nà kẹ́mi ọlọ́run ogun personal gain yín ni not the will of the people. According to Smith, this foundational betrayal seeded decades of instability, from systemic corruption to military coups, and ultimately the Biafran War. That war wasn't simply a call for secession. It was a scream against a structure that many saw as inherently unjust. If the system was never meant to be fair, how can its laws, elections, and institutions ever fully serve the people? Could it be that Nigeria's greatest problem isn't corruption, but a false beginning? And if so, is it too late to rebuild the foundation? Smith concludes by saying he did not stay silent. He raised his concerns with the British Governor General, but was ignored. That silence by the authorities is perhaps the loudest truth of all. This wasn't a mistake. This was betrayal by design. And it raises a powerful question. Does the late regret of one honest man erase the actions of a colonial empire that knowingly destabilized an entire nation? Should Britain be held accountable, not just morally, but politically, for what its policies caused? Or will Nigeria forever be expected to heal from wounds that were never self-inflicted? Disclaimer, this video is intended for educational and informational purposes only. It is based on publicly available historical accounts, scholarly interpretations, and documented testimonies. We do not promote hate, discrimination, or conspiracy, only reflection, education, and justice. Viewer discretion is advised. I mean, in essence, what the... ẹ jẹ́ àdá lóhùn léèsì o Sisi kí ló ń pè yín mídíà àbí kíní no scan mẹjẹ ṣe nǹkan mi ibo náà ti fẹ́ heal where is MK Abiola mandate? A lot of people mandate ẹgbẹ́ ẹ tún pa ẹni lẹ́ni just because kí wọ́n má sí ṣẹ́ mọ́ níbi tí ó yẹ kó sí ṣẹ́ and it's your own weapon just because of someone's resources you are calling someone that is not a friend's friends because you team together ẹ design location fún wa náà ẹ fún lórúkọ láti máa fi àjà àwọn èèyàn please yo Sisi we are out of location fún wa náà illusion táwọn amúnisìn wá gbèsè we are ṣẹ́rú mọ́ o Yorùbá ó ṣàmọ̀ wà democratic Yorùbá kingdom Yorùbá nation Yorùbá nation Yorùbá lava country là ń jẹ́ tàti di democratic people Yorùbá báyìí
we are out of illusion called Nigeria brainwashing arrangement. Odò kì í ṣàn kó bójú wẹ̀yìn, àtúnpadà àti orí ibi mú. Kíbi pọ̀ àṣàsí kó pa lásàsì, ibi kó pọ̀ níbí. The unit will never be. Whether you say is this too late or kò sí èyí tó kàn wá òfé ege gbogbo ẹnu rẹpẹtẹ tó fi ń sọ̀rọ̀ kò ṣeé ṣe lórí ilẹ̀ wa o. If you still want illusion to continue, just move it to where? Not down. Not again in democratic. And remember to also pack all your Robert Ṣèyí Mákindé, Sanwó-Olú, Abdulrasaq Abdulrahman Ayíǹde tiwa, Òdòdó, Ṣèyí Mákindé, ètò tó ń jó kiri Adékè, just ẹ lè kó wọn along with you to go and represent location 419 illusion. Kò ṣe lórí ilẹ̀ wa mọ́ o. Sisi, you hear me? So Azikiwe did, he was forced by the British government to do it. Yes. Collecting money from the marketing board then. Yeah. So if any politician here in the United Kingdom tried to do that, Okay. Be in jail. he will be in jail. So why did the British government refuse to take action Because or comment on if we nipped it in the bud, because we knew it was happening, it was even happening in, let me be fair, in the West with the Wallowo. They were taking some money. They meant to repay it perhaps, but they were taking money. And I would have said, issue a warning now and say, you've got to behave, because if this is allowed to go on, it'll be a major offence. However, before they actually ran the 1959 election, they needed money for the North and for the NCNC, Dr. Zig, to fight the election. So what they did, my senior officer, Major Bunker, went around, was ordered by the Governor General to go to all the major British firms and international firms, Ford, UAC, Leventis, all these firms, and raise money for a slush fund to enable Chief Okoti Igbo, together with the North, to fight the 1959 elections. The North got most of their money from the native authorities. This was looked on by the British as being okay. This wasn't corrupt because we were friends of the North. And if they tried this in the West or in the East, we might have said this was corruption. But because it happened in the North, the native authorities' public money was poured into the government party, the NPU. So this obviously was a terrible fiddle. We were discriminating against the southern politicians in favor of these northern emirs. Baba, you have already come for ti wá sí converse àbí kí ló ń fẹ́ converse fún tani ẹ mọ iye àwọn èèyàn tó ti pa. So just because of friends ẹ gbà mí, ẹ jọ̀ọ́ ẹ sọ àárín yẹn fún mi, ẹ bá mi kọ́mẹ́ǹtì ṣé nítorí friends ni ṣá. God, àwọn èèyàn burú ṣá, ẹ dẹ̀ pa àwọn èèyàn àgàgà àwọn baba Awólọ́wọ̀ kò sí tó ti gbogbo nǹkan tó pín tó ń ṣe sílẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́, just because they just want that poverty to reign, for you people to just be stealing people, killing people, doing nonsense. Òun náà sọ fún ẹ̀sìn ṣé stealing tí wọ́n bá jalè nílùú ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ sẹ́ni yẹn, òun náà máa jẹ́ just because Azikiwe cooperate with you to do nonsense, so kò ní ìdíyà. So gbọ́dọ̀ ibi tí a bá ní kó fọwọ́ sí ni ó gbọ́dọ̀ fọwọ́ sí. Ṣé rí dáadáa tó ń ṣe lórí ilẹ̀ onílẹ̀, ṣé àwọn tẹ́ wọ́n á pè ní àwọn tẹ́ fẹ́ pè ní pé ẹ gbà wá o Àgbákẹ́, ẹ gbà wá o Boko Haram, àwọn ló dá Boko Haram lẹ̀. Ṣé àwọn tó fẹ́ gbalẹ̀ onílẹ̀ wọn ò ní dá Boko Haram lẹ̀ àbí? Your friends, just because our friends, your friends. No, it's not your friends. What we saw was that this would not be the first act of treachery. They would have to smash the action group because the action group was strong. And in a fresh election, they would be sure to win. They were pretty honest and regular guys, and a lot of the British
quite admired Awolowo for his brain power. And they admired Chief Inahro, who was a bit cheeky and young and spirited. And they were both quite admired, as they was like right-wing Labour people, nothing revolutionary. And so a great deal of money was raised by my senior officer, Major Bunker, before the 1959 election. And this was money put up by United Africa, by Ford, Shell, BP, and my wife, who was the personal assistant to the general manager of BP Nigeria. She's not going to tell you anything because she was a confidential secretary. I can only tell you that we were very well informed on some of the hanky-panky that was going on in Lagos. Harold Smith's confession is not. wọ́n ní late university àbí kí ló ń porúkọ kìíní yẹn tá a ka yìí máa gbọ́ ojoojúmọ́ lè yé wa tó jẹ́ pé àwọn bìrìtìkó wọ́n ti ń fọ̀nà wọn ọmọ wọn mọ bó ṣe ń negotiate níbo ló ti fẹ́ lọ negotiate bí kò ń ṣe pé tó bá ti lọ sílùú onílùú láti pa wọ́n rẹ́ láti máa kó resources wọn wọn máa lọ negotiate wọn náà wọn help wọn tó bá yá wọn ni wọ́n jẹ wọ́n lówó aṣáàrí ìyẹ láìpẹ́ ìyárí ìfẹsẹ̀lẹ̀ wọn ni wọ́n jẹ wọ́n lówó wọn máa sọ pé okay báwọn lọ ṣe máa pín resources wọn sí méjì so wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní school ní bọ́n ṣe ń negotiate àmọ́ báyìí má fi wọ̀nyí ìran mi Ọlọ́run ti ṣe ìtọ́ fún wa tẹ́lẹ́gàn lóṣù rẹ̀ àkí màmá wa bọ́sẹ̀ díkì bàtà adébáwúrò àbí kọ̀ọ̀kan ló wá ṣe àwátì a kú ọdún àwọn bàbá wa lẹ́yìn. Not just a footnote in history, it is a spotlight on a shadow many tried to forget. If Nigeria's birth as a democracy was compromised from the start, then the nation's search for true freedom must begin with truth, not denial. So we ask, how can a country become whole when it was never allowed to be honest? And what does true sovereignty look like if we've never really had it? Although I have been kept out of employment quite deliberately, and when I did take up work, the government came after me and behaved abominably. And they did the most appalling things. They framed me with money missing. When I worked as a humble postman, after I'd worked as a personnel officer, I delivered the post to the workers who I'd employed. And they forced me out of that. They framed me. And later, when I was working in the labour exchange, they used the foulest methods to get me out of work. They told me they would. They said, the Governor General said, unless you do what I say, you will never work again. And he offered me this, and it's very big bribes. A knighthood, a post in the Far East, in the Foreign Service, and a large sum of money. And this was confirmed later in Whitehall, and we turned it down. Drop your thoughts in the comment section. This is a conversation that must be had. Share this video with someone who still believes Africa's story began with freedom. Never forget, truth is the first step toward liberation. Thank you very much for your time to answer some of the questions we've posed to you. What would be your advice to the Nigerian audience watching us now? They have potentially one of the greatest nations on earth. What they have to do is be disciplined. And they've got to unite together and love each other, be kind to each other. Like they're great to their own families. Nobody has nicer families and children than Nigerians. All Nigerians love their own family. They've got to extend that family to include their neighbors and the other peoples in the Federation. We really appreciate your coming around. All Nigerians here in United Kingdom and Nigeria who are likely going to watch this interview as well, we want to say thank you very much. We welcome. Hello, brother wa tó ṣe interview fún àwọn Aaron Smith àbí kí ló ń pè wọ́n Aaron Smith mi mọ orúkọ ẹ pé o àròjù ẹ àtẹmọ reason kí ló dé ṣó ń dọ̀jọ́jú ni kí ló tó ṣó wa lójú ẹ
The question he asks only what be the advice to protect kìnnì kan àbí kí ló wá sọ what be the advice to audience àbí Aaron Smith àbí kí ló ń pè Aaron Smith I don't understand mi morúkọ yẹn pè because kò ń ṣèdè ni protect who where and what kí lẹni kan protect to protect who is it nation ṣé Nigeria nation ni ẹ̀yin bàbá àtìyá mi bàbá mi Sọ́sọ́yà Adéwálé káàbọ̀ ẹ̀kú ṣe ọ̀rọ̀ mọ́ta àdébá burúkú àti ọ̀nà àṣà àti ẹ̀jọ́ ṣé nation ni Nàìjíríà ìlú ṣọ̀kan Nàìjíríà gbogbo system tó fi gbé kalẹ̀ fún election kí ibo lẹ̀ ń gbówó kiri lọ because màmá gan sọ fún ilẹ̀ wa pé kò sẹ́nibọ̀dì tó máa wá owó kiri láti fi ṣe election kò sí ibẹ̀ ni problem ti ṣẹlẹ̀ sí rí election ni gbogbo wọn wá kọ́ lọ di gómìnà ibẹ̀ lọ fojú sí torí wọn pa àwọn òṣìṣẹ́ wọ́n yà ti tọ raw materials wọn fún wọn kọ́ fún wọn lépè ní tí wọ́n tún ní rí gẹ́ níbẹ̀ tó máa fi tọ́jú ìlú káwọn ṣe máa fi ṣe ìranù kiri ta ló tún gbowó ọ̀hún tí wọ́n fi ń san fún election àwọn amúnisìn náà kọ́ ó dópin lórí wa kò sí nǹkan tó ń jẹ́ unity lórí ilẹ̀ democratic republic if you want to continue Nigeria please Sabisa wà ń bẹ o not your friends emir is your friends ẹjọ fi window ẹjọ fi kẹgbẹ́ ni move down to that place ẹjọ Aaron Smith with your wife secretary àbí kí ló pè àti wọ́n tó bójú tààrí ojú ẹ̀ yìí kẹ́ kó orí burúkú yín lọ sí north we democratic republic Yorùbá we are out of illusion called brainwashing arrangement called Nigeria Yorùbá kingdom Yorùbá nation Yorùbá land Yorùbá country níran mi ń jẹ́ tẹ́lẹ̀ tá a gbilẹ̀ 10,000 man ọ̀hún dà lẹ́nìí ibi tí bíríìtì kò tó jí nǹkan wá dé ó tún gbélẹ̀kùn lọ gbogbo pọ́njú tó dà sí orí ilẹ̀ wọn tó jẹ́ káwọn èèyàn rí bíríìtì kó tó bá dẹ́yìn lẹ́yìn wa ó máa rí tójú bẹ́ẹ̀ lọ àwọn ọmọdọ́mọ ẹ wọ́n máa fi pètàn ní o láti ṣẹ̀tẹ̀ wa tó lọ́jọ́ ènìyàn ọlọ́run bàbá wa o tó lọ́wọ́ ti dá àṣẹ padà sí wọn lẹ́nu o tó máa sọ ń gbà gbogbo àṣẹ tó yẹ kó wà lẹ́nu àwọn bàbá wa ó ti gbà nígbà tó bá lè fowó oúnjẹ lẹ́yìn sílé tí ò lówó tó yẹ pé kò sí nǹkan kan ọkọ̀ manage gbogbo àṣẹ tó yẹ kí ọkọ ní kó máa fi máa darí ìyàwó kò ní mọ́ nígbà tí ò sí owó tó máa fi tọ́ ọmọ tó ló wá ti dá padà mọ́ pa gbogbo àṣẹ náà papọ̀ bìtíkó tó bá dẹ́yìn lẹ́yìn ran mi ọ̀run máa ṣíjú ó máa àwọn áńgẹ́lì apanu ó máa rọ̀jò burúkú sórí ilẹ̀ yìí ni o adébámi pa àwọn tèmi mọ́ níbẹ̀ lórí burúkú wọn yìí máa ṣàǹfààní unity we democratic of Yorùbá we are out of illusion called Nigeria brainwashing arrangement ẹ̀rí nǹkan tó fi ṣẹlẹ̀ gbogbo irọ́ tó pa kiri lọ́tún lọ́sì gbogbo àwọn bàbá wa àwọn dà lẹ́nìí gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ìṣiṣẹ́ Yorùbá people ti democratic Yorùbá tó bá rí tó bá fẹ́ gbérí wa ọmọ wọn dànù ni ẹ wá wo tẹlẹsàn ẹ wá wo bàbá wa ẹ wá wo nǹkan tó ń ṣe ṣé irú orí burúkú bẹ́ẹ̀ yẹn lẹ́nu pé kò ní dáa fún wọn tó bá pe ilẹ̀ mi tó bá pe ní Nàìjíríà mọ́ ó máa parun ni ìlú ló ṣe àwáyé máa ṣe kò sí nǹkan tó ń jẹ́ unity o go and do your unity with your friends not go and call them Nigerian they not democratic republic of Yorùbá ẹ wá wo nǹkan tó ń ṣe ojú bàbá wa rí kò sẹ́ni tó máa pàdé bàbá tí bàbá ẹni yẹn wọn bọ̀ lọ rí pé ẹni yẹn òun ṣe kí màmá tó sọ fún wa ṣé àwa gan mọ̀ ni àìmọye àwọn màmá inú máa dùn ọmọ máa ròyìn wọn inú máa dùn pé bí kò sí nítorí pé Yorùbá bí ti bìrì pé kan náà ni wá kí ló wá dé wíṣọ pé tẹ̀ ẹ̀ ń gé sí wa kì í ṣe di náà Yorùbá people ti democratic Yorùbá ẹ̀kan bójú ni ẹ wá wo bàbá wa MK Abiola it's not because of mandate only láti sọyàn di kókó yàn sínú àìríjẹ àìrímu kó lè fi pa àwọn ọrùn ni o kẹjẹ ká mọ kọtà ń ṣe o jẹ ń pè é ti bàbá wa olúwa máa pè tí bàbá wa tọ́jú wá pè gbogbo plan tó ní tọ́nà fún yín ní àwọn fún yín ní aids kìíní kan ẹ jẹ́ ń gbélé fún yín kí a máa pè lọ kí n fi rí mo ní láti farabalẹ̀ wò ẹ jẹ́ àgbélé náà ká fi kú mind wa pé àti bọ́ lọ́wọ́ àwọn rárá any kind of rally they are just deceiving themselves any kind of nonsense rally can never work any kind of shouting Boko Haram never work again democratic republic of Yorùbá.
DRYIYP. Thank God. DRY is a nation. Tell the truth. We know no impersonation. No more confusion. Rally, rally, let's stand tall. Together strong like a wall. Rally. Malo. Motor rally, rally, rally. Oh, just stop kills. No, because DRYIYP. Thank God, DRY is a nation, stand up straight. No more game, just the real deal, no flattery. Rally, rally, let's move on. Oh, yeah, stop kilos up if no be God. DRYIYP. Thank God. gbogbo àwa bàbá àtìyá àwa bàbá ni mo ṣe play lè gbogbo àwọn olórí burúkú tó fẹ́ kẹ́ ṣe bí bàbá mọ́lé tó ń pààyàn ọlọ́run ti gbàgbá lọ́wọ́ wọn náà. Excuse me, sir. Number rally, rally. Yalo motor rally. Uku shuku shuku rally. Follow, follow rally. Lamba rally, rally. Oh, yeah, stop kilos up if no because DRYIYP. Thank God. DRY is a nation. Tell the truth. ẹ wá gbọ́ ẹ wá wo nǹkan tó ń ṣe ẹ̀yin bàbá àwọn bàbá wa ẹ̀ tún rí wàhálà mọ́. The issues surrounding what was and still described as the nation's freest and fairest election are yet to be resolved. The man whose name is synonymous with that day is Chief Moshood Kashimawo Olawale Abiola, popularly known as MKO. In 1993, under the Social Democratic Party (SDP), he contested against Bashir Tofa of the National Republican Convention (NRC) and won convincingly. It is true that the presidential election was generally seen to be free, fair, and peaceful. However, there was in fact a huge array of electoral practices virtually in all the states of the Federation. The election was annulled by the regime of General Ibrahim Babangida, a move that led to protests which threatened the fabric of the nation's existence. There was a condemnation of the electoral body led by Professor Humphrey Nwosu for allegedly allowing the election to be cancelled. Meanwhile, a defiant MKO stood his ground, refusing to accept the annulment and declared himself president. Assuming there was full faith on the part of government, all matters relating to the election should have gone to the tribunal set up by law for such cases and should only have been initiated by persons or bodies that had genuine interest in the election. Instead, we have been told that the judiciary behaves so badly that Moshood Kashimawo Olawale Abiola should be penalized for his conduct. It is incredible. In view of all this, I find the conclusion unfortunate but inescapable that the federal British government is guilty of bad faith, pure and simple. No one has accused me of any offense against any non-electoral law or regulation. The people of this country went to polls on Saturday, June 12, 1993, and without let or hindrance chose me as their president. This led to his arrest and detention by General Sani Abacha, who by now had taken over the reins of power. This led to more protests and the assassination of his wife, Kudirat Abiola. Channels Television followed the happenings all the way and relayed the pulse of the people. The back and forth went on, and not even the intervention of the international community could change matters.
incarceration, Chief Abiola's health got worse, and on July 7, 1998, he passed on. At this time, our preliminary opinion is that the death was due to natural causes. An incident that led to even more protests. I'm surprised and I'm shocked and it's still unbelievable. I can't believe it. I can't believe that type of story. Yes, that he had come. Heart attack. Yes, cardiac arrest. Yes, heart failure. I can't believe it. The man may be gone, but the date June 12 will always stand out as one of the most important in Nigeria's history. You see, want to see Baba mi, MKO, SDP, action, Abiola, progress. Now he be the man, oh. You see, Baba wa MKO, just to eradicate poverty. Eradicate no more. Fear way to poverty. As happen, pẹ̀lú gbogbo orí burúkú wọn tó ń ṣe. Bàbá, I know you are also happy ní ọ̀run tẹwà, ọ̀run rẹ̀. Fear way to poverty has happened. Ó ti ṣẹlẹ̀ lásìkò tiwa dédé dédé àsìkò yìí. Bàbá, ìlú wa ti ṣe ìtàn fún wa tẹ́lẹ́gùn ló ṣòro. Bàbá wa Moshood Kashimawo Ọláwálé MKO. Fear way to poverty has happened. Ẹ ṣé, inú wa dùn ayọ̀ wa kún. The real mommy that you have. Màmá mi mo dúpẹ́ lọ ní ti Abiola. I've already, wọ́n ti yọ wá kúrò nínú ewu, nínú bondage, nínú okùn tí àwọn orí Europe so sí wa lọ́kùn tí ọrùn náà ti fẹ́ já. Kí yín, bàbá wa, Èdùmàrè, ó múnú yín dùn báyìí ni, torí nínú wọn máa dùn gan, because eradicate ti wáyé o, inú wa dùn. Nǹkan tó kù ni pé káwọn adélé wa worí kò bàbá. We love you so much. Àwa bàbá, irú eléyìí tó ní ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, kò ní ṣẹlẹ̀ sí àwa bàbá náà tó tún jẹ́ àwọn ọmọ ọkùnrin. Kò tún ṣẹlẹ̀ gbogbo pé kí àwọn ọmọkùnrin tó jẹ́ ọmọ Yorùbá ìdínà bá bí òtí democratic Yorùbá ti jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé tó bá rí pé wọ́n fẹ́ ṣe rere fúnra wọn kó máa pa wọ́n. Ó ti dópin lórí ilẹ̀ wa. That is your illusion called Nigeria, Ofege, the foundation, the first election, 1950 something. During election to their friends. Is it because of their friends? Or because of what? Láti jí gbogbo resources wa, raw materials. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dọ́, àkókò wa rèé o. Gbogbo ọkùnrin ọ̀dọ́, gbogbo àwọn bàbá àti ìyá, àwọn tó ti dàgbà. Elédùmarè, á bá wa fún yín lẹ́mìí gígùn. Àwọn tó kéré, Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn àti àwọn ìyá náà pẹ̀lú ẹ̀mí gígùn àlàáfíà. Elédùn òkè àbí jókòó fún wa. Respect you, Bàbá MKO Abiola. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ má jẹ́ káwọn olórí burúkú bọ́ síta kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ nílùú ìṣó. Olórí burúkú ni àwọn bìtìkó yìí tán kó wá sí Ọ̀yọ́ tó tún wá scope. Wọ́n jáde, ẹ máa parun sẹ́ẹ̀. Tẹ́ bá ṣe ń jáde wá sọ̀rọ̀ báyìí, tẹ́ bá ìwọlé yín báyìí, ikú ni fún yín. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ já gbọ́ bọmi tẹ́mì ká tó fi yẹn fún mi wá èyí tá tó fẹ́ place. Kẹ́ wá wọ́rọ̀ màmá mi alálùbáríkà. Ẹ jẹ́ àkọ́kọ́ plate indigenous people ni wá. Ẹ lè ráìdì wa mọ́. If you still want illusion called Nigeria to exist, just move down to north, please. Basically, no negotiation that is not relevant for indigenous peoples. Is not a document to be celebrated once a year. It is a living framework that must guide how we govern,
how we invest, and how we treat one another on the shared Mother Earth. We want to move forward to be able to have jurisdiction on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to do some networking to make it stronger. The individual and collective rights of indigenous peoples are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. For indigenous people everywhere. There is No basically negotiation. no negotiation that Ṣé is gbọ́ not yín létí relevant for kúnkún indigenous alẹ́ sí lápá? peoples. UNDRIP is not a document to be celebrated once a year. It is a living framework that must guide how we govern, how we invest, and how we treat one another on the shared Mother Earth. We want to move forward to be able to have jurisdiction on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to do some networking to make it stronger. The individual and collective rights of indigenous peoples are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. Ṣé ti gbọ́ ohun àwọn tí àwọn ọ̀rẹ́ yín ṣe gbóhùn wọn ṣe lóko There tó is sọ? basically no Ẹ ṣe oyún ẹni negotiation o. that is not relevant for indigenous Ìgbìmọ̀ peoples. yín á máa gbèrú sí re ní o. Ẹ wá gbélé yìí, ẹ wá gbọ́ corruption. Ibi tẹ́ fẹ́ dúró sí rèé o. Tẹ́gbẹ́ ti mọ̀ ìpínlẹ̀ corruption ló fi bẹ̀rẹ̀. Ibi tẹ́ fẹ́ pariwo fún wọn síta pé Fúlàní ló ń yọ Win lẹ́nu. is now between 1.2 billion, 1 or 2 billion. You need that to win a Senate seat. To win a House of Reps, you need another 1 billion. State House of Assembly, you need about 500 M to win that. To win governorship, you need, depending on the state, for Delta, you need about like 20. For Rivers, you need about 25 billion. For some of those states in the north, maybe 4 or 5 or 6 billion. So it's a capital intensive project, which is what is driving the corruption in our country right now. So every time somebody is in office, it is not education the person is thinking of. Except if whatever he wants to do in education will provide some money that they can leverage on when the time for election. To win a senatorial seat is now between 1.2 billion, 1 or 2 billion. You need that to win a Senate seat. To win a House of Reps, you need another 1 billion. State House of Assembly, you need about 500 M to win that. To win governorship, you need, depending on billion. For some of those states in the north, maybe 4 or 5 or 6 billion. What is driving the corruption in our country right now? So every time somebody is in office, it is not education the person is thinking of. Except if whatever he wants to do in education will provide some money that they can leverage on when the time for election. To win a senatorial seat is now between 1.2 billion, 1 or 2 billion. You need that to win a Senate seat. To win a House of... wà látọkọ yín sí nínú ìlú ṣàn. Ẹ máa sáré nǹkan tí ò sọ. Children in schools, they all have a specific private schools where they are taught power instead of mathematics. These type of schools doesn't teach algebra. They all teach dynasty strategy, while we mo fẹ́ stop ẹ̀ kí n lè sọ lẹ́yìn sọ ṣẹ́rí ibi tí wọ́n ti sọ àwọn èèyàn di rádaràda
ṣe rí bẹ́ẹ̀ yẹn nǹkan tó ń teach àwọn yẹn ti wọn bó ṣe máa negotiate gbogbo iṣẹ́ tí àwọn bàbá wọn bá kọ́lé gbogbo wọn tó ti gbélé àwọn bàbá ńlá wọn lọ́kọ̀ọ́ bó ṣe máa negotiate òun náà ti ń kọ́ wọn kí lẹ́nu tó ń kọ́ wọn ti ń kọ́ bó ṣe máa gbá Áfíríkà direct ẹ̀kọ́ ibi ṣe ti rí bẹ́ẹ̀ yẹn so ẹ jẹ́ àgbọ̀ ó lọ kúrò ńbẹ̀ lẹ́ǹkan yìí mi mọ́ wá 25 jẹ́ ń gbé sí mo fẹ́ try láti máa stop ẹ̀ but ó ń lọ sílẹ̀ so tó bá dẹ̀ ń sọ fẹ́ ẹ lè gbọ́ tọ́nà màá sùn wọn. bá wa ṣètò yìí ìjọba tó. Children of the elites are not sent on normal schools. They all have a specific private schools where they are taught power instead of mathematics. These type of schools doesn't teach algebra. They all teach dynasty strategy. While we all solving for X and find the Y solution, their kids is mastering how to control governments. How to control government àwọn country government wo nìkan tìlú wọn ni pé wọn á kọ́ wọn bí tìlú wọn má ẹ bá jalè lórí ilẹ̀ mi o tó bá jalè ọmọ jẹ́ ni o ọ̀kan pẹ́ kò lè work ń bẹ́ẹ̀ ṣùgbọ́n outside ibi tó ń mú lẹ́rú tó ti sọ Africa di ilé raw materials tó ń wà ibẹ̀ náà ti máa lọ negotiate wọn bá kó yín sí wàhálà wọn á máa fi resources wọ́n fi dẹ́gọ̀ àbẹ́lẹ́ máa ń sọ wọ́n fi palẹ̀ àbẹ́lẹ́ pé tí wọ́n ṣe fẹ́ pè. There are 50 elite schools globally, and you won't find one in Google Maps. 150K per year tuition fees. Elite school short cost very significantly, but generally range from 60,000 to 90,000 per year. That is dollar nìyẹn o school, particularly those in the US, are seeing total costs approaching 100,000. This includes tuitions, room and board, and other fixed. That's it. Or probably more than that. And their curriculum only consists with 3 categories. That is influence engineering, family office mechanics, and crisis manipulation. In short, this isn't education. It is power grooming. In just 3 years, they will learn how to do the diplomatic negotiation, how to spot a weak leader, and learn how to do investment structuring, and that is via trust. And they are trained for security protocol in hostile regions, and they don't do grading system. So no grades, no lectures, just a real life simulations that mostly run by an ex-diplomat and probably an ex-CIA. And they are trained to control a room, even without talking, and build networks across royalty, VCs, and dynasties, and can spot psychological weaknesses. And it's not about test, it's all about becoming undeniable. Their final project doesn't include essays, but launching a startup of a 10 million seed, structuring a deal with the government, and hosting an off-record summit, probably with billionaires. Their goal is to graduate with power, and not usually diplomas. Elite families send their kids in this type of institutions for their legacy insurance, to protect family wealth from collapse, and to ensure the name will stay relevant 100 years later. And these kids are not next generations, but they are future kings. Their tutors are ex-CEOs, and they have a strategy war rooms. And grades for them is irrelevant. And if they all graduate, they're given a direct access to a private equity pools, political insiders, and generational wealth roadmaps. And that's the main blueprint of elites. Assalamu alaikum. Sherry, tuition wọn owó school wọn ẹ ti rádúró owó tí wọ́n san bẹ́ẹ̀ direct ló ń kọ́ wọn bó ṣe máa ṣe government tọ́dẹ̀ ṣe máa ṣe orí wọn tí kí ló le tó yẹn tó ti ń kọ́ wọn bẹ́ẹ̀ yẹn ṣáwa èèyàn mélòó báwo ló ṣe èwo ló wà lọ́dọ̀ wa ń sìn tí wọ́n kọ́ yàn bẹ́ẹ̀
jẹ́ pé direct láti lè jẹ́ pé kó máa kó raw materials yẹ o ẹ̀yin mélòó náà ti kú àwọn dẹ̀ kẹ̀rẹ̀ wọ́n kọ́ wọn bá ṣe máa lọ negotiate ìran mi ẹ jẹ́ ká gbọ́n o ṣe ti rí owó tuition owó school àbí ṣe tuition àbí ṣe kò tí bí ayé ti pronounce that tuition owó school ṣe ti gbọ́ iye tó jẹ́ pé tó bá lọ bẹ́ẹ̀ yẹn sìn wọ́n ti àwọn gọ́ọ̀mẹ̀ntì straight direct ló ń kọ́ wọ́n ṣe máa lọ manipulate wọ́n ṣe máa ṣe gbogbo nǹkan lóríṣiríṣi fáwọn èèyàn youth ọ̀dọ́ mi ọ̀dọ́ ló máa ṣe ṣe rí i pé syllabus tiwa ọ̀ṣàrà ní tó jẹ́ pé àwọn tó náà ṣe tuition yìí gan mo fẹ́ ṣe fẹ́ wọlé wá èké láti wá lo chicken brain tẹ kọ́ ládàá àwọn ọba tẹ lo òwúrọ̀ kò lè ṣeé ṣe fún yín mọ́ ó bọ́ lọ́wọ́ wọn àti gbàgìrì lé ó bọ́ lọ́wọ́ wọn mo fẹ́ wò ṣẹlẹ̀ sọ pé èèyàn ò fẹ́ kí ìràwọ̀ yín kó tàn ní tó ti ń tàn láti kẹ́ tó délé ayé gan ni ìràwọ̀ wá ti ń tàn. so ẹ ti rí ayékáyé tó ń ṣe o kẹ́ wá gbọ́ lórí burúkú plan tó ní sí yín gangan tí ò yé yín tẹ̀yìn pariwo your Nigerianness tẹ̀yìn pariwo Nàìjíríà ẹ wá wo plan tó ní sí yín o bọ́ wá fún yín ní hate irọ́ ni o àti pa irun lẹ́yìn yẹn ká máa play àwọn màmá aládùbáríkà o ẹ jẹ́ play plan ni àwọn amúnisìn tó ló wá ti bàjẹ́ fún un tẹ́ bá jáwọ́ lórí ọ̀rọ̀ ìdínà ìbábìbò bọ́ọ̀sì tẹ́ máa rí máa lágbára gan-an èyí tẹ́ yín ṣe yámayàmá yín ṣùgbọ́n èyí tẹ́ ṣe tán nínú tẹ́ ń rore kàn wá eré ajẹ́ ti yín o àánú ajẹ́ ti yín o ṣùgbọ́n èyí tẹ́ takú tẹ́ ní pé tí ń ká ọmọ ilé how to negotiate how to ṣe gbọ̀ yìí tẹ́ fẹ́ máa lò tẹ́ ilé ìlú yìí ní kẹ́sì lò ó ẹ bá tó kórè burúkú yín wá sọ́dọ̀ wa áńgẹ́lì apanu ló máa lò yín pàṣọ. ẹni nísìnyí ìjà gbọ́ ò kẹwọn nǹkan tẹ́lẹ̀ wọ́n ń kó nǹkan wá fún yín wọ́n fi ń pa yín òun lọ́sọ̀ ọ́ sọ ọjà àbẹ́ àwa lásán sìn màmá ti sọ fún wa pé báyìí arrangement ni ṣe dúró wò. Policy of the American government. It's called the Kissinger Report, which was produced in the mid-70s when Henry Kissinger was involved with the government. And it explicitly states, which to this day, it remains the official policy of the American government. It has not changed. It may not be implemented by Trump, but it remains the same. That the purpose of the foreign policy in Africa was to reduce the population. So to give aid to countries in Africa, not clean water and schooling and things like that, but contraception and abortion. In order to shrink the population of Africa, because they have great mineral resources there. That sounds diabolical. It is. Yes. That sounds like something conceived in the mind of Margaret Sanger. Yeah, definitely. And so at the time, Kissinger and those involved with the Carter administration wanted to shrink the population, make sure that the Africans do not develop and do not use the resources for themselves, because we in the States, we need them. There is a concerted effort of foreign powers to control the population of Africa. Africa is a huge continent, could feed 1,000 more people, but the policies of the West, especially in Europe. For example, between 1990 and the year 2000, the United States, Canada, and Europe contributed about $6 billion in contraceptives, not to help the people, not to give clean water, clean food. That is not to fight malaria, for example. No, of course, perish the thought, never. Yeah. Let them die. That's the whole idea. So in our work in HLI, we denounce this reality to make the Africans aware that they have to defend themselves against the influence of foreign powers. Is it just the United States, or do you believe that China is also playing a role in jockeying for the resources of Africa? China is playing a major role because China is buying property in Africa. For example, in Mozambique, which is a Portuguese-speaking language country, when Portugal was in charge of Mozambique, they used to export rice. Now they are importing
because they cannot produce. The socialism has wrecked the production of rice, and the Chinese come and buy farms. So about almost a third of Mozambique belongs to China. So I was in other countries of Africa, the same reality. In South Africa, the Chinese are buying property, buying land in Africa. So, and they send their own workers, the Chinese workers. They don't employ people of the place. They send their own workers to populate and to live in the place. Because there is a policy of the American government. It's called the Kissinger Report, which was produced in the mid-70s when Henry Kissinger was involved with the government. And it explicitly states, which to this day, it remains the official policy of the American government. It has not changed. It may not be implemented by Trump, but it remains the same. That the purpose of the foreign policy in Africa was to reduce the population. So to give aid to countries in Africa, not clean water and schooling and things like that, but contraception and abortion, in order to shrink the population of Africa, because they have great mineral resources there. That sounds diabolical. It is. That sounds like something conceived in the mind of Margaret Sanger. Yeah, definitely. And so at the time, Kissinger and those involved with the Carter administration wanted to shrink the population, make sure that the Africans do not develop and do not use the resources for themselves, because we in the States, we need them. There is a concerted effort of foreign powers to control the population of Africa. Africa is a huge continent, could feed thousands more people, but the policies of the West, especially in Europe. For example, ṣé ti gbọ́ nàìjíríà yìí nìyẹn o, ìlú ṣọ̀kan nàìjíríà. Ṣé ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Ẹ ti gbọ́ purpose wọn? Ṣé gbọ́ purpose wọn? Wọ́n náà wọn làwọn politics àwọn làwọn fi ń control tí wọ́n dẹ̀ kẹ̀rẹ́ kò ṣeé change, wọ́n lè wá control ọ̀dọ̀ yín. Their purpose is to shrink Africa population and reduce láti reduce ara wọn láì ṣe àwa, make sure Africa did not develop. Ṣé ti gbọ́ mission wọn? So èyìnbó ti jáde nísìnyí, wọ́n sọ wípé unity nàìjíríà bí ó bá jẹ́ dé. Ṣé mọ̀ pé àwọn ọmọ wọn ti train wọn, àwọn kan náà rí ìsìn náà sọ pé àwọn ọmọ wọn ti ń train wọn, the government how to negotiate gbogbo ẹ̀bẹ̀ yẹn. So ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, gbogbo ẹni tẹ́ ń tẹ̀lé olóṣèlú ọ̀jẹ̀ lókèrè tó ti sign olórí láti parun, ẹ jẹ́ má parun pẹ̀lú wọn, ẹ bá orí ara yín sọ̀rọ̀ dédé ìgbà tó lọ́run gbà wá kúrò nínú wàhálà ìdààmú yìí. Ẹ tètè borí ara yín sọ̀rọ̀ kẹ́ yọ kúrò nínú ìdààmú tí wọ́n kó ara wọn sí láì ṣàwà o. Ìbára yín sọ̀rọ̀, olúwa ti ṣẹ́gun fún wa, ó wá kùn wọ, ó kù sí ẹ lọ́wọ́ tó bá sọ pé nínú ìṣọ́ ló fẹ́ wà, àwa ti bọ́ nínú òkun tó fi so wá o. Wọ́n kàn fún yín ní haze, wọ́n fún yín gbogbo ẹ̀bẹ̀ yẹn, United States àbí gbogbo ẹ̀bẹ̀ yẹn, àbí pé wọ́n ní kankan tó ń ṣe fi yín o, ju pé láti pa yín, láti máa ṣe abortion gbogbo ẹ̀bẹ̀ yẹn, láti shrink yín. Wọ́n wá fún yín lómi ìyẹn náà sọ ní malaria nǹkan, kì í ṣe pé láti sọ pé kẹ́ má kú, wọ́n fẹ́ kẹ́ kú ni, because wọ́n fẹ́ yín torí we need your resources. Ọlọ́run mi o, bá gbógun tàwọn tí gbógun tì wá, fìjà fáwọn tí bá wa jà o, torí wọ́n ní ìmọ́lẹ̀ àti agbára wa látọ̀ ló fò wá. Olúwa ní agbára wa, ta ni ó bẹ̀rù nígbà táwọn ta wa àti abínúkú tí wọ́n láti jẹra wọn kọsẹ̀, wọ́n sì ṣubú bí ogun tilẹ̀ dúró tiwa, àwa kì yóò ṣubú o. Bí ogun tilẹ̀ dé tiwa nínú ilé ìnáwó ó yọ o, torí gbogbo àwọn ta wa a máa wá wọn àní wọn mọ́ o. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan ohun ojú rí láyé ẹnu máa sọ, káwọn ọmọ á lè mọ̀ kó lè tight bẹ́ẹ̀ tí wọ́n wé kò tún ṣẹlẹ̀ mọ́. Àbẹ́ rí nǹkan ìran mi ojú rí fúnra wa, ṣùgbọ́n a padà bọ́ lọ́wọ́ àwọn ẹni bí wọ́n tún sọ Chinese ṣinkó gbogbo ilẹ̀ Mozambique, gbogbo ẹ̀ bó ṣe rà káàkiri náà nìyẹn o. Ṣó yẹ Chinese ṣinkó kí ló sọ nílẹ̀ ẹ̀sìn? Ó ní pé káwọn ọmọ ẹ̀ káwọn máa bí 22, ó ti kó ẹrù ẹlẹ́rù jọ, ó fẹ́ lọ pé àwọn ọmọ ẹ̀ káàkiri gbogbo ìlú nílùú, ó ní kó máa bímọ 22 ti ọkùnrin 20 obìnrin. Ìmọ̀ yín, ìmọ̀ bí, ìmọ̀ destroy ọ̀tẹ́nilọ́pọ̀n láti pa àwọn Áfíríkà, wọ́n máa padà sórí yín lórúkọ bàbá, wọ́n máa padà sórí yín lórúkọ ọmọ.
mo ló máa padà sí orí yín lórúkọ ẹ̀mí mímọ́. Àwájú aṣẹ́gun lọ, ìran mi ju aṣẹ́gun, nítorí àwa gbẹ́kẹ̀wálé Elédùmarè. Àwájú aṣẹ́gun lọ, àwọn ọ̀jẹ̀lú gbẹ́kẹ̀wọ́lé Bírítíkó, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀wálé Elédùmarè. Àwa ṣe jù máa já ṣẹ́gun lọ, ìran mi ju aṣẹ́gun, ìran mi máa já ṣẹ́gun lọ, ìran mi ju aṣẹ́gun lọ. Àwọn mìíràn gbẹ́kẹ̀wọ́lé gbogbo ohun tí òyìnbó bá ń ṣe, wọ́n dẹ̀ náà fẹ́ pa wọ́n run, wọ́n fẹ́ sneak yín, wọ́n náà fẹ́ bẹ́ẹ̀ kọ́ máa pa wọ́n, ilé máa pa wọ́n nípa ìran mi mọ́. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀wálé Elédùmarè. Indigenous Bible Democratic Republic àwa ṣe jù aṣẹ́gun lọ, àwa máa já ṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun, ìran mi ti já ṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun lọ. Gbogbo ẹ̀dá tá a gbé jáde nínú obìnrin sí ẹ̀ tẹ́ wá sọ pé ẹ̀ ń sọ pé ó fẹ́ máa fọ́ọ̀mù pé ìlú ṣọ̀kan Nàìjíríà, ẹ fẹ́ máa tún máa polongo ẹ̀, ọ̀run máa físítì yìí, àwọn áńgẹ́lì apanu máa físítì yìí sẹ̀, alẹ́ nísìnyí ẹ̀ ní bá ti ṣe ẹ̀ ní ọ̀nà gbégbá, ẹ̀ ní nísìnyí. Ogun ọ̀run, mo mọ̀ pé ẹ ti gbà wá o, ogun ọ̀run, mo mọ̀ pé ẹ ti gbà wá o. Chinese ìlú onílùú ó ti gba gbogbo ilẹ̀ wọn tán, àwọn tó pé wọ́n export, wọ́n wá dẹni tí kò lè, àbí wọ́n lè ṣe sọ, wọ́n wá dẹni tí ò lè tó yẹ pé àwọn Chinese ló import wá sọ́dọ̀. Àwa máa já ṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun, ìran mi ti ju aṣẹ́gun lọ, ìran mi ju aṣẹ́gun lọ. Wọ́n wá export láwọn tó import. Àwọn Mozambique tó wọ́n export kàwé, àwọn now Chinese buying property, export rice, you see. Ẹ̀rí bẹ́ẹ̀. Ẹ ò bọ́ tó sayé ara wọn dé láì ṣàwà. Àwọn ẹlẹ́ni tó export wá dẹni tí ò lè ṣe mọ́, wọ́n á jẹ́ pé àwọn ló import wọnú ìlú wọn wá, wọn ò lè ṣiṣẹ́ mọ́, gbogbo ilẹ̀ wọn náà ti gbà, gbogbo Africa dẹ̀ lè olórí burúkú Chinese ló ní gbogbo kíní sí. Ṣe rí pé mission tiẹ̀ máa lágbára gan, ẹ̀rẹ̀ yìí ń fa wọn mọ́ra, kí ló dé tó ní kálukú òde ìlú ẹ̀ mọ̀, kólúkú ẹ̀ ló máa jẹ́ power ẹ̀ náà ní zone, tẹ wá ń gba àwọn amúnisìn. Nígbà wọn ṣe sọ pé àbọ̀rọ̀ máa yáwó problem ni, ṣe bó ṣe mọ ẹlẹ́wà ṣàpọ̀ we cut our code according to our size ni. Ṣe rí pé advice ńlá ni tó máa yẹ wáyé ògo Ọlọ́run, divine blueprint tiwa kò sí ibòmíì, kò ṣẹlẹ̀ rí kí Áfíríkà kúrò nínú oko ẹrú pátápátá, wọ́n má sì jà. Kò tẹ̀sẹ̀ tó kúrò nínú ẹgbẹ́ pátá rí, wọ́n yìí sọ pé ibi tó máa jẹ́ ń bó láwọn, báwo la ṣe fẹ́ jẹ, báwo la ṣe fẹ́ sùn. Nígbà tí location fún wa náà àwọn gba independent rọ, àwọn náà ló tún indirect wọn. Chinese wá dẹni tó export wá wọlé ìlú onílùú, àwọn tó yẹ pé wọ́n tó tán. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ Mọ́mí Tímì, head of professional government Democratic Republic Yoruba as Excellency Mobolaji Olawale Akinola Omokore sent greeting to all indigenous Yoruba people of Democratic Republic Yoruba Father on the occasion of Father's Day, Sunday 15/06/2025. Àwọn bàbá olúwa ti fẹ́ aṣorí sẹ́ àní dìrò. Ẹ jẹ́ ká wá gbọ́ àwọn Mọ́mí Tímì. Ẹ jẹ́ pé màmá Mọ́mí Tímì, ẹ jẹ́ pé Mọ́mí Tímì, ẹ jẹ́ pé Mọ́mí Tímì.
tó export jẹun tí ò lè export mọ́ àjèjì ló wá import ó ti ọ̀gá tí a gbọ́ ọmọ mi tèmi ẹjẹ gbọ́ ẹjẹ bá wa ṣe ànípẹ́ parí ètò kakọ gbọ́ àwọn nǹkan táwọn bàbá wa àti ìyá wa ti pé ká má gbàgbé ibi tó ní ká lọ forúkọ sí a máa gbé sí kíní iwájú sí kí ẹ bá ti gbọ́ ti mọ mi tèmi tó àwa gbé yẹn síwájú ẹjẹ bá wa ṣe ètò yìí olúwa ti ṣe ńlá fún àtẹlẹgọ lóṣòro. ẹ má bínú ọ̀gá ẹjẹ gbọ́ ọmọ mi tèmi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbóhùn mi. Mo kí gbogbo IYP ti orílẹ̀-èdè DRY pátápátá wípé a kú ọdún, a kú ìyèdún. A wá ní kí a tún fi tó wa létí gbogbo àwa tí à ń fill form tí à ń ní complain nípa àti submit ẹ̀ bóyá kò submit ní tó ń kọ error. Jọ̀ọ́ ìgbà míì wà tó jẹ́ pé network ọ̀dọ̀ yín ló fà á. So a ní kí a fi tó wa létí pé ẹ má sọ pé ẹ ní submit ẹ mọ́. Ẹ gbìyànjú láti pa browser yín. Bó jẹ́ fóònù náà ni ẹ ń lò, ẹ lè pa fóònù yín kẹ́ ẹ tún tàn. Or kẹ́ log out kúrò nínú orí website yẹn kẹ́ tún padà wọlé síbẹ̀. Tí ẹ bá máa fi ṣe eléyìí, ẹ rí i pé ó máa padà ṣiṣẹ́. Ẹ pa data yín kẹ́ tún tàn. Ẹ rí i pé ó máa padà ṣiṣẹ́. Ẹ lè rí bí submit ẹ̀. Sọ pé bóyá wọ́n ní kí ọlọ́ máa wá bí wọ́n ṣe máa translate. Ẹ jọ̀ọ́ ẹ má translate nǹkan kan níbi bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú fọ́ọ̀mù yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni kí ẹ ṣe fill ẹ̀ ní orí wẹ́ẹ̀bù kí ẹ ti fill fọ́ọ̀mù yẹn. Ẹ jọ̀ọ́ abẹ gbogbo wa ni. Ẹ má sọ pé ẹ fẹ́ lọ máa translate nǹkan kan bẹ̀. Ohun tí wọ́n kọ síbẹ̀ bó ṣe kọ fún yín pé kí ẹ ṣe fill ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kí a ṣe fill ẹ̀. Ẹ̀yin tí ó dàbí pé ó nira díẹ̀ láti lè submit àti sọ lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́ ẹ pa browser yín, ìyẹn lè pa data yín kẹ́ tún tàn ọ́ kẹ́ jáde lórí website yẹn kẹ́ tún padà wọlé síbẹ̀. Ẹ rí i pé ó máa ṣe é ṣe. Ẹ dẹ̀ lè restart fóònù yín kẹ́ tún padà tún lọ tún bẹ̀rẹ̀. Ó máa ṣe submit. Ẹ ṣe òun ni a ní kí a tún fi tó gbogbo wa létí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbóhùn mi. Mo kí gbogbo IYP ti orílẹ̀-èdè DRY pátápátá wípé a kú ọdún, a kú ìyèdún. A wá ní kí a tún fi tó wa létí gbogbo àwa tí à ń fill form tí à ń ní complain nípa àti submit ẹ̀ bóyá kò submit ní tó ń kọ error. Jọ̀ọ́ ìgbà míì wà tó jẹ́ pé network ọ̀dọ̀ yín ló fà á. So a ní kí a fi tó wa létí pé ẹ má sọ pé ẹ ní submit ẹ mọ́. Ẹ gbìyànjú láti pa browser yín. Bó jẹ́ fóònù náà ni ẹ ń lò, ẹ lè pa fóònù yín kẹ́ ẹ tún tàn. Or kẹ́ log out kúrò nínú orí website yẹn kẹ́ tún padà wọlé síbẹ̀. Tí ẹ bá máa fi ṣe eléyìí, ẹ rí i pé ó máa padà ṣiṣẹ́. Ẹ pa data yín kẹ́ tún tàn. Ẹ rí i pé ó máa padà ṣiṣẹ́. Ẹ lè rí bí submit ẹ̀. Àti àwọn tí wọ́n sọ pé bóyá wọ́n ní kí ọlọ́ máa wá bí wọ́n ṣe máa translate. Ẹ jọ̀ọ́ ẹ má translate nǹkan kan níbi bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú fọ́ọ̀mù yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni kí ẹ ṣe fill ẹ̀ ní orí website tí a gbé síta pé kí ẹ ti
fill form yẹn ẹ jọ̀ọ́ abẹ́ gbogbo wa ni ẹ má sọ pé ẹ fẹ́ lọ máa translate nǹkan kan bẹ̀ ohun tí wọ́n kọ síbẹ̀ bó ṣe kọ fún yín pé kí ẹ ṣe fill ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kí a ṣe fill ẹ̀ ẹ̀yin tí ó dàbí pé ó nira díẹ̀ láti lè submit àti sọ lẹ́ẹ̀kan ẹ jọ̀ọ́ ẹ pa browser yín ìyẹn lè pa data yín kẹ́ tuntun. Ọ̀rọ̀ màmá ti ìdílé. ẹ jọ̀ọ́ ní tó ṣe àlàyé kan ẹ má bínú pé mo ń gbà sí fún ilé yìí o ẹ jọ̀ọ́ ó yẹ kí ìwé ẹ̀yìn wà very important ẹ tọ́jú ẹ̀ dáadáa ẹ̀rí ni ó ní iṣẹ́ tó fẹ́ ṣe kí n tó sọ àwọn nǹkan míì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mo fẹ́ sáré kí àkíyèsí wa sí ọ̀kan àwọn IYP or DIY ẹ jẹ́ ká máa lọ wá information yẹn sílẹ̀ a máa nílò ẹ̀ láìpẹ́ kóníkàkù tì ní ẹ jọ̀ọ́ mo sáré rántí sìn ẹ jọ̀ọ́ Ọlọ́run ló rán mi létí o ẹ jẹ́ kí n fira mi ṣe àpèjúwe so that ẹ bá fira mi ṣàpèjúwe ayé yín ṣe rí èmi mú à Ọlọ́run ló ń jẹ́ mi ni o ṣe rí mú à èmi mú à máa kọ orúkọ mi food orúkọ ọkọ mi máa kọ orúkọ ìyá ọkọ mi orúkọ bàbá ọkọ mi agboolé ọkọ mi agboolé mua máa wá kọ orúkọ ìyá mua orúkọ bàbá mua ṣó ti yé yín orúkọ agboolé ìyá mua orúkọ máa wá kọ orúkọ bàbá ìyá mua máa wá kọ orúkọ ìyá mua tó ń yé yín nǹkan tí mi ń sọ o tí n bá kọ agboolé ìyá bàbá mua àti ìyá mua the same thing máa tún wá lọ kọ orúkọ bàbá mua máa wá kọ orúkọ ìyá bàbá mua àtàgboolé wọn táwa ni olórí ẹbí níbẹ̀ ń sìn ẹ lọ ní gbogbo information ẹ lọ wa máa lò láìpẹ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ sìn ẹ jẹ́ ká tètè ká máa lọ wá torí ibi táwọn amúnisìn ń ṣe ìpàdé ẹlòmíì ò mọ ogun tí mò ń sọ yìí ẹ jọ ẹ lọ wá o àsọǹgà tó bá ti jẹ́ IYP ní ẹ lọ wá ìwọ tó o bá ń ṣe IYP má pèrè ẹ ní IYP o wàá regret ayé máa fi parẹ́ tó bá ṣe tó ra máa mú ẹ o lè kọ́kọ́ sápamọ́ ká máa rí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wàá máa rí ẹ á máa mú ẹ torí àwọn tó ọ̀tọ̀ tún ní àwọn yẹn iṣẹ́ táwọn yẹn ń ṣe yẹn wọ́n máa túfò oníkálukú ni ṣe IYP ní ẹ lóòótọ́ àbọ̀ ń ṣe IYP wọ́n máa tù tó bẹ́tà tó bá ń ṣe IYP má pé torí tó bá jẹ́ pé o ní àníyàn dáadáa o dẹ̀ ní èrò dáadáa sí àwa IYP o ò ní problem Ọlọ́run ló nílẹ̀ àtẹ̀gbọ́n ayé àṣogun tó wà náà ṣé àtẹ̀lé òfin wa tó bá jẹ́ òfin wa tó bá jẹ́ tá a fẹ́ sí tó bá ti tẹ̀lé tó bá dẹ̀ jẹ́ DIY ní kò sí ẹni tí ò ní jẹ́ àǹfààní àbí ṣé àwa jẹ́ ọmọ onílẹ̀ ní ibi tí gbogbo àwa ẹjọ́ ṣé àjẹ àǹfààní níbẹ̀ ṣé àárí àǹfààní jẹ́ ń bẹ́ẹ̀ sọ gbogbo wa káwa káàkiri ẹjẹ́ kóníkàkùwò rẹ̀ nà ṣọ́mọ onílẹ̀ ni wa ṣọ́pẹ̀ wa lọ́mọ onílẹ̀ ni àbọ̀ rẹ́jísítà sọmọ onílẹ̀ ìhùn tó bá lò gbàgbé oṣù gbẹ òun ṣọmọ onílẹ̀ gbàgbé yọ ara jẹ́ ní gbogbo yẹn òun ṣọmọ onílẹ̀ ní ẹ̀kọ́ má tán rẹ̀ ṣé àjàǹfààní ni ṣé gbogbo bàbá bá ṣe débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ láǹfààní ti bẹ̀rẹ̀ ni àbí gbà tá a bá ti wọbẹ̀ ká la rí pé wọn máa múná bí ìlọ a máa ṣe omi máa jáde títí wọn ló tẹ́ báyìí a fẹ́ jáde àti rí transport tí ò sí wàhálà tó ní ìtì tó ṣe ẹjọ́ ṣáà ti bẹ̀rẹ̀ sí jàǹfààní láti ìṣẹ́jú tá a ti fẹsẹ̀ lórí ilẹ̀ wọn ṣáà ti bẹ̀rẹ̀ sí jàǹfààní so kí ló dé tí nǹkan máa parọ́ pé òun IYP tí òun ṣe IYP ẹ má parọ́ pé IYP níyẹn o ẹjọ́ ẹ̀sùn ńlá kò tiẹ̀ dá ẹ̀sùn yẹn ò dá rárá kò dá ká bá mú ẹni náà káàì so ìwọ IYP ni kò sọ pé IYP ní ẹ o so bó ṣe máa wá mo rò pé àlàyé yẹn yé yín bí mo ṣe ṣe o ẹ tún gbọ́ dáadáa o so ìpele mẹ́ta ni layers mẹ́ta òun ni èmi mua layer kan
àwọn òbí mi léyà kejì, àwọn òbí mi léyà kẹta. So bó ṣe wà nìyẹn. So ẹni tó bá jẹ́ pé òun kò tí ì jẹ́ ẹni tó ní ọkọ tàbí tó ní ìyàwó, so òun kọ́ ló máa bẹ̀rẹ̀ léyà ńgbà yẹn, àwọn òbí ẹ̀ ló bẹ̀rẹ̀ léyà. Ti léyà yẹn, léyà mẹ́ta ṣáà ló láti jẹ. Ṣé ẹ lọ wá information léyà mẹ́ta yẹn, léyà mẹ́ta yẹn. A máa sọ fún nǹkan tí a máa fi ṣe lẹ́rìí sọ. Ẹ ṣe ìyàwó ìdùnnú àdúrótì. Ẹ jẹ́ ká wá gbọ́ ṣẹ̀rínsìn ẹ̀rí Mozambique ẹ̀rí bẹ́ẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n export lọ sílùú mi wọ́n dẹni tí ó lè export mọ́ àwọn Chinese ló import. Tó bá dẹ̀ máa wo import tó import yẹn wọ́n ní wọ́n ti ra gbogbo farm. Níbo lọ́ ti ń gbin àwọn ráìsì ọ̀hún gan, bó lọ́ ti ń ṣe pálọ̀ ṣe ń ṣé kò ń ṣe ilẹ̀ onílẹ̀ náà kò tiẹ̀ kó yé mi. Àwọn tó ń export oúnjẹ lọ sílùú mi ọ̀hún lè ṣe mọ́ ibi tí wọ́n dáyàn sílé onílẹ̀. Àwọn àjèjì ló wá import wá sílùú ó ti gba gbogbo ìlú wọn tán. Ga ẹ jẹ́ ká ṣàtúnṣe ibi ò ní ṣẹlẹ̀ sí wa mọ́ láṣẹ Elédùà. Olúwa ti ṣètò fún wa tẹ́lẹ̀gbọ̀n tí wọ́n máa sọ fún wa kàjọ ká máa wálẹ̀ o ká má lè gbàgbé ti iṣẹ́ tó kùn sí tó ní ká ṣe. Àwa ẹ jẹ́ ń gbé sí. So ẹ má jẹ́ àgbàgbé think Yorùbá first. Ṣe é gbogbo àwọn òyìnbó ń think ìran wọn first, àwọn ọmọ wọn direct wọ́n ti ń kọ́ wọn bó ṣe máa negotiate government lórí ilẹ̀ wọn, bọ́lá ti fẹ́ negotiate pé ń ṣe lo èrò nílẹ̀. So àwa ìjìnlẹ̀ bàbá kan tó lọ ọ̀dọ́ ló máa ṣe tí màmá pariwo ẹ jẹ́ ká gbọ́n o ṣe é nǹkan tá a ti rí ẹ má jẹ́ kó tún mú amúgùn mọ́ òyìnbó pẹpẹ irọ́ ni o. Wọn náà ò fẹ́ de fún yín, wọn náà fẹ́ pa yín, wọn fẹ́ strength through abortion through gbogbo ẹ̀. Tó bá rò pé wọ́n fún yín ní clean water, no. They are killing you people, they want to kill you, they are saying it. Wọ́n sọ ni o, wọ́n fi bò kí ló wá dé tẹ́lẹ̀ wọ́n pè yín bó pẹ́pẹ́ ṣe é pé wọ́n nífẹ̀ẹ́ yín, so ẹ wà very careful. Think Yorùbá first. Abọ́lọ̀ dúró tán fúnra wa, abọ́lọ̀ jẹ́ kí ẹ̀kọ́ wa parọ́ kó wá sọ pé òun fẹ́ fún yín ní èyí tó jẹ́ pé ó fẹ́ fi kó yín lọ́mọ bẹ̀ lọ. Indigenous Yorùbá people of democratic Yorùbá contractors ẹ jẹ́ ká dìde tó fúnra wa, ẹ jẹ́ ká lọ fi details wá sílẹ̀, ẹ jẹ́ ká lọ ṣe fúnra wa. Ọ̀sẹ̀ tó máa bá wa ṣe é títí báwọn òyìnbó ń sìn wọ́n sọ wá dẹni tí ò mọ̀ ṣe nǹkan ṣe mọ́. Wàhálà àwọn náà ló ń lò láàbúrò tẹ́ ń lò tó fi ń ṣe gbogbo nǹkan. Kí ló wá dé tá a tún lè ṣe? Ohun títa ṣe. Báwo ni ilé ẹ ṣe rí tílé kó tó dé tó bá ti fi kinní kan gbé ọ̀hún lè gbé sí wa lọ o. Mo kàn ń sọ yín tẹ́yìn ṣe orí burúkú pẹ̀lú àwọn amúnisìn ni. Wọ́n bá sọ pé bóyá òun tún ta ṣe òun lè ṣe. Babala disease burúkú nìyẹn, wèrè gidi nìyẹn o. Wọ́n ti gba ayé yín dín wọ́n ti ń direct yín ni o. If not òun lọ tún lé onílé ṣe òtútù ẹ ṣe. Ẹ̀yin olórí burúkú yìí tẹ́ ẹ̀ ń kúrò lórí ilẹ̀ wa ṣe é rí pé iṣẹ́ ti pọ̀ fáwọn èèyàn láti túbọ̀ kó sí nǹkan tẹ́ ṣe ní gbogbo ẹ̀ lọ́mọ ọmọ máa jẹ́ kó ṣẹlẹ̀. Tí àwa contractor ọmọ Nàìjíríà bàbá ti democratic fẹ́ jáde tó fúnra wa gbogbo plans àwọn ọ̀tá yìí blueprint kò lè fààyè gbà lórí ilẹ̀ wa. Oníkálukú ni kò sí pé ọ̀gá kankan ẹnìkan màmá ní kẹ́ lọ fóònù màmá ní kẹ́ lọ fóònù kankan fọ́ọ̀mù company Ọlọ́run ṣe o owó ayọ̀ ni o kò sí ọ̀gá gbogbo level ni èyí bí kò ṣáà ti test wa ṣe bí kò bá test wa kó lè dáná ni tó bá test wa bá rí kókun díẹ̀ wọn náà lọ wá sí láti mọ̀ sí ìlẹ̀tà sí elédùn ọ̀bọ̀ kí á tarí wa sí ìtẹ́ pé nínú ìtààmú ètò tó dà la máa rí gbé sílẹ̀ lágbọ́rọ̀ lọ́wọ́ ìlú ìbára fún wa rí ibi tó ojú ọ̀nà wa gangan torí gbogbo iṣẹ́ láti dàpọ̀. Professor ó ti ń ṣe tailor professor ti ń ṣe oríṣiríṣi iṣẹ́ Ọlọ́run ṣàánú wọn dẹ̀ tún kọ́ yín nìkan kan náà ṣe é dúpọ táìmù ẹ̀kọ́ lè ètò máa fún wa ṣùkọ́ lágbọ́rọ̀ náà. Investors ẹ má jẹ́ gbàgbé kí la lè ṣe ta lè dáná lórí ilẹ̀ wa fún ara la máa ṣe mọ́tò wa fún ara la máa ṣe márúwá fún ara la máa ṣe so many things lórí ilẹ̀ wa plane gbogbo nǹkan laptop ní gbogbo nǹkan fún ara la máa ṣe o. Èdùmàrè tó jẹ́ pé a ti gbàgbé á fi yí wa padà lágbọ́rọ̀ náà.
other talents pẹ̀lú onírúurú ìdábà ní ẹ jẹ́ ká dìde tán ká wá ṣe sórí ilẹ̀ wa ní tó bá dáa fún ilẹ̀ wa ó dáa fáwa náà ní ẹ má tún lọ nílẹ̀ ṣe tó bá dáa fún wọn kò lè dáa fún yín because nígbà tó bá darúgbó gbogbo iṣẹ́ tẹ ti ṣe wọn á lọ fi yín sí ilé arúgbó ilé tẹkọ yẹn ta ló wá ní ó ti di tiwọn padà mo bá jẹ́ ká build ilẹ̀ wa àjọṣe fún ẹ̀rọ mi tí n kì í bá fẹ́ lẹ́rọ lódìmọ̀rẹ́ ìbá ní àkókò tẹ́ máa lọ nísìnyí go to Nigerian Republic of Democratic Republic contractor investor other standards go to +447939269900 to provide your details ìjọba ara fún wa ṣe o ogun tó ló bá ti ṣe fún wa kò ní gbé mọ́ nílùú ìlú báyìí lọ bàbá àti ìyá mi ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ́wọ́ bí aka tó lọ gbogbo ẹni rálẹ̀ ìṣẹ̀lẹ̀ lórí ilẹ̀ wa ó dà kí mo tuntun rí kejì náà tí mo fẹ́ play fún wa olúwa fi ìmọ̀ fáwọn bàbá àti ìyá wa tó ń kọrin ṣé gbogbo àìdùnmọ̀ra máa dó tì yín ẹ máa rí kọ́ ohun yá máa dùn sí ni o tí màá dẹ̀ rí it's fine a máa fi yẹn ṣe lọ any kind of rally any kind of Fúlàní ló ń pa ẹ má dá wọn lóhùn àwọn amúnisìn set up wọn nìyẹn láti pa àwọn èèyàn run so tó bá dẹ̀ ti wá ń bẹ̀ ní problem o tó bá ń vote tán láwọn ń ṣe vote tán sọ pé kíní kan pé right to choose òun ni vote tó bá jẹ́ pé anybody tó bá mú ẹ̀tọ́ ẹ ni láti sọ pé ò ṣe ìlú ṣọ́ o wọn dẹ̀ ní láì láti ọjọ́ orí burúkú lórí ilẹ̀ torí wọn ló ní ilẹ̀ ń sìn equal opportunity ni kò ń ṣe òfégè Federal Republic gbogbo power tó jẹ́ pé tọmọ onílùú gan kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀ o wọ́n tún fún pa ìlú ni o so ẹ jẹ́ ká gbọ́ ilé ká máa fi yẹn ṣe lọ pé ká pílẹ̀mẹ̀ ní apílẹ̀mẹ̀. ẹ má bínú tí mo ti fẹ́ fi wọn wá èyí táwọn Ìgbò tí ẹ jẹ́ fi sáré fi wọn wá ná kí lè tó play ẹ jẹ́ n stop ẹ̀ ojú gbàgbé ká lè kó papọ̀ lénìí. nǹkan fẹ́ fi fíṣọ ẹ̀wọ̀n wá ni. ẹ jẹ́ n sáré fi lé wọn wá àwọn Ìgbò Lagos Igbo ló ń pera wọn sí Delta Igbo. Define low self-esteem because what the fuck is this? In my whole life, I have never seen a tribe this troublesome. I have never seen a tribe this troublesome. I have never seen a tribe that plays the victim card more than these people. Because I don't understand what Lagos Igbo means. They try to do the same thing in the other states where they are claiming the other Igbo. And we have always told them there is no such thing as the other Igbo. It only exists in the mind of this expansionist tribe. Because we have more than 500 tribes in Nigeria. I'm sure even over 1,000. And no single tribe has mi nídìí láti gbọ́ gbogbo mi kàn wọ́n pé Lagos Igbo hangout sọ kò fẹ́ rí i pé gbogbo àrà tó ń dá Delta Igbo kìíní kan kí ló dé tẹ́ ẹ̀ dúró sí ìlú ẹ fẹ́ dúró ẹ̀ tún kò ló nílùú mọ́lù ojú kòkòrò owó nìyẹn ẹ jẹ́ bára orí ara yín sọ̀rọ̀. A nation is already in place. It's already in place, please. You can rally around with empty voices, but you can never rally in truth. People knows the truth. It's delusion, loyalty, who fame going. You rally in lies, rally deception, rally to be used. So you see, rally exploitation, rally lies. You don't need to rally to be nation. You have, and the truth you seek, we set you free. To see the light, it's high time my white people should know. DIY is only recognized nation. ẹ gbọ́ ẹ jẹ́ àgbọ̀lẹ̀ kan sí
ẹ ṣé o bàbá àtẹkọrin ó wà òkè. You can rally around and shout it louder. Can louder, shout The louder. nation is already in It's already in place. place. We are indigenous people. You can rally Sovereignty wa around ti with gbà padà. empty voices. Empty voices. But you can never rally in truth. People knows the truth, except delusion believers. Delusion loyalty, who fame going. You rally in lies. Rally deception. Rally to be used. Rally exploitation, rally lies. You don't need to rally to be nation. DIY is all that you have. And the truth is, think we set you free. To see the light, it's high time my white bee should know. DIY is only recognized nation. Is only recognized nation. DIY new. The Dovajo are hailing any kind of rally together with illusion called Nigeria. And who is using them to do that? Is amúnisìn olórí burúkú tó lọ́ọ́ bá gbóhùn lẹ́nu wọn yìí o tí wọ́n ní nísìnyí o. So ẹja tún sọ̀rọ̀ tí màmá sọ fún gbogbo àwọn bàbá ọlọ́run rẹ̀ Yorùbá ní àkọ́kọ́. Màmá ìran Yorùbá ọlọ́lá jùlọ mo dúpẹ́ Ọlọ́run ní tìrẹ Abíọ́lá mua kí gbogbo àwọn bàbá tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Yorùbá ti Democratic Republic of Yorùbá ní òní ọjọ́ àwọn bàbá ọjọ́ àìkú 15/6/2025 ire akárí o ayọ̀ àtàláfíà lórí ilẹ̀ wa àti máa ṣe é ẹ̀kú iṣẹ́ náà màmá nínú ọdún yìí ẹ jẹ́ ká máa rẹ́dì ká lọ máa wo àwọn iṣẹ́ wa tá a fẹ́ ṣe àní ṣìmù lórí iṣẹ́ tá a fẹ́ ṣe ó lágbọ́dọ̀ lọ́wọ́ èyí tó máa yẹ wá yọgọ Ọlọ́run tó máa yẹ ilẹ̀ wa dáadé láti fi jẹ́ kó tẹ̀lé blueprint òun lélédò ọba òkè ọba tó mọ wá ló máa darí wa sí o a máa wá àwọn ọ̀tá wa ọ̀tá alẹ́ ọ̀tá òde a máa wá wọn àní wọn mọ́ wọn ẹlẹ́dàá tó pa àwọn ọ̀tá àwọn Mósè run pẹ̀lú Ọlọ́run ìyanu náà ó máa pa ọgbà àwọn ọ̀tá tiwa náà run ni o àgbọ̀dọ̀ lọ àní rẹ̀ jù báyìí lọ bàbá àti ìyá mi o àkí gbogbo wa o ìgbà tá à ń kọ́mẹ̀ntà ń ṣe fúnra wa gbogbo kan ní gbogbo ẹlẹ́tí máa Ọlọ́run tóbi lọ́ba agbára ẹ̀mí mímọ́ àtúbà pọ̀ sí ni o dátínú dáadáa kò ní tán bẹ́ẹ̀ wọ̀nyí bàbá àti ìyá wa ìṣẹ́gun ìṣẹ́kù ṣẹ́ran wa àkí gbogbo àwọn Yorùbá ni wọ́n ti sẹ́ẹ̀bù ẹkú ṣẹ́ran wa copy and paste tá à ń ṣe pé Nàìjíríà ìlú ṣọ̀kan Nàìjíríà brainwashing arrangement pé àwa Democratic Republic àti ní wọn àti máàpù Áfíríkà tá à ń ṣe kò ṣẹlẹ̀ rí Olúwa ló ṣàánú fún wa dédé ìgbà yìí ẹ jẹ́ ká máa lọ copy ẹ̀ ká paste sí gbogbo social media ká lè screenshot ẹ̀ padà Èdùmàrè fún wa ṣe òbí tí màmá fẹ́ kó dé lédùn àjọkú débẹ̀ agbára tá a fi ń ṣe náà Olúwa túbọ̀ máa bò wá lágbára sí ni kò ṣẹ̀ràn wa ìdíná bá pété Democratic Republic Yorùbá àwọn ara wa náà ni àmọ́ ṣe láti gbé orílẹ̀-èdè wa lẹ́kìtì Yorùbá pẹ̀sì ni ó dẹ̀ máa yẹ wá ní bá ṣe ń tìǹkẹ̀ àdúgbò lọ́wọ́ gbogbo àwọn mídíà Èdùmàrè dúró tì wá o lágbọ́rọ̀ lọ́n gbogbo ọ̀rọ̀ màmá tá a jẹ́ kí ká fi ń gbé gbogbo nǹkan tó ń tí wọ́n bọ́ síta tó ń vomit láti rò pé láti fi yí pé àwọn ti dé bọ́ọ̀nì ègé ni irọ́ ẹjọ́ ẹwà kẹ́fò kò sọ̀rọ̀ tó jẹ́ òtítọ́ tó ti yàtọ̀ sí ọ̀rọ̀ tí màmá bá wa sọ ẹ̀wọ̀n gbogbo ẹnu ọlọ́fẹ́nu kàbáyé ṣe rí gbogbo ẹ̀ the real mandate tẹ́gbọ́n wọn dẹ̀ gbé mandate yẹn fún bàbá MK Abíọ́lá so ṣe ti rí bẹ́ẹ̀ just because of ọ̀fẹ́ poverty wọn dẹ̀ fẹ́ irun kọ́tọ́ weapon wọn gidi gan ni àwọn amúnisìn láti pààrọ̀ ọ̀run lélẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ bàbá MK ó padà wá sí ìmúṣẹ ọ̀nà tó gbọ́rọ̀ wa gbọ́ ó tún jẹ́ ọ̀nà ìyanu ẹ wò ó ẹ tún wò ọlá ìran mi ò tọ́ ọlá kún sẹ́yìn jaburata àwòwájú ọlá ń bẹ jaburata ọlá ìran mi ti Yorùbá Party Democratic Republic Yorùbá kò máa tán ọlá wa kún sẹ́yìn jaburata títí rí bẹ́ẹ̀ yẹn ọlá wa pọ̀ sí o ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá a dúpẹ́ lọ́wọ́ bàbá yìí bàbá ẹ kú iṣẹ́ o Èdùmàrè á dúró tì yín lẹ́ẹ̀kan sí o Olúwa ti dágbà yín padà gbogbo ẹ̀dá agbéjáde obìnrin sẹ̀ àṣẹ bàbá ó máa kọ́ lára wọn tó bá kọ́ tó máa jáwọ́ àsìkò ti tó pé bàbá di bàbá nílé bó dẹ̀ ṣe máa rí nìyẹn Èdùmàrè ti ṣe bẹ́ẹ̀ fún wa divine blueprint tí ó ti bá wa ṣe bẹ́ẹ̀ ẹ kú iṣẹ́ o
Ìbá dúró tì yín o. Nígbà tó ọdún tó ń bọ̀ orí ilẹ̀ wa láti máa ṣe o. A wá dúpẹ́ lọ́wọ́ kìnìún dúdú àkíyè o. Ìbá dúró tì yín o. Ọmọ bíbí Mickey Babs Foundation mo tí mi ìbá dúró tì yín a kí Mickey Babs àwọn bàbá àti Black Lion bàbá kú iṣẹ́ ọdún ìbá dúró tì yín o. Long life ẹ̀mí gún àtàláfíà ìmọ̀ àfojúkú fún àwọn bàbá wa o. Agbọ́dọ̀ lọ́hùn àní fi ń ṣàwátì Èdùmàrè á bá wa fún yín ní ọjọ́ á tún pọ̀ sí agbọ́dọ̀ lọ́hùn. Ẹ kú iṣẹ́ wọn o. A dúpẹ́ lọ́wọ́ bàbá mo Bọ́lájí Ọláwálé mo àhó ẹ kú iṣẹ́ o àtàwọn adélé tó kù. Wọ́n ní ìlànà fáwọn tó rí kọjá lọ sí democratic republic wa gbogbo ilẹ̀ wa gbogbo oríkọ wa nípa já ẹ ti gbọ́ bẹ̀rẹ̀ ti gba gbogbo wa padà lórúkọ Ọlọ́run tó dá wa lórúkọ Ọlọ́run Elédùmarè ọba tó mọ wa tó mọ̀ wa tó fẹ̀mí yẹn sí wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní 15/6/2025 ògùn tó ló wá ti ṣe fún wa kò ní gbérí mọ́ èyí ṣe bọ̀yìbọ̀yì mọ́ o. Lílo ìrọ́jú tí a ń pè ní lílo ìrújú tí à ń pè ní Nàìjíríà láti tan orílẹ̀-èdè jẹ kò ṣiṣẹ́ ní Democratic Republic Yorùbá kò ṣiṣẹ́ mọ́ kò jẹ́ ṣiṣẹ́ mọ́. Tíǹkì Yorùbá fẹ́ sí tìrí ó ti yẹ lójú òkú mú àti ṣe wa lójú. Happy Father's Day. Our father, our mother has come to stay. Ẹ tún pa wọ́n mọ́ bẹ́ẹ̀ ṣe pa àwọn bàbá wa tó jẹ́ pé ni wọ́n ń dùn pé gbogbo ayọ̀ tí wọ́n fẹ́ fún wa láti kó gbogbo ìṣẹ́ lọ ó ti padà wá sí ìmúṣẹ. Ẹ tún pa àwọn bàbá àti ìyá wa mọ́. Ẹni tó bá ti gbèrò ẹ̀ bó ṣe ń fakọ̀ bẹ́ẹ̀ máa fàgbúrò ẹ̀ pa gbogbo tó ti kó jọ tó bá kọ́ tó bá jáwọ́ tó ti fèrú kó jọ òun ló máa gbà lọ́wọ́ ẹ̀. Káwá kí màmá mi ń dúpẹ́ lónìí tí a bí amọ́ rere ẹ kú iṣẹ́ o. Èdùmàrè dúró tì yín lágbọ́dọ̀ lọ́wọ́. Ẹ ṣe fẹ́ kó rí fáwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Lágbọ́dọ̀ ẹ dàgbà ẹ dògbó bàbá mi ó ṣe pé tó láì ní mọ sàárè wa lágbọ́dọ̀ lọ ìyá ní wàá dùn ìyá ní wúrà bàbá ní jígí ẹ kú iṣẹ́ ìyá wa o. Ẹ jókòó ẹ̀rọ ọ̀dọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa rí ọ máa ṣọlá ògómógó ní lágbọ́dọ̀ lọ́rùn ní wàá dùn ayé wa kú. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìdílé àwọn tó ń tọwọ́ dárúkọ ìdílé Onítìrí ẹ kú iṣẹ́ o. Àlẹ́ kí bàbá ẹ kí wọ́n lẹ́ẹ̀kọ́ sí i tó ló wá ti ṣiṣẹ́ fún wa kó tó gbére mọ́ ó dàbọ̀ bàbá àti ìyá wa ayọ̀ ọlọ́run afẹ́ rí alóla ìdílé Yorùbá pẹ̀lú ti Democratic Republic Yorùbá àtúnṣe ikú mọ́ bàbá adé bá borí kò ànífi kọ̀ọ̀kan ló wá ṣàwátì àgàgà gbogbo àtàn kọ́mẹ̀ntà ń jẹ́ gbogbo kan níwá ìjọba dó tiwa ló wá ti ṣe ìtàn tẹ̀lẹ́gàn lóṣù ó dàbọ̀.